ẹ bá wa kí hallelujah ẹ̀yin Jésù lógo ohun tẹ́ ẹ bá mọ̀ kéèyàn ké o. Ìròyìn ayọ̀ la fi bẹ̀rẹ̀ ìròyìn lónìí o. Ẹ káàbọ̀ sínú Abala Lerefe nínú ìdílé aláyọ̀ yìí náà ní o. Ibo la ti yọjú níbi tó ti ju àdó olóró wọ́n pa ségè sí àwọn aráàbí lára. Ẹ sáà mọ̀ wípé báwo bá rí àní sọ bàbá tí ìrírí síptì tá àbá rẹ̀ rí àní gbọ̀ngbọ́ lọ́tẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹnu nìkan iléeṣẹ́ ológun sọ bẹ́ẹ̀ náà ni wọ́n sì mú ìlérí iṣẹ́ o. Ẹ wá wò ó bí wọ́n ṣe lé òkú lẹ̀ á kọ́kọ́ fi satellite image hàn yín ná so ti yín bá ń ká tó wá fi the reality hàn yín níbi tó ti lé òkú lẹ̀ nú àkójọpọ̀ ròyìn lẹ́ẹ̀tì rí yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àwọn ológun òkè ojú òfurufú tá a ti ń pariwo lé wọn lórí pé àárí sí ọwọ́ àṣìṣọ́ lánàá àárí sí ọwọ́ wọn bóun ló ṣe wáyà ìyá wa kan náà sọnù abala comment section àti rí sí ọwọ́ wọn ò báwọ̀ ò bá rí àní sọ ò nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ju kínní ìlú wọn wọ́n ní gbogbo ibi tán kó nǹkan ogun sí àti gbogbo eléyìí kò sí sọ̀rọ̀ wípé bóyá wọ́n kó àwọn èèyàn kan pamọ́ ẹ wò wọ́n sì lé wọn lé àwọn lẹ̀ ń wò yẹn wọ́n jùlù wọn ni a sì gbọ́ wípé ìkànnù aircraft ẹ̀ mọ́ lèmi mo sọ fún yín kọ̀ǹfàmù ìkànnù aircraft USA wọ́n ló ti wá survey wọ́n lòun ló kọ́kọ́ wá spy kó tó di wípé àwọn ológun Nàìjíríà dáná yà wọ́n ní tax force tán sọ pé wọ́n jọ máa buwọ́lù ní ìsìn wọ́n lòun lẹ̀ rí yẹn wọ́n ní kò sí bàbá ńlá bàbá ẹni tó lè gbàbọ̀dè mọ̀ wọ́n ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n pa wọ́n gan o ọlọ́run ọba wọ́n pa ségè ẹ̀rọ kù wọn nínú abala nínú Sanawole kọ́ láti lóhùn àbí inú àkójọpọ̀ rẹ̀ ẹ̀ sábà ń bẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan ojú ti wá ti gbogbo àwọn minister of defence yìí kan nù wọn tán ló sọ̀rọ̀ wípé ẹ̀rí wọ́n kọ́kọ́ lé ẹlẹ́yọrọ́ lọ náà kan tó fàbọ̀ ládìyẹ wọ́n lé kan nù wọn lọ kẹ́bì pé kọ́kọ́ sá lọ kẹ́bì náà lọ́kẹ́bì àfẹ́rí bíbí rẹ̀ látàn èyí tẹ̀ ń gbàbọ̀dè rè ìkejì náà ọjọ́ kejì ló ganu sí máìkì pé wọ́n bá jàdó olóró gan síbẹ̀ kò lè ràn wọ́n kíní kan kàṣà kíní kan kàwòdì ó ràn wọ́n in fact wọ́n á fẹ́ la àwa ni ká mọ́ gbàbọ̀dè ńlẹ̀ Yorùbá o torí wọ́n ti ń dáná yá wọn báyìí ibi tán kíní bá sì tutù sí ibi tó bá tutù lọ́pọ̀lọ́ wọn ń bá a sí wọ́n fẹ́ sá wá sọ́dọ̀ wa. nítorí ẹ̀ la ṣe ń bẹ gbọ́ àwọn ọmọ Yorùbá ẹjọ́ ẹ mọ́ gbàbọ̀dé o ẹ mọ́ sì jẹ́ kán rí yín mú ojú lalákan fi sọrí débi wípé ìjọba wà mọ́ bẹ̀rù àti ju àdó olóró sí wọn torí ìtàn bá ti rí yín mú àwọn tán bá ti rí mú báyìí tán ti kó ń gbèkùn wọ́n máa kó wọn pamọ́ ni pé ẹ̀rú ò mọ̀ bá ìjọba láti ju àdó olóró ẹjọ́ ẹ mọ́ fààyè rẹ̀ lẹ́ o. ìlú kan ní Kogi lẹ́rìí á tún wá gbọ́rọ̀ lẹ́nu àwọn ará abẹ̀ torí wọ́n ní wọ́n tún ń jiyàn gbé ṣùgbọ́n wọ́n ní àwọn ológun ojú òfurufú ṣe bẹ́bẹ́ gan. àwọn bandits tún attack ní Èjìbà and eléyìí kì í ṣe first time wọn tí wọ́n máa attack ní Èjìbà there are several àtàgbọ̀ òní tó ṣe Sunday ní on 30 last Sunday of November 2025 wọ́n ti tún attack wọ́n gbé pastor lọ sí pẹ̀lú gbogbo àwọn ọmọ ọjọ́ ẹ̀ pẹ̀lú a lot of people gan tá àti mọ̀ pé wọ́n ti kidnap so gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ mi sí ẹjọ́ ibi tí Èjìbà wà ní Kogi state Oyagba west attack tí ń ṣẹlẹ̀ ó ti ju ọdún méjì mẹ́ta lọ ní environment yẹn wọ́n ṣàìdẹ̀ ẹgbẹ̀ mọ́ gbogbo kàbà wọn yẹn kò dẹ̀ sí nǹkan kan tí wọ́n rí ṣe sí àwọn ìjọba wa ẹ̀ ń gbìyànjú bọ̀ ìgbìyànjú yín ò tó o ìlú Èjìbà yìí ó ti níjọ́ tí wọ́n attack ní ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ní ọjọ́ nílùú yẹn ẹ Google search ẹ gbogbo ẹ̀ wọ́ online. Good day, ladies and gentlemen. Ẹ wo èmi kàn hide ni o inú church wọn ti gbéyàn ní Èjìbà yẹn nílé inú church yẹn ni òkè ibi tán gbà lọ lélẹ̀ ẹ wo ibi tán gbà lọ inú church yẹn ni o ibi tán ti jíyàn gbé l'Èjìbà òun wò yìí ẹ jẹ́ gbà wá o inú church yẹn. òun náà lè rí yẹn helicopter tẹ rí síwájú yẹn wọ́n ní lẹ́yìn ìgbà tán jíyàn gbé tán òun náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ deploy helicopter lọ mú ní iṣẹ́ ìjọba nù wọ́n sì máa ń ṣe nù ṣùgbọ́n gbogbo inú oko yìí náà ṣé ojoojúmọ́ náà wà máa fi helicopter lọ rú bí gbogbo ẹ̀yin tí ẹlẹ́ẹ̀ ló ń ṣèṣì ń bí tẹ́ lórí òkè káàkiri ẹ jẹ́ fura à ń sọ fún yín nísìnyí ẹ ní kíní kan kàṣà kíní kan káwòrán àwọ̀ lòdì sí kẹsẹ̀sìn à lòdì sí kẹ gbàdúrà àwa náà ń gbà á ṣùgbọ́n ṣàṣejù ò ti mọ̀ wọ̀ báyìí á ti kìlọ̀ fáwọn olórí yín títí kò séyìí tí ò ní mountain nínú igbó láti lọ́ọ́ mọ́ pray bẹ́ẹ̀ bá tiẹ̀ wà ń yọ ayọ̀ pọ̀lọ̀ níta ní city mountain kọ́ ọjọ́ tán bá dòde ẹyin dé mountain kọ́ ẹ wo orú nǹkan tó wọ́n ṣẹ̀ wà ń jó táyà wọ́n ṣẹ̀ wà ń ṣe ìfẹ̀hónúhàn ọlọ́pàá mélòó nínú àwọn tí wọ́n náà withdraw látara àwọn VIP ní ìsìn ló fẹ́ lọ́nú oko ìrè mọ́ sọ́yàn
àwọn tó sì lọ bẹ̀ náà àdúrà náà rè gbà kò sí provision fún security. Ó mọ̀ ti dojú páálí, ó mọ̀ ti débi wípé oníkálukú orí fóònù ló sì mọ̀ ó dáa ayé covid sì ń bọ̀ ẹ jẹ́ awáwọ̀rọ̀ fi ṣàdá gbogbo bá ṣe ń gbé yín lọ tán ń gbé yín lọ ẹ sì ti mọ̀ pé ìjọba ò ní í ṣe nǹkan kan wọ́n bá yín kẹ́dùn náà ni tàbí kán tún ṣe negotiation pẹ̀lú àwọn tó ń jí yín gbé yín ní kẹ́ ẹ fúnra yín ní bírèènì yín ní kẹ́ ẹ fúnra yín bírèènì ọ̀dà. Àwọn ará bíi wọ́n sì ti yí yín ká wọ́n ti yí yín po wọ́n ṣèkan Kwara lọ́jọ́ sí negotiation náà la gbọ́ pé wọ́n fi tú wọn lẹ̀ wọ́n tún ti ṣèmí báyìí. Èwo ní ń gun ọ̀kadà ẹ lọ sí ìsara wọn àmì ni ó ga o kọ́ ló ń sọ wa o káwa náà sọ́ra wa. wọ́n ní bíríkìlì àníọ́ wọ́n ní iṣẹ́ kan yọ ó débẹ̀ lọ́ba di pé foundation ṣọ́ọ̀ṣì lẹ́fẹ́ ṣe ọmọ ìyá mi ó padà sílé ni o ó ṣe kí ni jama ó padà sílé ni o agbáko ọmọ sí ọ kí wọn náà má ṣe agbáko agbáko lánìí tọ́lọ́ wọn máa bínú sáwọn tí wọ́n gbé foundation yẹn yọ wọn máa bínú sáwọn tí wọ́n tó búlọ̀kù yẹn torí tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ní tó bí ọlọ́run ni nǹkan tí wọ́n fẹ́ ṣe ń bẹ̀ yẹn ló bá lọ́n bínú wáyé tó wà ní bínú sáwọn tí wọ́n ń ṣe wọ́n ní wọ́n fẹ́ kọ́lé egungun ó ní ìwọ lọ fẹ́ bá wọn péyìntì ẹ̀ lọ fẹ́ bá wọn kùn ún wọ́n fẹ́ gbé ọ̀dà lé wọ́n ti ṣẹ́gbà o wọ́n ní wọ́n lọ fẹ́ gba aṣọ sùtánà aṣọ ṣọ́ọ̀ṣì wọ́n alájà àwọn télọ̀ wọ́n lọ fẹ́ bá wọn ránṣọ tó fẹ́ fi ṣe rìfáìfà wọ́n ti ṣẹ́gbà o ọ̀gbọ̀rọ̀ ràn wọ́n lọ́wọ́ lérí ẹ̀sìn wọn àmọ́ ó dé àdúgbò kan ó kó oníṣẹ́ rẹ̀ kalẹ̀ wọ́n fẹ́ ṣe foundation ní pásítọ̀ bá yọjú àwa ní pé kí ló ṣẹlẹ̀ ń bí wọ́n ní bàbá pásítọ̀ lọ fẹ́ kọ́lé kọ́ bá sọ̀rọ̀ ẹlẹ̀ kọ́ mọ gbẹ́lẹ̀ kọ́ mọ kó búlọ̀kù kọ́ mọ ṣiṣẹ́ lọ́nìí aleba pásítọ̀ aleba kọ́lé aleba kìrìsìtẹ́nì kọ́lé àbá àlè kọ́lé fún kìrìsìtẹ́nìtì. àṣírí wọn tú ẹ̀rọ agbábẹ́ sì ń tú wọn láti rí ẹ lè kọ́lé fún kìrìsìtẹ́nìtì ṣùgbọ́n ẹ lè kọ́lé fún kìrìsìtẹ́nì torí pásítọ̀ àbí bàbá pásítọ̀ tẹ bá kọ́lé tó fẹ́ gbé torí pé ó fẹ́ gbé bẹ́ẹ̀ ẹ lè bá kọ́ ṣùgbọ́n kìrìsìtẹ́nì ló ń gbénú ilé yẹn building kọ́ ni kìrìsìtẹ́nì building kọ́ kò síbi téèyàn ò ti lè ṣẹ̀sìn wọ́n lè wà nínú ilé wọn kàn ṣèṣọ́jí ilé tẹ́ ẹ ní ilé láti tí wọ́n pè ní ṣọ́ọ̀ṣì torí pé wọ́n ti pè ní ṣọ́ọ̀ṣì ẹ lè mọ̀ kọ́ àbí ṣùgbọ́n wọ́n lè wà níbẹ̀ kan gbá gbogbo síbẹ̀ kan wọ́n tiẹ̀ lè sọ di ṣọ́ọ̀ṣì lọ́jọ́ iwájú ṣẹ́wàá lọ wo ni tán bá sọ di ṣọ́ọ̀ṣì o wípé torí rẹ̀ kọ́ o àbẹ́ ẹ̀ lèèyàn jáde ẹ̀ pa àwọn ẹ̀sìn ìmọ̀ líle pọ̀ nú ẹ̀sìn yín ṣùgbọ́n àwọn ò ní torí ti yín kátànú bá wọn alálàáfíà a recognize wọn gan àwọn mọ́ mi gidi wà ń bí wọ́n mi riscot wà ń bí wọ́n mi Mọ̀dínà Solomon wà ń bí ẹjọ́ ẹ mọ̀jà kó wọn ní kó wọn pọ̀ láyé torí ìwà burúkú náà wà nínú kìrìsìtẹ́nì náà wọn kó wa pọ̀ o adára wa yàtọ̀ mọ̀ so nídìí èyí bá ń pariwo lé wọn lórí ẹ̀yin ti alálàáfíà ẹ ràn wá lọ́wọ́ ara wọn rèé kìrìsìtẹ́nì kan tẹ́bi ń pa tí ń wáṣẹ́ láyé tí ò ṣiṣẹ́ ńlẹ̀ yìí ni wọ́n ń sọ wípé kán máa yan bọ ọṣẹ́ mọ́gbà kan ìkànnì ọgbà torí kò tọ́ súnà ìkànnì ìkà wọ́n sì ń fáwọn ọmọ yín ṣẹ́ lábẹ́ kìrìsìtẹ́nì wọ́n ń fún wọn lówó gidi ẹ̀ ń gbà o nítorí pé ọ̀gá wọn jẹ́ kìrìsìtẹ́nì kẹ́ wọ́n kán mọ́ gbàṣẹ́ lọ́wọ́ wọn o kìrìsìtẹ́nì ń ṣiṣẹ́ lábẹ́ mùsùlùmí gbowó lẹ́wọ́ bẹ̀rẹ̀ kórìíra burúkú yìí mo gbọ́rọ̀ lẹ́nu Trump náà Trump sọ ìyáláyọ̀ ọ̀rọ̀ wípé ìpilẹ̀ṣẹ̀ gbogbo kínní pé wọ́n ní ìkórìíra fún wa ní fún kìrìsìtẹ́nì Trump tiẹ̀ wá mú kínní yẹn ń bá a dà gan gidi pé wọ́n ní ìkórìíra we must get to the root of it kí la ṣe fún yín táwọn kan ṣe ń yẹ ìkan ló sọ̀rọ̀ lánàá pé àwọn èèyàn rẹ̀ làwọn Boko Haram imagine kéèyàn wo Boko Haram torí pé ó ń ṣẹ̀sìn ó ń gé èèyàn lọ́rùn nítorí ẹ̀sìn ó ń rẹ́ èèyàn lọ́rùn ó ń dún èèyàn lọ́rùn kó o sì pè wọ́n lẹ́ni re ìkà nìyí o ìkà ẹ̀yin gangan tó bá ń wá ìkà rèé o kàn án mọ́mọ́ rè kọ́ ọmọ ṣọ́ọ̀ṣì torí pé ó jẹ́ ṣọ́ọ̀ṣì ó sì wá ṣe àwọn bíríkìlẹ̀yà kìrìsìtẹ́nì gan ò tí ì ríṣẹ́ gbà tán débi wípé wọ́n mọ̀ pè yín sí ṣọ́ọ̀ṣì kó ní ká ẹ̀ mọ̀ kọ́ mọ́ọ̀sì yín wọn mọ̀ yẹn mọ́ọ̀sì tẹ́ ń kọ́ lọ́dún ṣọ́ọ̀ṣì sì pọ̀ tó ń kọ́ ṣọ́ọ̀ṣì wọ́n ń fìgbà gbogbo kọ́ ṣọ́ọ̀ṣì ní ìjẹ́ wà ń bẹ́ ẹ mọ̀ wò wọ́n ràn ẹ fi ilẹ̀ fún kìrìsìtẹ́nì bọ́ bá pe kìrìsìtẹ́nì pé kó wá kọ́lé onígunnu ń kọ́ lọ́ntì ẹnu kò sí ní tó kàn pẹ̀lú tó fẹ́ fi ṣègùn ilẹ̀ fẹ́ tí ẹ ti wá rídìí tínú wọn fi mọ́ dùn tán bá àtáàkì ṣọ́ọ̀ṣì torí wọn fẹ́ rí ṣọ́ọ̀ṣì inú wọn ò dùn sí ṣé n tó wá sọ̀rọ̀ eléyìí ní ìsìn tó bá ní àǹfààní àti kó àwọn kan jọ tàbí ọmọ ilé kéwú wípé kán rè ba ṣọ́ọ̀ṣì jẹ́ ṣé kò ní í lọ bàjẹ́ yóò rè ba ṣọ́ọ̀ṣì jẹ́
ìlú kan sì wà níbi tán ti lọ gbẹ̀sìn UAE wà ń bẹ̀ hàn níbi tí the Church of Mary kọ́ ni àti nǹkan kan tán pa mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì pọ̀ tán wọnú ara wọn. Bẹ́ẹ̀ dé Turkey ní ìsìn àìmọye ṣọ́ọ̀ṣì náà ti sọ di kínní náà ti sọ di mọ́sálásí táwọn ṣọ́ọ̀ṣì ò sì bínú. Pope ṣe lọ sí Turkey ó ṣe dé ni ó lọ ìkànnì àwọn ṣọ́ọ̀ṣì Blue Church tó jẹ́ wípé church ní tẹ́lẹ̀ wọ́n ti sọ di mọ́sálásí Blue Mosque náà ń pè ní ìsìn. Sáré la máa mi. Yóò jí dìde. Àbí ká lóru pàmpé. Àdébí ilé ìyá Muhammad sọ̀dọ̀ yín lóru ni. Jẹ́gẹ́dọ̀ sábà ti kọ́ dìrọ̀ wọn àyà tó ẹ̀yẹ sábà. Lọ inú tẹ̀síkù bí. Wo mọ̀ wulẹ̀ lọ́bì kankan àwọn òtẹ́lẹ̀ ọlọ àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfáà yín ni ẹ̀ mọ̀ kú lẹ́yìn ẹja wá sáré dé Lọ́kọjà níbi tá a ti gbọ́ tí wọ́n ń ṣe lálàyé torí oríṣiríṣi fọ́nrán ní jáde ìkànnà àwọn fọ́nrán tó jáde ní ìsìn tán ní àwọn bandit ti ya wọ̀lú tán fi lọ ń ti skul táwọn èèyàn fi lọ mú àwọn ọmọ skul wọn ní kì í ṣe bandit o wọn náà ti ń ṣe títì náà gbé nǹkan kan tán ń pè ní crusher wá o pé borehole drilling wọ́n fẹ́ wá fi fa omi làwọn èèyàn bá rí wọn wọ́n ló jọ mọ́tò ogun làwọn èèyàn bá já ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn ká lè mọ yanjú kíní nǹkan ọ̀kan kì í ṣe pé kò sí àwọn bandit tó ń kọlù wọn bẹ́ẹ̀ ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí gangan wọn ní kì í ṣe bandit o. Unfortunately, they did not inform the community, neither did they inform the security that they are going to work. But we have called the SSA on security, Honorable Omodara, and they have said we should allow them to continue their work. Thank you. From there, we a community can call security here that please. This is the community chairman. Somebody want to do. They should monitor driller. Those people so that everybody will aware because these places are in danger. Yes, since over a week now, it's in danger. And you just enter this place, they scare everybody. What do you have to tell government? What do you have to tell security agents now? The issue is on a note, I didn't know that when I met them there that they said they didn't have power. I didn't know there is need for me to go back again. No, what we are trying to address now, please look at the camera. Okay. What we are trying to address now is that number one, the whole country has insecurity problem. And because of this insecurity problem, there is panic everywhere, all over the 36 states of the Federation and the FCT. And so ó náà lẹ ti rí yẹn o wọ́n ní kó tó kó irinṣẹ́ rẹ̀ dé ìgbà tèmi náà ráwọn páìpù lẹ́ẹ̀lẹ́ ó jọ nǹkan ogun bẹ́ẹ̀ bí ò bá wò dáadáa ẹ̀rù ti wà lára àwọn èèyàn ẹ gbọ́ ṣé òun ló wá lẹ̀bi ó ti ń bá yín ṣiṣẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀ òun gan-an náà sí òye kókó ọlọ́pàá dání ó lè béèrè sí wípé wàhálà ń ṣẹlẹ̀ ń bì kan tá bá lọ jí ọgbẹ́ ń bẹ̀ ńkọ́ ṣùgbọ́n èmi rò pé òun ló lẹ̀bi ó ti ń ṣiṣẹ́ lọ ń bẹ̀ tẹ́lẹ̀ o nígbà tẹ́ sì ti wá rí báyìí tó ti sọ tẹnu rẹ̀ ẹ yẹ gbogbo ara wọn wò bẹ́ẹ̀ bá ti bá nǹkan tó ṣe ń bẹ̀ ẹ provide security fún ó wá tún lù ṣe náà ni bẹ́ẹ̀ bá lómi ń bẹ̀ òun ní ìsìn yóò dáa. ó dáa ní báyìí já sáré dé ọ̀dọ̀ arákùnrin kan tó ń pè ní Prophet Noah Elboa bí nǹkan kan ló ń jẹ́ ní Ghana ló wà níbi tí ó ti jẹ́ àmọ̀ wípé Ọlọ́run ló fóun níran wípé kóun rè kọ́ ark irú eléyìí tí Noah kọ́ lọ́jọ́ sí mo ní ṣé torí pé wà àti Noah jọ ń jorúkọ ibo ló ti rí sọ́lọ́run ló fún ọ níran ṣùgbọ́n àyà ní káfẹ́rọ̀ wẹ̀lẹ̀kẹ́ bó sì ó lè jọ Ọlọ́run náà ló ràn mo ní sọ ọ̀ka bíbélì rẹ̀ ni ibo Ọlọ́run ti sọ wípé òun ò ní fomi payé rẹ mọ́ só ti ṣéǹjì máìndì ẹ̀ tí ò sọ fáwa kìrìsìtẹ́nì ló ṣe wá jẹ́ pé òun nìkan lọ́lọ́run sọ fún iná lọ́lọ́run ó fi dáṣẹ̀ rí àfáwọn ẹlẹ́ṣẹ̀ tó sì wájú òun nìkan lọ́lọ́run sọ fún tó ti ń dájọ́ sí wípé by December on the 25 jẹ́rìí pé Ọlọ́run ń bọ̀ ọkọ̀ ọ̀hún ni ó sì fi kó àwọn èèyàn ẹ̀wò ó rè ra igi jọ ni ó náwó nára gan o kò wọ́sọ gidi bí aṣọ ọ̀nà ayé ìgbà kan náà ló wọ̀ ẹ̀wò adúrú igi tó rè ra tẹ́ ẹ bá rí ọkọ̀ ńlá tí ẹ bá ń lọ síbi ọkọ̀ yẹn ẹ kò ń bi ẹni tí ń bá gbégi lọ ẹjẹ́ á lọ síbi tó ti ń kan ọkọ̀. èdè Ghana ní sọ lẹ́nu ṣùgbọ́n nípa àkọlé tó kọ síbẹ̀ Ebonua ló kọ rẹ̀ ó ní repent and comment I will go ó ní gbogbo ẹ̀ ń bá fẹ́ lọ wá àmọ́ bóyá sanwó destination wa ń kọ́ ibo ní kó yín lọ ó lọ́rùn lọ́dọ̀ àwa gọ́ọ̀dù bóyá 25 lọ́lọ́run dá fún pé ayé fẹ́ parẹ́ àwọn èèyàn máa gbẹ̀sìn sódì o mi ò ní Ọlọ́run ò bá sọ̀rọ̀ o ṣùgbọ́n bí o lè lóru lọ́lọ́run lóhun ó ṣe dé kò sí lóhun lòun kò ní Nóà míì lòun ò ràn sí a kò dáàpọ̀ Nóà Jésù ní balógun ọkọ̀ ẹ má sì jẹ́ ká fòyà bó ti wù kí jí ń kọ́ ọkọ̀ lọ́ntì ẹ o ẹ má sì jẹ́ ká fòyà ó lòun ti parí rẹ̀ báyìí o ní ẹ wá mọ̀ wọkọ̀ ọ̀la o ẹ má wá mọ̀ wọkọ̀ Nóà o. àyà ní ọ̀gá mi bí Nóà náà mọ̀ ṣe kìlọ̀ fún wa lọ́jọ́ sí rè àwọn baba ńlá wa tán dáhùn ń dò yá àwọn tó dáhùn ìwọ̀nba àwọn èèyàn tó dáhùn ó ní Nóà
Noah jọ̀wọ́ sílẹ̀kùn o àbó mọ̀ mímọ́ ni èmi ni wọ́n bí lé yèyí rẹ̀. Noah dáhùn pé ó ti pẹ́ ó ti jìn ó lẹ́pa òbóró mọ́ ilẹ̀kùn ọkọ̀ títí o ọ̀gá ògo ti Ọlọ́run dáríjì mi ṣùgbọ́n mi ò retí Noah mi o Jésù làwa ń retí. Ẹ wo àwọn èèyàn tí ń kọ̀mẹ́ǹtì wọ́n ti ń béèrè pé sáwọn ó sanwó ni ẹni tí ò bá mọ bíbélì rẹ̀ wọ́n dà á ní dààmú dààbò wọ́n mọ̀ forí ẹ̀ lu ògiri lu àpáta lu igi káàkiri ni tó ń gan òní mọ tí ń ṣe ó dáa kéèyàn mọ Ọlọ́run tààràtààrà. Ó náà látúnṣe wá gbọ́ ẹjẹ́ àdọ́dọ̀ àwọn fada young fada lẹ̀ ń wò yìí o tí wọ́n ní 1000 nù wọn ẹgbẹ̀rún nù wọn wọ́n ní ó ní wọ́n ọkùnrin gbogbo wọn o tí wọ́n fàyè wọn fún sẹ́mínárì pé àwọn ò ní fẹ́yàwó làwọn obìnrin tó rí wọn náà bá bẹ̀rẹ̀ sí pariwo wípé ibo nìkan ti rọ́kọ gbogbo àwọn ọkọ àwọn rèé nǹkan ṣe yín. You people left us single. Like, I don't understand. Can you imagine? For you, when you're down. I don't understand. You people left us single. Why did you people leave us single? So, as you feel like this, that person was going to be like this. Ṣé ẹgbẹ́ ó ní 1000 nínú àwọn future husband àwọn náà ti hijack mọ́ lọ́wọ́ àwọn obìnrin wọ́n máa ń pààyàn lẹ́rìn. Ó dá o ẹja sún síwájú kà á síwájú nígbà tá a fi kú òǹbẹ àdúgbò òbí tá a tún já sí labárí tárákùnrin kan tó ru ọ̀kadà tó ń kígbe ẹ wá bá ń ran tí mò ń tà mú ní kí ló ṣẹlẹ̀ wọ́n ló lè ní wọ́n níbi ṣe wá mọ́ ṣeré wọn àtàwọn akẹgbẹ́ rẹ̀ pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun ọwọ́ bá ilẹ̀ ó mọ́ bá a lónìí ní náà bá ní ó mọ̀ rù káàkiri kó mọ̀ kígbe kéńgbé o ẹ bá ń ra tí mò ń ta o ẹ gbọ́ sódà abẹ́sọ̀rún ò ní wọ̀ ọ́. wọ́n àti ẹ̀jì òṣooṣù ká ẹjẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ bàbá kan ọmọ Yorùbá ni án níbi tí àwọn èèyàn ti ń ṣe ọ̀rọ̀ wọn gbọ́ tán sọ wípé wọ́n ní kán mọ̀ pé àwọn jihadis ní bandits mọ̀ ó nídìí tí bàbá yẹn fi sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́. I mentioned the other time that the bandits are, jihadists. I gave them that classification because, to the best of my knowledge, I'm not aware of any law enacted by the National Assembly of the Federal Republic of Nigeria declaring these people as terrorists. And that is a very great lacuna that has been hindering the federal government to give them the terrorist treatment, the type of which President Donald Trump is expecting from the government of Nigeria. That is why those people have yet to be declared by the federal government as terrorists. Mo rò pé bàbá ò tí ì gbọ́ latest wípé gbogbo ẹ̀ ń bá jiyàn gbé ẹ̀ ń bá jẹ́ bandit nísìn pé ìjìyà terrorist náà mọ̀ fún wọn ti prescribe wọn ò bàbá ẹ mọ́ làágùn jìnnà mọ́ lẹ́yìn ìgbà tí ti Kwara ṣẹlẹ̀ ni bàbá yẹn sọ̀rọ̀ yẹn já wá lọ sí ọ̀dọ̀ arákùnrin ọ́fíìsà kan nú àwọn ọ̀gá àjọ NDLEA níbi tó ti ń ṣàlàyé fún àwọn youth wípé ẹ wọ́n mú àìsí mọ́ àìsí ó ní agbára bíi agbára 10 àwọn iwin àwọn dímọ̀ 10 ló wà nù àìsí tẹ́ ẹ bá ń wo igbó tẹ́ ẹ bá ń gbé pẹ̀lú àìsí pé dímọ̀ nǹkan ló wà nù igbó pé 10 rẹ̀ ló wà nù àìsí. Not take this thing again. Igbo is not good, but I will tell you as a professional, instead of taking ice, go and take Igbo. Not that Igbo is good. They are all bad. But instead of you to go take ice, take Igbo. Because ice for today has no cure. As in you take ice today, you come mad, you come kolo. It go hard. Unless God touch you, they cannot cure you. But if you take Igbo, come mad, I will beat my chest, we can treat you well. You see the difference? Igbo, we can treat you. Not that you should go and take Igbo, but ice for today, it has no treatment. Ẹ wo ọ̀rọ̀ tó fẹ́ fà àríyànjiyàn rèé o táwọn èèyàn fi ń sọ wípé odidi àjọ NDLEA ó ń sọ fáwọn aráàlú pé kán rèé mọ́ fagbómu nírọ́ ni ẹ mọ́ yìí mọ́ lọ́wọ́ ó fẹ́ káwọn èèyàn mọ́ tí ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í ṣe tíṣà bàbá yìí kì í ṣe tíṣà ó fẹ́ kán mọ ibi tó wà nù àìsí ni ó sì ń tẹnu mọ́ wípé n ò sọ pé kẹ́rì fagbó ṣùgbọ́n fún explanation ẹ báwọn ọ̀gá rẹ̀ yòókù wà ń bẹ̀ ẹ ti yí mọ́ lọ́wọ́ àwọn èèyàn wá ń gé ibi tó ti sọ wípé ẹ lọ́ọ́ fagbó wọn wá ń gé kiri ẹ jọ̀ọ́ ẹ já mọ́ sí lálàyé o ó ká lára ni o ẹ já lọ sọ́dọ̀ arákùnrin ìkànnù àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n ní ara ìyàtọ̀ wọn fara dà rèé o ara àdójúkọ wọn rèé o omi Ògbẹ́ni gbẹ́ o ló wá ń gbẹlẹ̀ só lè kan omi ń rú bí báyìí.
bẹ́ẹ̀ bá mọ̀ wípé ara àdójúkọ tó máa ń ní rèé o, ó ṣeé ṣe kó mọ́ lè rìnrìn 1 minute mọ́ lẹ́yìn eléyìí tí ò bá rómi mu wọ́n ti máa ń mú wọn mọ́lẹ̀ rè ìyẹn àwọn wèrè yẹn àwọn ó sì lómi wọ́n kan omi o wọ́n kan omi o. But see how soldier dey dig o, find water o. Yes. Na better water o. Come here, come spoil my farm. Where my farm? They no build here. No build the talk say. Run they go. I don't see you. You dey run back. You say I harvest am where everybody where they see and where they like am. Now they come spoil am. And the place no even far. No be say na farm na the place just be. Na new site where we say people they build house, where people dey that place, where then they live, they sleep for that place. Fulani still get mind, they carry cow, they enter that place. When I see all these places where they see cassava dey inside, before they carry their cow enter, begin they spoil everything. See as then they spoil people farm. And if you talk am, nobody go listen to us. All the security agency where then they anchor, I don't go their side, go talk to them tire. I don't go all the security where then they and local government don't go talk to them tire, but they no really listen to us. Lẹ́yìn náà rí o tó bá wá ṣe tinú rẹ̀ ní ìsìn tó mú kan mọ́lẹ̀ nínú wọn wọ́n á sọ wípé ó ṣe bákan ẹ sì rí ọwọ́ wọn ò mọ̀ gbogbo àwọn sáìtì yẹn tí ìṣepọ̀ wọnú gbó lọ jùjùjù gbogbo bẹ̀rẹ̀ ń jẹ́ sí torí wọ́n ti mọ̀ wípé kò sólùrànlọ́wọ́ àwọn ọlọ́pàá ò ní fẹ́ wá bẹ̀ mo rántí ìgbà tí mi náà ń gbé sáìtì àbọ̀lọ́pàá ti wá sáìtì yín ni ànítorí ẹ̀ làwọn ọmọ yahoo there was a time ní Nàìjíríà tó jẹ́ pé inú sáìtì lọ́hùn nínú gbó bóyá tán kọ́lé kọ̀ọ̀kan sí tó jìnnà síra wọn lọ́mọ yahoo lọ́mọ gbé nítorí àwọn ọlọ́pàá ò ní débẹ̀ rí mú wọn ìgboro nìkan náà ti lè yàrá sí wọn àwọn náà sì máa yọ jáde nì ga o. ẹ wo fọ́nrán tá a fẹ́ fi hàn yín ó ṣe ní láàánú ìkànnú àwọn ọmọ ológun Nàìjíríà ń jọ kóbìnrin gan ni ló mẹ́yìn lílẹ̀ ló dolóògbé ó gbàbẹ̀ rọrùn àrèmọ́bọ̀ ní o wọ́n bí tó ti ń ṣe marching parade wọ́n fẹ́ ṣe fẹ́ǹtì ní ẹ̀mọ́ wo sì mẹ́yìn lọ́lẹ̀ ó sì gbàbẹ̀ lọ ẹ jẹ́ á tọ́jú ara wa o. ẹ jẹ́ á wá fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ bàbá Ìgbò yìí ẹ jẹ́ abẹ́lé ìkọ́gbọ́n kẹ́ ẹ lè mọ ìhà tí àwọn Ìgbò tán kọ sáwa Yorùbá ìyàwó làwa náà kọ sí hàn bàbá yìí lọmọ rẹ̀ tọ̀ ló ń jọ bí ẹni wípé ó ti sẹ́ẹ̀tì kámẹ́rà òun play prank ni ó wá aṣọ lòun retí àwọn ń lọ ọ̀hún Yorùbá sì lòun fẹ́ ẹ jẹ́ á gbé sì tí bàbá yìí fún un. Our house, so they are waiting there. No, I'm going somewhere now. That's what I'm saying now. They are waiting there. What is this? Okay, if I go out now, I go to church. You are going out now. So what are you indirectly saying? I don't know. You don't come now. I want to follow them and go. Go where? To their village. No, that's no problem. How can they follow them to go to their village? How can't I follow them to go to their village? No. Why? No. Which one is their village? Their village is at Ogun State. I don't want anything. I don't tell you about Yoruba. What happened to Yoruba people? Why don't you like them? I don't want anything Yoruba. I beg. Please, if you are going on your own. I should go on my own. If you are going now, if you don't want to. After my clients are now, they are at the hotel. After when I finish making my clients are now, I've already packed my things. Something is wrong with your head. I don't tell you. I've already packed my bag. Come on, let me open gate for you. Carry your key, because I'll not be around. Let it be that you are panicking me. I'm panicking you. I'm not panicking you. I'm not panicking. I've told you that. I've already packed my things. The people they are at one hotel around our side. Hey, you can ask Chiripe for the name of the hotel. Chiripe said so them. Yes. They are already waiting for me. That's it. And it's Ogun State that I'm going to. I can't go to Ogun State. Guess you come back with me. No verse. I don't tell you on your own if that is. I'm on my own. Yes. Now you say you don't love me again. The inspiration come. They sent to me. I will release it. So what are you directly saying? I should not marry. I'm not saying you shouldn't marry, but not Yoruba. Yes. Okay, I'll think about it because they're already very close. If I beg. I dey come. I'm like you. I go where? If you come back, you not see me. ó dá ẹjá dé ọ̀dọ̀ àwọn OPC àwọn náà ti ń wọgbó wọn ní á rí àwọn báyìí o àwọn ń wọgbó lọ o ní Ogun State níbìkan bẹ́ẹ̀ á ṣe ohun wọn ṣùgbọ́n ṣàdédé la rí tán fẹ́ mọ́ bára wọn jà torí èèyàn kan dárúkọ Àmọ̀tẹ́kùn láàrin wọn náà bá tún ti ń jàjà superiority mọ́ dárúkọ Àmọ̀tẹ́kùn o àwa la wọ bẹ́ o àwa ṣé ẹ fẹ́ wọgbó rè so ni àbẹ́fẹ́ rè gbọ́n ọmọ Yorùbá lẹ̀.
àwọn ọlọ́pàá wa ń ta o àwọn àmọ̀tẹ́kùn àwọn náà ti wọ́n ní oko lọ o ọ́fíìsì náà lé yìí o ọ́fíìsì náà lé yìí o ọ́fíìsì náà lé yìí o. èmi nìyájọ́ wa nígbó ni o. Ọ̀yọ́ ní ọ̀gá mi nínú gbogbo eléyìí náà ni wọ́n ń rí kámẹ́rà wọn tún máa jàjà àwa ni kì í sàwọn ìjà àgbà ṣe wá èmi mo ju ọlọ́ṣẹ́ wá báyé Yorùbá jẹ́ báyìí ẹ ti ṣe lè tó dáa ẹ ti fẹ́ lọ dóòlà ẹ̀mí àwọn èèyàn ìsópìsì ìsàmọ̀tẹ́kùn gbogbo yín ìrànlọ́wọ́ lẹ́wọ́ sáwọn eléyìí gan òní mọ́ bára wọn jà tán bá pàdé ara wọn nùgbó ní ìsìn tán bá pàdé OPC àmọ̀tẹ́kùn nùgbó sàn ní ìbò lẹ́ ń lọ ẹ kóra yín dànù tó sì jẹ́ pé ọ̀tá kan náà ló wá yín wá tí àwọn ọ̀tá yín bá rí yọ sí yín lójijì ìbò lẹ fẹ́ gbà. ẹ jọ lórí fọ́nrán tẹ̀ ń wò ẹ́ rí i pé Merry Christmas ni àwọn arákùnrin kan yọ ó ti fẹ́ dá wàhálà alẹ́ lórí ẹ̀rọ agbágbé àwọn ọmọ Ìgbò ló upload ẹ̀ wọ́n ní Kwara ló ti ṣẹlẹ̀ àwọn kan ní last year ló ti ṣẹlẹ̀ àwọn kan sọ wípé wọ́n kórìíra Kìrìsìtẹ́nì ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo nǹkan kan ká study nǹkan kan torí bọ́ bá ń fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ láàrin ìwọ̀ ẹ̀mọ́jẹ̀ káà náà gbà bẹ́ẹ̀ torí wọ́n ti dáná ẹ̀sìn lẹ̀ already wọ́n sì ti bu petrol sí ó ti ń jò káà náà mọ́ wàá bùkún ní tèmi ń wò yìí arákùnrin tó ń yọ kínní ó lè jẹ́ Kwara lóòótọ́ èmi ò rò pé ó fẹ́ fi fàjà ni o torí bó ṣe ń yọ káná fẹ́ fi fàjà ni wọ́n máa yá pẹ́rẹpẹ̀rẹ ni alákọ̀ọ́kọ́ èrò ọkàn tèmi ni o ń tẹ́ ẹ bá rí ẹ bá ń dá sí i mo fẹ́ kọ́kọ́ fi ṣe no comment tẹ́lẹ̀ ni ṣùgbọ́n necessary ká fi comment sí wọ́n yọ débi wípé kò ní í ya ni lọ́kàn tèmi rò pọ̀ fẹ́ fi mí sí ni or secondly kó ti pẹ́ ń bẹ̀ ó lè jẹ́ kí ó lè mọ̀ jẹ́ táìmù kérésìmesì náà yọ yìí ó lè jẹ́ pé kérésìmesì ti lọ wọ́n dẹ̀ níìdí láti yọ kán fi nǹkan míì sí bẹ́ẹ̀ ẹ rí i pé wọ́n yọ with kíní ni kì í ṣe pé bóyá bàjẹ́ kì í ṣe pé bóyá kó gbogbo ìsàlẹ̀ àwọn tí ń gbà lọ́wọ́ rẹ̀ náà wọ́n ń fọgbọ́n gbà ní ẹjọ́ ọ̀rọ̀ ẹ̀sìn mọ̀ lágbára wọ́n tún ti fẹ́ fi lè dá nǹkan lẹ̀. Just got through security, getting to the terminal at the San Antonio airport, flying to Washington, D.C. for tomorrow's Stop the Genocide rally. If you're anywhere in the near area of Washington, I hope you'll make it tomorrow. We really need a strong show of force. We need our voices to be heard. There's so much evil, so much death and displacement happening in Nigeria. We need the U.S. Congress and government to really step up and follow through on their promise of intervention to stop the genocide, restore the displaced, and help make Nigeria a peaceful and prosperous nation again. Don't say that. Say you go with mommy. I don't know. Say you go with mommy. After You say bye bye to your mommy, and later you see your mommy. after all the cake already for you. Say mommy. Say what's your mommy's full name? Yeah. What's your mommy's full name? Shilekola Olori. Say bye bye. To who? To who? To auntie, your auntie. Bye bye to who again? Bye bye to Auntie. Bye bye to Shilekola. Say it. Bye bye to Shilekola. No. ọ̀rẹ́ tí a ti kò gbọ́rọ̀ mi o dùndùndùndù tó bá ti ní Jésù olóhun gbogbo kò má tún sí àríyànjiyàn fún ọ o Jésù ló lè táyé rẹ̀ ṣe o dàdàdàdà Jésù a lè ṣe lè wí ọba tó lè fúnni láyọ̀ ọba fúnni má ṣìrègùn àgàn tó rí Jésù ó dá lọ́mọ ẹni orí ń fọ́ sí lálàáfíà àìsàn tí ó ń yọ ọ́ lẹ́nu yóò fò lọ tí wọ́n bá lè gba Jésù sínú ayé rẹ̀ Jésù a lè ṣe lè wí gbàgbàgbàgbà ọba tó lè fúnni láyọ̀ ọba fúnni má ṣìrègùn. Ó dá ọmọ kí n káàbọ̀ lé ní ọjọ́ ìsinmi orin ẹ̀mí la fi wọlé orin K&S orin ayọ̀ ní ẹ̀ẹ́dì tán bí àwa sí tán forí wa sọlẹ̀ gangan sí nìyẹn lónìí nítorí pé ó jẹ́ ọjọ́ Sunday la ṣe fi wọlé àákọ́ à ń kọrin mùsùlùmí bí à ń kọrin oníṣẹ̀ṣe ń bì kẹ́ ẹ̀ wọ́n tún sọ di wípé tó wá ń dọ́gbọ́n kéde ìròyìn Jésù fún àánú bó bá jẹ́ kéde náà ní ẹgbà bẹ́ẹ̀ ṣùgbọ́n ìfẹ́ lẹ̀sìn tiwa lórí ìkànnì mùsùlùmí wà ń bí mùsùlùmí olódodo ni òkè sàn tán ń pe Boko Haram lẹ́ni ire o ṣàgbọ́ àfáà tó sọ̀rọ̀ lánàá bó tiẹ̀ jẹ́ pé wọ́n ló ti gbódò lọ wọ́n ló ti kú ṣùgbọ́n irú wọn pọ̀ ń gbòòrò ayé o ẹ gbọ́ ọkàn náà gbé sí o ìyẹn sọ tiẹ̀ jáde lẹ́nu ni o kọ́rọ̀ tó lè jáde lẹ́nu
inú ọkàn ní ti máa wá yóò ti process yẹ nínú thought yẹ wọ́n pọ̀ bẹ́ẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ wọn kàn sí bẹ̀rù àti sọ ni o ṣùgbọ́n nínú ṣe wọn ẹ mọ̀ rí tó yẹ pé bọ́n bá ń pààyàn lẹ́gbẹ̀ẹ́ wọn ń Kwara wọ́n sọ sí o wọ́n débẹ̀ bá wọn kẹ́dùn o bẹ́ẹ̀ ni tó sì jẹ́ wípé inú Kwara state náà ní Ìlọrin wà wọ́n ń pààyàn nífẹ̀ẹ́ lódùn wọ́n ń gbé àwọn èèyàn ní Kogi wọ́n sọ sí rárá ó dá mú kí n káàbọ̀ jàre sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé ti mọ̀ wẹ̀sà tí ń bá gbà jẹun níbi tọ́lọ́run ti kó ọmọdé àtàgbà pọ̀ wípé ẹ mọ́ kọ́mọ lùbọ̀ nítorí ọmọdé gbọ́n àgbàgbọ́n láìdálẹ̀ Ifẹ̀ àsìdúpẹ́ lọ́wọ́ bàbá wọ̀ ní ìrìsà náà wọ́n ní amọ́kọ́rọ̀ wọn kéré o wọ́n ní bàbá padà sí àárọ̀ wa tá a padà sígbà ìwàsẹ̀ tá a lóhun táwọn bàbá wa fílẹ̀ wọ́n ní kò sí Boko Haram kankan wọ́n ní kò sí agbésùmọ̀mí kankan kò sí bandit kankan tó lè wà halẹ̀ mọ́ wa mú nìkan ṣe eré kò sẹ́ni tó ní kán mọ́ lo nǹkan ìbílẹ̀ ó tiẹ̀ ti tá kò báyìí kan ṣe eré. ó dá o ibà ròyìn náà rèé ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà Sanawole náà ní ibà sẹ́lálàyé ibà kánjú abẹ́ǹkó gbọ́wọ́ ní romi bẹ́ẹ̀ náà ní ibà lọ tààràtàrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn báyìí láàrin ajé ní mú ní pẹkọrọ lọ́kọ́ ikọ́ ìpẹ́kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní bí ejò ṣe máa ń ṣe bí ṣe máa ń rìn nù ìwọ náà tó bá ti wá kófìrí pé èèyàn kan ń lọ́kọ́ ikọ́ ó ń ṣe bí ejò wájú rẹ nípa ìsọ̀rọ̀ sí nípa ìhùwàsí ìwọ náà jọ wọ́n lọ straight o torí bọ́ bá lọ straight tó ń sì ń lọ́kọ́ ikọ́ òun ó tètè gẹ̀ẹ́tì ẹ ìwọ náà ṣe kí ni dàrú mọ́ lójú tó bá gbé ààyè nìke wá ìwọ náà bá yí pọ̀ mọ́ aṣọ ìró bá a ṣe máa ń yí ẹ̀bà ńgbà náà àti kúlà ìlò kúlà ńgbà náà wọ́n máa ń yí ẹ̀bà mọ́ ìró ni wọ́n á fi sábẹ́ pílò ìwọ náà bá yí ojú padà sí ìtumọ̀ àyíní padà nìyẹn gba lésì mọ́nà tán nọ́mbà 1 kó múlé sókè ìwọ àti láńlọ́ọ̀dù kẹ́ẹ̀rẹ̀ ìjọ wọn gbé lókè kẹ́ẹ̀mọ́ tú pákó sórí onírọ́ sórí ẹ tí ò bá ti rìn sàn pẹ̀lú yín látòkè kẹ́ẹ̀mọ́ tú pákó yóò yẹ yín kò ní yẹ àmọ́ ọrùn gan ẹ mọ́ fi mọ́ kílín sí o kọ́ ọmọ bá gba lẹ́sí mọ́ níyà ni o ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ mo ṣe ń palariwo fún ọ o ó dáa kéèyàn lóòótọ́ ó dáa kéèyàn náà tán ṣùgbọ́n mọ́ náà tán fẹ́ni tí ò bá náà tán fún ọ simple as ABC èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀kú tó sẹ́ẹ̀dẹ̀ gbogbo òrìn tán bá gbé dọ́dọ̀ rẹ̀ kọ̀ǹfàmù èyí tó ò bá tí mọ̀ mọ́kànjú mọ́ sẹ́ nígbà tí ìṣepò fi ń wówó àwọn fi ń wá fọ́lọ́wà mọ́kànjú mọ́ sẹ́ǹdì ẹ̀ kọ̀ǹfàmù ẹ̀ bó bá ṣe mistake tó fi sẹ́ǹdì ẹ̀jọ́ ibi tó ti ṣe mistake náà ni ó padà sí mọ́ ló ti lọ o bọ́ bá filẹ̀ tó wò ó náà tó ló lọ ìmọ̀ dirú dìgbà ni àtúbọ̀tán rẹ̀ ìpadàbọ̀ rẹ̀ bíi tàbíjà ni àbíjàwara bí ẹkùn kì í dá o. èmi náà ń pè ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì and àlẹ́jẹ́lì ní ó dá o ká mọ́ dènà pẹ̀lú ẹ bá ń fòtẹ́lẹ̀ ẹ bá ń fọbalẹ̀ ẹ bá ń sáìnì ẹ bá kéde fún Yorùbá Nation káfàtà. ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ẹ ó ti rí àfẹ́yìn tégún fi sọjá àmọ́ gbẹnu ọ̀nà wọlé àmọ́ sílẹ̀kùn báyẹn ni fìrìmọ̀sì sílẹ̀kùn ẹni kọ́kọ́rọ́ ló lè sí Ọlọ́run sì ti mú kọ́kọ́rọ́ lé alọ́wọ́ òun náà ní olùtọ́nà wa òun ló síwájú ogun wa kẹ́yìn ogun wa Ọlọ́run ìbà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà fásìkò àti time tẹ́ ń filẹ̀ tá a fi ń pàdé bí eléyìí kọjá ìròyìn lásán o ó dá o alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa káti ẹ̀ tó wọnú àkórí ìròyìn ẹjẹ́ adomi tútù díẹ̀ lẹ̀ ẹjẹ́ agbára wa níyànjú ẹjẹ́ àṣírà wa létí bá a ṣe mọ́ sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ká tó wá mẹ́nu léyìn torí àsọ̀rọ̀ kan lánàá tí adé tó gáhùn sókè gan-an ni tó ń béèrè ìdájọ́ òdodo fún Sunday Igboho torí ìròyìn oníga méjì ni ìdá olójú méjì ló fi ṣe ó ní òun ti ṣe tán báwọn ó bá ṣe pariwo kí Sunday Igboho ṣàgbòmìnira rẹ̀ wá fẹ́lẹ́ kejì lé wípé kí Sunday Igboho wá gba àwọn gbọ́ àwọn ìyá wa kan bàbá wa kan fọwọ́ sí à ń bọ̀ ń bẹ̀ ẹ jẹ́ á kọ́kọ́ sọ̀rọ̀ lórí mọ̀mọ́ mi kan nù abala kọ́fẹ́sẹ̀ ṣàmọ́ pàkíyèsí wa sí kankan wípé ẹjọ́ o ẹ jẹ́ àwọn ìgbàlú àkólógún mọ́ gbàjọba o ó ní mọ́ mi kí ló kàn yín bẹ̀ wàhálà tí wọ́n nìyẹn kò sẹ́ni tó àdásọ̀rọ̀ wọn mọ́ wọ́n ní nítorí wípé bó bá rí bẹ́ẹ̀ wọ́n ní àwọn agbésùmọ̀mí ti darapọ̀ mọ́ àwọn ológun mu láwa náà máa sọ wọ́n ní kí ló wá dé tá a tètè sọ jí mo ní ẹ̀sọ́ ájì ìrànlọ́wọ́ náà lájọ wà máa jọ ọkọ̀mọlùbọ́ ni kí gbogbo láàrin tẹ́yìn rí wọ́n ní tólógun bá fi lè gbàjọba wọ́n lájẹ̀ndà ni wọ́n ní wọ́n ti pọ̀ ní iléeṣẹ́ ológun ní ìsìn àwọn agbésùmọ̀mí gbogbo òròyìn tá à ń gbọ́ mu ní bẹ́ẹ̀ ni pé tán bá gbàjọba arọ ọ̀nà tán fẹ́ fi mú Nàìjíríà nù pé àwọn náà máa rúùlù àwọn Fúlàní jihadisi àwọn agbésùmọ̀mí tán ti wọnú ilé ológun mo ní yé àkíyèsí ńlá mi ò ríran débẹ̀ wọ́n ní táwọn sọnù ẹ jẹ́ á gbàdúrà o gbogbo bá a ṣe wá ńlá ń fẹ́ kí ní táwọn ń pariwo léèyàn lórí ó sì dáa tó jẹ́ wípé olódò òde ló wà ń bẹ́ o
tó bá sọwọ́ àwọn ará bíi afẹ́fẹ́ burúkú tí sì ń fẹ́ káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú nísìn òun ológun náà ń gbàjọba kiri wọ́n fẹ́ dán wo Nàìjíríà náà o kì í ṣe eré kì í ṣàwàdà o ó dá o iṣẹ́ àwọn presidency nù kan mójútó torí eléyìí tá a sì gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta àti ìròrí àti ìrírú rẹ̀ ẹ já wa lọ sórí ọ̀rọ̀ Adétóun ẹ̀yin wo lẹ fọwọ́ sí kí bàbá Sunday ó padà owó yóò fọwọ́ sí ẹni kí bàbá Sunday ó mọ̀ wòran àwa náà ń ta sọnù ṣùgbọ́n ẹjọ́ ẹjá fi ẹ̀rọ wẹ̀lẹ̀ kébò sí bọ́lọ̀ ń bá fẹ́ gbèjà wa ẹ mọ̀jà wa padà dé ńgbà náà kálá lè gbèjà ara wa wọ́lọ́ ní gbèjà Sunday Igboho bẹ́ẹ̀ bá rí dáadáa o ẹjẹ́ àjọsọ kókun náà o gbogbo ọmọ mi pátápátá tẹ́ mo rí mẹ́sẹ̀jì yín mo rí kọ́mẹ́ǹtì yín ṣùgbọ́n ẹ jẹ́ á fi sùúrù sí gbogbo ọ̀nà lọ́lọ́run lè gbà mú òmìnira báyàn ìrìn àjò òmìnira ìsírè kì í ṣe à ń jà nínú rẹ̀ o bá a bá wá ń jà bí kákúkọ́ o wọ́n máa ń sọ̀rọ̀ kan wípé ẹ mọ̀mọ́ jẹ́ àjà ìjà olójú kan àtàfọ́jú bó lójú kan àtàfọ́jú bá ń jà kò sí irú irinṣẹ́ tí afọ́jú lè gbé dání o olójú kan ní òun ìní rẹ̀ o bẹ́ẹ̀ ni o olójú kan ní ó wá pàwọn ìní rẹ̀ o ẹ mọ̀ jẹ́ àjàjà afẹ́ gbẹ̀san tọ́lọ́ sì ń bá wa gbẹ̀san kò sẹ́ni tó ní kí baba Sunday Igboho rè forí lakú mọ́ a sì ní gbà gan inú ẹ̀mí náà ti ń rin gbogbo òrin wọn tán ti ń gbé ìgbésẹ̀ wọn ẹ mọ̀ jẹ́ wálé ní ìsìn o ẹ mọ̀ jẹ́ wálé ní ìsìn o bó lẹ́sìn mọ̀ pé wọ́n sì ń lé gan Sunday Igboho mọ̀ ní bó lẹ́sìn mọ̀ pé wọ́n sì ń lé kí Sunday gbogbo ẹrù tá à ń bá fún wọn ìfẹ́ ni o ṣùgbọ́n òun gan fúnra rẹ̀ bọ́lọ́run bá ti ní ó rìn níṣẹ́ ń rìn o bàbá wa rí àwọn tí wọ́n dá sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ tàbí àwọn tán ti dá sí rí tán fẹnu táṣà rẹ̀ tán wá ń padà áyìn ní ìsìn ẹjẹ́ àrí gẹ́gẹ́ bí iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé iṣẹ́ Olúwa ju tàfà lọ àti ráwọn àfà àti ráwọn olórin ńlá gan-an olórin fújì tán padà wà á sọ wípé Sunday Igboho ni o gbóhùn táwọn náà sì ti jáde táwọn náà sì ti túbá àbí bàbá Sunday Igboho náà asáríyan náà lọ bẹ́ẹ̀ tọba ti joyè àwọn kan ní kò yẹ kan ṣe bẹ́ẹ̀ náà mọ̀ tán ṣe ẹ̀bẹ̀ yẹn ló mú gbogbo eléyìí tẹ́ rí ìwá yìí ìgbésẹ̀ ìpele ni kọ̀ọ̀kan la yọ ṣẹlẹ̀ kú gbogbo ẹ̀bẹ̀ yẹn ní mú ìgbésẹ̀ tẹ́ wá ara àwọn èèyàn tó ti bú wọn tẹ́lẹ̀ rí tán wá jáde tán ẹ rí gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run o ẹ mọ̀ jẹ́ àjàjà ìjà òmìnira ò sí ìjà báwọn o ọ̀tá wa kò sọ́ta nù ìjà òmìnira kò sọ̀rẹ́ o ẹ tún kí n tún sọ kò sọ́ta nù ìjà òmìnira kò sọ̀rẹ́ òun lẹ fi rí pé àwọn tẹ́ ẹjọ́ rìnrìn àjò dé ìkórìtà tá a wà yìí lẹ́nu ọjọ́ mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe kí ni wọ́n tún ti yà sí ìdí òṣèlú tuntun míì tán ti bá yín jà tẹ́lẹ̀ wọ́n ń wọlé padà ó dá sọ́nà méjèèjì lẹ́fẹ́ lé síta àwọn tó yà sí ìdí òṣèlú ní ìsìn ẹ̀ ń bú wọn ẹ̀rí wọn bú àwọn tó ti bú yín tipẹ́tipẹ́ tán wá ń padà wá ní ìsìn tó ń pariwo Sunday Igboho ní o ẹ tún bú wọn náà mélòó ló wá kù bó ṣe rí nù ọ̀nà kan ọjà Òṣòdì ọjà Òyìngbò kò mọ̀ pé èèyàn kan wà ìran kan ń lọ ìran kan ń bọ̀ ní lórí ìkànnì gan bẹ́ẹ̀mi gan bá lè di ìjà òmìnira lórí ìkànnì mo ti fi ìkànnì kọ́gbọ́n débi pé ìran kan ń lọ ìran kan ń bọ̀ níyì Ọlọ́run ni Sunday Igboho ń wò bá a bá wá ara àwọn èèyàn tó ganu tán sọ̀rọ̀ sókè tán sì lóhùn kó wá dọ̀la ní ìsìn kíru Gani ibà Gani kó wá gbóhùn sókè wọ́n ní Sunday Igboho ní o Sunday Igboho ní o ẹni ò mọ́ ẹni ò bẹnu dákẹ́ ẹ mọ̀ jẹ́ afárá wa sẹ́yìn o mo mọ̀ pé yín jù mí lọ ìyá mi lẹ jẹ́ o bàá mi gbogbo yín jẹ́ o ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí inú gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé mi ẹgbà ń bẹ́ẹ̀ mọ́bìnú àti gba táìmù jù nínú ìròyìn tòní alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn ẹjá lọ sórí ọ̀rọ̀ àwọn àmbàsẹ́dọ̀ tí agbọ́n lánàá pé ààrẹ Tinubu ti fi another 32 síta wọ́n wá jẹ́ 35 àwọn non-career ambassador àwọn kan wà torúkọ wọn jẹyọ tí àwọn ọmọ Nàìjíríà wá ń pariwo lé wọn lórí wípé àsóyè orí bẹ́ẹ̀ orúkọ àwọn tẹ́ fi bẹ́ẹ̀ ẹ tún fẹ́ dáná sunra yín rèé olórúkọ àwọn wo wọ́n ní sọ fẹ́ mọ́ fi ṣàbòsí nù ọlọ́mọ pé Reno Omokri Fani Káyọ̀dé gbogbo wọn nǹkan yẹn ọlọ́mọ wípé wọ́n má dà ìjọba ni mo wá rí gbogbo túwìtì tí Reno Omokri ti ṣe tẹ́lẹ̀ rí ọ̀rọ̀ tó ti sọ ó ti ẹ̀ sọ́mbì kan ó lóun ò lè bó lódò rẹ̀ ṣiṣẹ́ láíláí mo ló ti ronú pé wà
àmọ́ ń bẹ́ so yẹ korúkọ rẹ̀ wà ń bẹ́ àwọn tó yéyé wọ́n náà wọ́n ń bọ̀ wà bá wa gbẹ́nu sí máìkì àfọ̀n aláì bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá kò ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn ọmọ haúsá wọ́n ti ń yà lọ́tọ̀ọ̀tọ̀ báyìí wọ́n ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá kì í sì jẹ́ ti ọmọ ọkọ àtọmọ àlè kó mọ́ làálàá náà wọ́n ní ọ̀rọ̀ tí ẹni tó pera rẹ̀ ní olórí àwọn ACF ìyẹn Arewa Consultative Forum sọ amúkànnù wọn wá lánàá tó sọ̀rọ̀ wọ́n ti wá ṣe press brief jáde báyìí o wọ́n ní àpò ara rẹ̀ ló sọ̀rọ̀ sí o àwọn òránṣẹ́ o àwọn the sons and daughters of Hausa náà ní jíṣẹ́ fún yín àmọ́ mbẹ́ ó dùn mẹ́mi náà bọ́n ṣe sọ yìí bá a bá ti wá kó mbẹ́ tán à ń lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé àyà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ọlọ́pàá Delta Bright níbi tó ti ń sọ fún wa pé àwọn mú àgbà yahoo kan sún gbangba chairman àwọn yahoo níbi tó ti ń fi ẹgbá fún wọn lóúnjẹ mu ní wọ́n náà ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó rè ìkọ́ṣẹ́ lọ́wọ́ rẹ̀ wọ́n rè ìkọ́ṣẹ́ yahoo wọ́n láwọn èèyàn kọ́ṣẹ́ yahoo ní ìsinyìí òmu ní ìwọ ọlọ́run iṣẹ́ káfíńtà wà ń bẹ̀ iṣẹ́ nọ́ọ̀sì auxiliary wà ń bẹ̀ àwọn iṣẹ́ sobàtà wà ń bẹ̀ sáwọn èèyàn ò kọ́ṣẹ́ mọ́ ni àwọn ọmọ èyí ò kọ́ṣẹ́ mọ́ wọ́n ní ń bo vulcanizer nǹkan wọ́n ní ń bo kí náà ń tà mo ní ṣe lóòótọ́ wọ́n ní wọn kàn sí plumber sí ń ta ń lu òyìnbó mẹkáníìkì ń ta kí ló wá dé táwọn ọmọ yìí ò kọ̀ṣẹ́ mọ́ wọn láwọn ò mọ ojú wọn ti ràn mọ́ owó wọn lé eléyìí ló dífá fáwọn ọmọ méjì kan tọ́wọ́ bà tó sọ pé wọ́n ń fẹ́ gbá fún lóúnjẹ wọn kó ẹgbà àwọn náà mo ní sàn sọdún eégún fún wọn ni wọ́n ní rárá o wọ́n ní bóyá òrò ló jáde àgbà yahoo ṣùgbàǹgbà sí àmọ́ àwọn tí ń nà wọ́n dà à ń gbé bọ̀ lónìí náà ni kò ní dọ̀la bá bá ti wá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá kan tán kóra wọn jọ tán sọ pé Tinubu máa ṣe lẹ́ẹ̀kejì kò sóhun tẹ́ ẹ máa ṣe sí ẹ̀rọ ògùn ẹ̀ ṣe o gbogbo ẹ̀yin ọ̀tá olódòdó wọ́n ní ẹ̀rín iṣan tó dáa jẹ ẹ̀yin tẹ́ fẹ́ dìtẹ̀gbàjọba Tinubu wọ́n ní ẹ máa fẹ́ẹ̀lì ní o eléyìí ní díẹ̀ nínú ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n fi léde o à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la àwọn kan ń bú wọn ní ẹ tún ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ sí pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀rẹ̀ kàfílẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì ló kó bá yín débi tẹ́ wà ẹ tún ti ń gbèsò lódòdó ẹlẹ́rìn mú ni ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ibi tó dé nìyẹn kò sọ̀rọ̀ pé èèyàn kan ló lè tún ṣe mọ́ everybody ń bà á jẹ́ ni sẹ́yìn bílí pé èèyàn kan lè wà tún Nàìjíríà ṣe wọ́n ń bà á jẹ́ sí ni bọ́mọ èèyàn kan bá sì débẹ̀ àwọn tí ẹ̀nú gbèsè lẹ́yìn bọ́mọ Ìgbò bá débẹ̀ lọ́la ó dá ilé ìlú wà mú wa katapọ́ọ̀tì sọ́dọ̀ ṣòwò rẹ̀ níbi tó ti ganu sí máìkì ó sọ kò bá kún bí ọ̀rọ̀ sí ìjọba Nàìjíríà ó tún wá tó àṣírí kan ibi tí wọ́n ti pe òun mo láwọn wo ló pè ọ́ ó ní lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ní kí n fọ́n tó pe òun lẹ̀ kí n fa identity wọn lẹ̀ pé òun ni wọ́n rán kóun rè negotiate pẹ̀lú Nnamdi Kanu pé kí ló fẹ́ mo láwa náà yí ọgbọ́n pé wọ́n fowó lọ wọ́n fi oil wet lọ 50 billion kọ́ ni èyí wèrè olórin sọ lọ́jọ́ sí bó ti ẹ̀jẹ̀ kó dárúkọ bàbá Sunday Igboho náà sí ṣùgbọ́n ó ti túbá ó ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ alálẹ̀ náà sì tún wá mú ó lọ láhán wípé a wá padà síta kó rè mọ́ jíǹrere ayọ̀ nípa Sunday Igboho Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ kí wá ní iṣẹ́ tán ránṣòwò rẹ̀ tán ní kó rè negotiate pẹ̀lú Nnamdi Kanu àbọ̀ mbẹ́ yóò fẹnu ara rẹ̀ sọ yóò gànú sí máìkì o ó dá o ẹja wá dẹ́kọ̀ eléyìí lágbára ìròyìn tó ń ti Èkó wáyé láti Àpápá mo ní sí Àpápá Olódi àbí Àpápá Òṣòdì wọ́n lé èkó jẹ́ ń bẹ̀ Àpápá wọ́ọ̀f lélẹ́yìn níbi tí wọ́n ti ń kó nǹkan wọlé wọ́n ní wọ́n fẹ́ gbé gbogbo activities lọ sí Warri pé èyí tí Èkó jẹ́ ń bẹ̀ ti tó Èkó nìkan kọ́ ni wọ́n ṣe ayé fún wípé àjọjẹ ní dùn ẹnìkan ìjẹkílẹ̀ fẹ́ làwọn ará Èkó bá yarí náà ọmọ Warri náà bá bẹ̀rẹ̀ sí sọ slogan wọn Warri no dey carry last àwọn ló kàn ẹ jẹ́ kí wọ́n wá mọ̀ ṣe gbogbo activities ní Warri kí wọ́n mọ̀ clear gbogbo mọ́tò ní Warri kẹ́yìn náà mọ̀ bí ṣe ń rí kẹ́ mọ̀ wá láti Warri kẹ́ mọ̀ gbé mọ́tò yín padà sí Èkó wípé Warri gan yá láti ìlú òyìnbó yóò tètè wọ Nàìjíríà ju kẹ́ ẹ tún kọ́kọ́ mọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́ lọ kẹ́sẹ̀ wà mọ̀ gba Warri lọ mo lórí omi ò jìnnà síra wọn ẹ̀fẹ̀kọ́ lẹ́bùsí wa ẹ jẹ́ kí wọ́n mọ̀ clear gbogbo ẹ̀ wọ́n ní rárá wọ́n ní congestion ti pọ̀ jù wọ́n ní ń sabotage àwọn èèyàn wọ́n ní ń tán fojú àwọn trailer rí wọ́n ní ìrìn àjò kan làwọn náà rìn láti ilẹ̀ Ìgbò ọmọ Ìgbò kan ní clear kìíní jù pé ìrìn àjò náà sì ń rìn àwọn kọ̀ọ̀kan wá gbé
ní Èkó àwọn ọmọ gbé lọ ilẹ̀ Ìgbò wọn ní ilẹ̀ Ìgbò wo lẹ̀ ń gbé lọ ṣé mákẹ́ẹ̀tì wà ń wọrí ṣé mákẹ́ẹ̀tì wà ńlẹ̀ Ìgbò ní ẹ jẹ́ àfojúsùn wo kìíní gbogbo ohun tó ń kó wọlé náà ṣé bẹ́ẹ̀ kò ní mákẹ́ẹ̀tì ẹ̀ wà gbogbo àwọn tòkunbọ̀ tẹ́ ń kó wọlé wọn gbogbo mọ́tò tẹ́ ń tà ebe kò lẹ ti ń tà kí wàá lẹ fẹ́ ẹyin níyà rẹ̀ ó jẹ́ gbọ́mọ wá kí ni owó níná ni wọ́n ní rárá lórí ọ̀rọ̀ revenue gan làwọn ń wò IGR àwọn náà fẹ́ kó létèkó bá kó kọjá àtèkó mo ní sojú ṣáájú à ń bọ̀ ń bẹ́ ìjọba Èkó wọn yàrí ò bá kó ń bẹ̀ tán á dé orí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí níbi tá a ti gbọ́ lánàá wọ́n fòkó àwọn èèyàn arẹpẹtẹ mo ní sèṣe àwọn ọmọ ológun náà tún tẹ́lẹ̀ wọ́n ní rárá wọn náà Boko Haram ẹ jẹ́ ń wò dáadáa ìyá ṣe ìṣe fọ́tò àbí picture àbí fọ́nrán tá a ti lò rí àyà ní eléyìí òjò eléyìí tá a ti lò rí ọ̀gá mi o wọ́n pa àwọn eléyìí ní fáàtì àti kóòkì àti búrẹ́dì tán mú lọ́wọ́ ó dàbí ẹni pé wọ́n ká wọn mọ́bẹ̀ ni mo lóòótọ́ ni mo láti yọgbọ́ tán sọ wípé manned USISR aircraft wọ́n ló pay visit sí ISWAP terrorist ní Lake Chad wọ́n ní gbogbo wọn lè rí tán tẹ́lẹ̀ wọ́n kan sọ wọ́n ní kì í ṣe Lake Chad ló ti ṣẹlẹ̀ wọ́n ní Lọ́kọ́jà wọ́n ní kí ni Lọ́kọ́jà kí ni Lake Chad kankan náà ni Lọ́kọ́jà lẹ́gbẹ̀ẹ́ Niger ibẹ̀ náà ni gbogbo Lake Chad wà wọ́n ń ṣe lóòótọ́ mo níbẹ̀ ni wọ́n wọnú ara wọn ni ó à ń bọ̀ á fún ìjẹ̀lẹ́kùnrin rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tó tún dóòlà mo ní irú tí mo wọ́n fẹ́ rè kárí ẹ̀ rí a lè mọ́ fi gbogbo wọn ṣe tẹ́ wọn lẹ́hàn yín o kó wọ́n mọ̀ tẹ̀ wọ́n báyìí kán mọ̀ pa wọ́n ṣé ìjọba Amẹ́ríkà ló wà bọ́n dá sí sàn Nàìjíríà ní torí gbogbo aircraft tí mo rí tán ló ń fò yìí àwọn ológun ojú òfurufú tá a sọ pé àrọ̀wọ́ wọn àti rọ́wọ́ wọn o à ń bọ̀ àwa ò ní ṣàbòsí lórí ọ̀rọ̀ tó dáa ṣùgbọ́n bàbá àwọn olórí tí ò ṣe ń tó dáa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là ibi tá a ti ń sọ iná lọ́wọ́ náà ní àwọn ológun Niger Republic náà wọ́n ní wọ́n sí léyà wọ́n náà bá wọnú Nàìjíríà náà bá yìnbọn kí ló ṣẹlẹ̀ kí lẹ lédè bíi náà ọmọ Nàìjíríà àwọn ológun Nàìjíríà náà bá kó tìyàn sàn wá dojú ìjà kọra wọn ni bó o náà ṣe lé wọn padà sílùú wọn sàn yẹn bẹ̀bẹ̀ ni sàn pààyàn kankan ń bọ̀ ń bẹ́ o nǹkan náà lédè Nàìjíríà àjọsọ bóyá tí Nàìjíríà náà lé àjọsọ lónìí náà ni kò ní dọ́là bàbá wa kú òun bẹ́ẹ̀ tán á wà dé orí ọ̀rọ̀ state police àríyànjiyàn sì ń lọ lórí ọ̀rọ̀ state police àwọn kan sọ pé this is the right time pé gbogbo ilé ìtọ́ tó ní kán mọ́ gbà sí iléeṣẹ́ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá pé kán kúkú fi yẹn establish state police yẹn ọlọ́pàá àpínlẹ̀ pé lẹ́yìn ni ó dáa jù eléyìí táríyànjiyàn fẹ́ mọ́ wá táàrẹ́ ní kán gba 100 people àbí táwọn kan ní kán gba 100 people táàrẹ́ ní 30,000 ní kán gbà náà owó ní ó bàdé mọ́ iye tán mọ̀ san tán tún forí kó nínú sálárì ni ìjọba àpapọ̀ ni ó sì forí kó mú níwọ̀n bá kúkú fi yẹn kúkú establish state police ibẹ̀ ní lọ́ọ̀yà tiẹ̀ náà ti gbà á mọ́ lẹ́nu mo ní àwọn èèyàn kan sì ń ṣàròyé lórí wípé àwọn gómìnà wọ́n sì ọwọ́ agbára lò wọ́n ní tójú àwọn gómìnà náà ti rí báyìí wọ́n ní yóò jẹ́ kó yé wọn wípé tán bá establish state police kan yá lọ ọjà nítorí gbogbo wọ́n ń withdraw ọlọ́pàá yìí ṣe é ráwọn ọlọ́pàá tẹnu wọn ti fẹ̀yìn ẹ mọ̀ retí wípé wọ́n rè dára àbí wọ́n rè ṣe mírèkù ní inú igbó tẹ́ fẹ́ kó wọn lọ èmi gan fọwọ́ sí kẹ́ ẹ kó ọlọ́pàá kúrò ní ọ̀bá area kẹ́ ẹ wá máa kó wọn lọ sí rural area gbígbà tẹ́ ń dìmọ́ọ̀tì wọn ni inú wọn ò ní dùn o ẹ ti fọ́ọ̀mù ra àwọn o ọlọ́run ọba àwọn ọlọ́pàá tẹ́ ẹ̀ sanwó gidi fún tẹ́lẹ̀ lẹ́wọ̀ àwọn kó wọn wọnú jù ń tán dà lára sáwọn ará oko lára ẹ̀yin fúnra yín lẹ́mọ̀ ní ẹ̀fẹ́ wọn mọ́ ó dá àwọn bọ́ọ̀ ń bẹ́ẹ̀ àjọ fojú sùnùkù wò ó bàbá dénú àkójọpọ̀ ròyìn lónìí àníírí jù báyìí lọ nínú gbogbo àkọsílẹ̀ tá a ní lórí abala ti àkórí ìròyìn àwa àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ báyìí Abala Sanawole ní pápá láṣẹ àdìpẹ́ já ayẹ fọ́tò wa ẹlẹ́yà àti bẹ̀bẹ̀ wọn ní bẹ̀yìn owó ẹ̀yìn ìyáálé ṣùgbọ́n àwọn ìyáálé mi ní kán rè sọlúdé ọ̀sẹ̀ kan mo níbo ni ká rán wọn lọ wọ́n ní ọ̀dọ̀ bàbá wa Akínyẹmí òní ẹlẹ́yà ẹ̀bẹ̀ yín wọ́n ní ọ̀dọ̀ bàbá Akínyẹmí òní lẹ́ẹ̀tì rèé lò ó mo ló dára bẹ́ẹ̀ wọ́n fẹ́ fi wáyàwó tuntun fún mi kẹ́ ẹ tó dé ẹlẹ́yà ó ti báyàwó mi lè ó yẹ ìyá fọ́tò ẹlẹ́yà bínú ó yá àwọn ẹsẹ̀ cheese ẹsẹ̀ pọ̀ báàmì oríṣiríṣi ọlá ẹsẹ̀ mùsìn inú yín ń dùn àbí alábòsí ni àfi ẹ̀tí ìṣetán àfi pàkà ẹjọ́ ọ̀yà fọ́tò tààrà yẹn mọ́jà pẹ́
alákọ̀ọ́kọ́ nu abala ti Sanawole ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news. Arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Olúọ̀kẹ́ owó náà ló sọ̀rọ̀ sókè mú níta ní jẹ́ bẹ́ẹ̀ 2021 ló ti sọ làwọn èèyàn bá wú jáde wọ́n ló sọ pé Yorùbá will lose Southwest as thugs fake pastors tí Yorùbá tán bá break kúrò ní Nàìjíríà. Wọ́n ní kí ni mo rí sí mo ní 2021 ló ti sọ̀rọ̀ yìí náà lẹ́ni àmọ́ lo fọ́nrán tó ti pẹ́ àwọn ní àyíyàn ogún ọdún àwọn ọjọ́ ní lọ́wọ́ fẹ́lifẹ́li. Mo ní mi ò mọ ẹni tí ń jẹ́ òkè owó yìí òkè owó ta ló ń jẹ́ bẹ́ẹ̀ I don't know him sáwọn sọ̀rọ̀ lórí ẹni tá a mọ̀ ni wọ́n ní ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ ká mọ́ sọ̀rọ̀ lórí personality ẹ̀ ní ó dáa. Yorùbá will lose tí Nàìjíríà bá break up Southwest as thugs fake pastors ẹja yan Ọlọ́run lógo. Ebi méjì tó láàánú rè ọba kan ló ní Boko Haram ìbá kan ló ní bandit àbí 2021 ló sì ti sọ̀rọ̀ yìí òye ó ti mọ yóò ná ó ṣeéṣe. Ọ̀rọ̀ àwọn èèyàn tó bá sì jẹ́ wípé ó finú fíndọ̀ sọ náà ni tí ń pàkíyèsí wa sí sáà ní fake pastors lóòótọ́ àní tọ́ọ̀gì lóòótọ́ àkíyèsí wa ní ń pè sí ṣùgbọ́n ṣe é ráwọn kan nínú gbogbo bí nǹkan ṣe dáa tó ń lẹ̀ Yorùbá àwọn náà nǹkan burúkú náà wọ́n rí tán bá bóyá tó wá ń bí léèrè ọ̀rọ̀ bóyá bí tí ṣe mọ̀ páwọn oníròyìn náà máa fẹ́ gbé capture tí ó jẹ lọ ó lè má jẹ́ gbogbo ohun tó sọ nìkan rí ó ṣeé ṣe kán bí kó sọ wípé ó ṣeé ṣe kó ti dárúkọ tó dáa síwájú bóyá ara tí ò dáa ó lè jọ wọn yíbò ló interview rẹ̀ mọ̀jà sọ̀rọ̀ pọ̀ lórí ilé Ọlọ́run ọba ẹ̀yin nìkan ẹ kárè ṣiṣẹ́ àmúrelé wa dáadáa sáà ní tọ́ọ̀gì àbá ní tọ́ọ̀gì lóòótọ́ àwọn ọmọ líle kò síbi tọ́mọ líle òsì súnmọ́ tọ́ọ̀gì ti pọ̀ jù náà ọ̀rá ìsà tẹ́bàrí mọ́ ṣe ń já báàgì àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gan báyìí àwọn ọmọ òṣìṣẹ́ gidi mọ́ ṣùgbọ́n bá mẹ́nu lẹ́ni tí Ìgbò náà ní tí ò dá ká mẹ́nu lẹ́ni táwọn Haúsá náà ní tí ò dá tó bá jẹ́yìn la fẹ́ mọ́ fókọ̀sì lórí ṣùgbọ́n àwa ti kọjá owó ilé ẹ̀mọ́ bínú ẹjẹ́ àpò lórí ẹ̀pẹ́ tó ti sọ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ gómìnà Kánò tẹ́lẹ̀ ìyẹn Ganduje Abdullahi tí wọ́n fagbára kó dọ́là tiẹ̀. Wọ́n ní rising from his 34th state executive council meeting wọ́n ní the Kano state government has called for the immediate arrest of former governor Abdullahi Umar Ganduje. Mo ní kí ló tún ṣe sórí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn ní wọ́n ló kọjá bẹ́ẹ̀ wọ́n ní kán arrest Ganduje lórí ẹ̀sùn tó fi kàn wípé wọ́n attempt láti create 12,000 member militia group. Mo ní nínú gbogbo rògbòdìyàn yìí tán ní náà sì ń dá wàhálà alẹ́ síjọba lọ́rùn ìwọ tún fẹ́ create 12,000 member militia group láti fi ṣe kíni mo ní kán arrest ẹ̀ lóòótọ́ kán bí lẹ́jọ́ kí náà gbogbo wọn ní interest nínú kíní síwẹ́ pé tán bá ti ṣèjọba tán ti kówó mì tán ti kówó sápò tán ti níwọ̀nba owó wọ́n á fẹ́ fi máa dárúgúdù sílẹ̀ ó sì jí ọ̀nà kan tí àwọn Haúsá ń gbà lélẹ́yìí torí ẹ̀ náà wọ́n fẹ́ máa fi make owó ní business náà fẹ́ máa fi make táwọn bá ń dà lùrú bẹ́ẹ̀ náà nìkan nu wọn náà ganu sí máìkì tó sọ wípé inú dídùn òun ni òyìnbó ní tiẹ̀ ń ṣe interview fún pé inú dídùn òun ni àti inú dídùn gbogbo àwọn mùsùlùmí Nàìjíríà kí Nàìjíríà di Islamic nation níbi tí wọ́n ti ń lo Sharia law. Mo ní ibo la tún já sí tó bá yá ẹ mọ̀ sọ wípé kò sí nǹkan kan tó jọ muslim kìíní kan kò sí nǹkan kan tó jọ kí wàá lè lé ìṣíbù ńlá ń rí. Sani Yerima náà ló sọ bẹ́ẹ̀ wọ́n dà pọ̀ ń ló kọ́kọ́ ṣe kínní ní Zamfara mo ti ẹ̀ fẹ́ mọ̀ rí ó ti jẹ́ former governor rí wọ́n lòun ló sọ bẹ́ẹ̀ wípé inú dídùn gbogbo mùsùlùmí ni pé kí Nàìjíríà kó di country tán tí ń lo Sharia law fúnra ẹ̀ wà ẹ̀ bá ń tẹ̀ sí. Do you think Nigeria should become a Sharia nation? That is my ambition, and that is the ambition of every Muslim in this country. Ó náà lẹ́sí bí ọ̀yàn já wá dé ọ̀dọ̀ ìkànnù wọn náà ó ní gómìnà Zamfara lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí a ti rí nílé ẹjọ́ Haúsá ní sọ ò ṣùgbọ́n àyíntẹ́ bá gbá Haúsá ẹ̀ bá tún máa play díẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn tó gbá Haúsá tá a ti fi fọ́nrán yìí hàn wọ́n ní tó ń sọ ń bẹ̀ náà ni wípé ọwọ́ àwọn bá àwọn agbésùnmọ̀mí kan ọrùn ọwọ́ báyìí láwọn ti mú wọn wọ́n sì fẹnu ara wọn jẹ́wọ́ wípé àwọn làwọn pa àwọn èèyàn tán rí ẹ̀jẹ̀ wọn lọ́wọ́ wọn àwọn wá mú wọn délé ẹjọ́ tán àwọn báwọn ṣe gbọ́ pé ilé ẹjọ́ ti tú wọn lẹ̀ wọ́n ti gba béèlì wọn. Mo ní ṣé a gbọ́ díẹ̀ ń bẹ́ Haúsá ló sọ àwọn ọ̀gbọ́ àwọn tó gbọ́ ló sọ bẹ́ẹ̀ fún àyíntẹ́ bá gbá Haúsá ẹ bá gbọ́ kẹ́ ẹ lè mọ̀ pé kẹ́ ẹ lè bá kọ̀ǹfàmù ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹjẹ́ a gbọ́ díẹ̀ ń bẹ́.
da yawan sun kawo su kuma makamai wani mun kama shi a goshin sun kai mutuwa akwai mata akwai maza akwai yara an yi tare mutane kuma da yawan su sun ansa bayan su a lokacin da ake cikin ta ni a matsayin na wannan ina da samun mutum wannan kuma ne wanda wallahi ta tsare ba wai an gana ɗaya daga cikinsu ya tabbatar da ya hansa cewa ya kashe mutane yana da dama amma da shi ne shugaban mutum a lokacin jiya da bindigogi guda uku suna can akwai ɗaya mataimakin shi da bindigogi guda uku muna ta yin suna da su da abin da ke gina kullum yanzu ya ga ya biya wa mahaifin shi yau ɗan kanji da bauchi inda ne ta makamcin muka yi shi ɗaya a nan su mahaifin da tafiya shi makamcin kuma ya ansa lalle yankukan nan ya yi shi ne shugaban wannan. ẹ wo ogun díẹ̀ ìṣẹ́jú mẹ́jọ ni ìwọ̀nba tá a lò ń bẹ̀ náà àmọ̀ pé yábẹ̀ ti sọ ìwọ̀nba tẹ́ ẹ bá gbọ́ ń bẹ̀ lórí tọ̀rọ̀ haúsá torí àgbọ̀n kankan gbogbo ohun tí ń sọ àti pé ẹ̀rọ gbohùngbohùn tán ń lò gan-an ṣe ní ń dún hanhan létí èèyàn ìwọ̀nba tó sọ náà àwọn tó bá wa gbọ́ ti gbọ́ wọ́n ní tó sọ náà ilé ẹjọ́ ní sì ti ń sọ̀rọ̀ wípé ọwọ́ tẹ àwọn aráabí hàn mú wọn ṣùgbọ́n àwọn ti gbọ́ pé wọ́n ti béèlì wọn. òun náà lẹ ti rí yẹn o odidi gómìnà ló sọ bẹ́ẹ̀ báyìí o wípé mú àwọn agbésùmọ̀mí ilé ẹjọ́ tún ṣe kí ni wọ́n tún gba béèlì wọn níbi tán ti dájọ́ ọkú fún wọn ẹ sì ká wọn mọ́ ibi tán ti pààyàn wọ́n sì tún fẹnu ara wọn jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe mú wọn lọ́rùn ọwọ́ wípé àwọn làwọn pa àwọn èèyàn àwọn làwọn tẹ̀jẹ̀ wọn lẹ̀ ẹ tún gba béèlì wọn. ó dà àmọ́ paláriwo ń tiwa o ó dẹ̀ jẹ́ wá kó ń bẹ́ o ẹ jẹ́ wá gbé padà sọ́dọ̀ ìyàwó ààrẹ ariwo tí kìíní palẹ̀ hàn lórí lánàá ọmọ ẹrùfà wà lára àwọn tó pariwo lé wọn lórí pé sáà kó ìlú yẹ kẹ́ ẹ mọ̀ ṣe àpèjẹ kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ pé àwọn senator àtàwọn house of rep àwa ti rò pé wọ́n pe àwọn house of rep sí náà ni àbí bá a ṣe rí wọn bẹ̀ tí gbogbo wọn ń dọ̀wẹ̀ kẹtàn rẹ́rìn-ín tó ń fọwọ́ gbára wọn báyìí mo ní ìyàwó ààrẹ pàpà pe àpèjẹ yìí o ṣùgbọ́n kí wàá nìdí tán ṣe pe àpèjẹ àwa náà rí inú ọ̀rọ̀ wọn wọ́n pe nǹkan kan ní reserve bill kí ni ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n wá èsì lókè fún àwọn obìnrin nílé ìgbìmọ̀ asòfin mo ní àyà náà ní láyé tí ayé ti di ọ̀rọ̀ ọ̀jà láàrin Akpabio àti Natasha lẹ́tún ṣé Akpabio lè wá àyè fóbìnrin mọ́ pẹ̀lú tójú rẹ̀ rí lọ́wọ́ Natasha wọ́n níyàn ò dá dúró kò dá lọ́wọ́ kọ́ ṣé àpèjẹ wa náà fi ń wá àyè fáwọn obìnrin Ọlọ́run ló mọ iye tán ná nídìí àpèjẹ ẹ jẹ́ àwo díẹ̀ ń bẹ̀ bá bá padà dé ká padà lọ sọ́dọ̀ Natasha. Across the world, countries that have adopted varying forms of affirmative measures have seen improvements in the quality of governance, the inclusiveness of public policies, and the stability of their political systems. Nigeria can and should also benefit from such progressive ideologies. We support this affirmative action. We support the idea of more women being on the table in the National Assembly to take decisions. The Senate has already decided on the number in their thinking. If I were to give you the expo, we are planning to make sure that it comes from zonal representation and not necessarily state by state. Women constitute almost half of our population, but remain severely underrepresented in parliament. This weakens our democracy and undermines national security. Global experience shows that when women take part in security policy making, countries adopt more effective strategies for prevention, community engagement, victim protection, and long-term peace building. All of us in this room belongs to the interest that is being canvassed. Because either they are speaking for our mothers or they are speaking for our wives. ó náà nìyẹn o òun lẹ ti rí ẹ̀wọ̀n lójú rere àwọn ilé ìgbìmọ̀ asòfin náà ń wá pé ẹ wá àyè fáwọn obìnrin bíi 37 more from state to state òun lẹ gbọ́ tí Akpabio sọ wípé òrìjò wà nílẹ̀ bọ́n bá máa fún wọn lórí ìjò ó lè má jẹ́ 37 from state to state ó lè má jẹ́ àwọn create seat kọ̀ọ̀kan fáwọn obìnrin from each state ó lè jẹ́ from zone ó lè jẹ́ zonal àwọn ò fi ṣe torí ẹ̀ náà ṣe pàpèjẹ wọn sọ yìí tán náà fún wa ẹ já wa lọ sọ́dọ̀ Natasha níbi tó ti ń dún kùkùlajà mọ́kàn nú àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ní wọ́n sọ̀rọ̀ kan wọ́n mẹ́sẹ̀jì ara wọn lórí WhatsApp group WhatsApp ní o
wọ́n ní mẹ́sẹ̀gì tiẹ̀ wọ́n wá máa delete ẹ̀ wọ́n ní ló bá tún ké gbàjarè sáwọn ọmọ Nàìjíríà pé àwọn ó de ogun táwọn ń sọ lórí mẹ́sẹ̀gì jáde o làwọn èèyàn bá ń kìlọ̀ fún pé kó mọ̀ sí o gbogbo lemọ́ tiẹ̀ náà tó bá ń delete mẹ́sẹ̀gì ẹ̀ kó fi wọ́n lẹ̀ kó mọ̀ wò wọ́n ràn group message ni wọ́n dandan kọ́ ni kínní wọ́n sá lè deny rẹ nínú ilé ìgbìmọ̀ asòfin pé kó mọ̀ wọlé wọ́n lẹ̀ ẹ́ bá kárí ẹ̀ along ìwọ rẹ̀ mọ̀ ṣe wọn bá tó bá lè ṣe ìwọ ni kọ́ mọ̀ ní gbogbo ǹdẹ́jọ́ ń sọ ń bẹ̀ ẹ̀ tú síta ìrọ́ ìwọ náà mọ̀ ṣe bẹ́ẹ̀ làwọn èèyàn bá dẹnu wò pé lọ́tẹ̀ yìí mọ̀ jẹ̀bi wọn o wọ́n bá ń delete message rẹ fi wọ́n lẹ̀ o wá ọjọ́ tí kámẹ́rà tán bá ti wà sẹ́sàn lé ìgbìmọ̀ asòfin ń tàn jẹ́ ó sọ nínú WhatsApp sọ níta gbangba wọ́n bá pa ọ́ lẹ́nu mọ́ làwọn èèyàn tó bọ́ dá sí mọ́ wà gbé confidential message wọn jáde ẹgbẹ́ ọ̀sẹ̀ fọwọ́ sí abẹ́ fọwọ́ sí ṣé kó gbé jáde ní kó náà tún fa trọ́bù ó dá ẹjẹ́ àpò mẹ́jẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àdọ́dọ̀ Akpabio náà níbi tó ti sọ wípé I am the highest ranked Christian in government Akpabio ló sọ bẹ́ẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wípé kí wá ní sẹ́yìn ó jáwó fún àwọn aláìní ni àbí yẹn ó mú ebi kúrò lẹ́nu mẹ̀kúnnù you are the highest rank Christian nígbà tó sì ń sọ̀rọ̀ Kristẹni ó wà lára àwọn tí tó ń sọ wípé kò sí ní tó jọ kí ó lè sẹ́rí tó bá ti wà ní ṣọ́ọ̀ṣì báyìí ọlọ́run ọba ní sùúrù gan o àdáhùn tó mọ̀ preach wọ́n tún mọ̀ mú ọ̀rọ̀ nù bíbélì wọ́n tún mọ̀ fi preach fún ẹ̀yin àwọn olórí kí ló fà tó ń sọ bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì kan ló wà àárín àwọn aláṣọ funfun ni mo ti rí tó ti ganu sí máìkì wọ́n ló ń dọ́gbọ́n yin ọlọ́run lógo ni pé kán bò ń yin ọlọ́run lógo pé kán sì rí ẹwà ọlọ́run gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì lára àwọn múlá ti rí abẹ́ẹ̀rí ni ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ìkànnì àwọn mínísítà tí ń ṣe iṣẹ́ ribiribi lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu nọ́mbà 1 ẹni ta ni Túnjí náà ni Olúbùnmi Túnjí Òjó ọmọ Yorùbá ní níbi tó ti sọ pé àwọn ti gbé ìgbésẹ̀ federal government launches ECOWAS biometric ID card to boost regional security identification verification káàkiri border ECOWAS pé kò ní í sí pé ẹni ìdí pásítọ̀tì mọ́ òun lọ Ghana òun lọ kinní kan òun mú pásítọ̀tì rẹ̀ rìn kiri wọ́n ní kò ní ìdí mọ́ káàdì lẹ́mọ̀ lò báyìí káàdì báà náà ṣe mọ́ lò ń bí inú 20 ǹjẹ́ òtí ẹ̀ ti lé sí 20 something ní gbogbo ibi tá a lè dé pẹ̀lú ordinary ID card wa ń bí gbogbo orílẹ̀-èdè tá a lè dé tó ń pè ní Schengen zone máa gbé báàgì tí bá gbọ̀n pẹ́pẹ́ ní ìsìn wọ́n ń lọ Germany nù ó súnmọ́ mi ń bì the next 1 hour something mo ti dé Germany kò sẹ́ni tí ó bí mi káàdì tó bá yẹn tó bá ti ṣe fẹ́ ṣe control wọ́n bí mi ń káàdì mo ń lọ Switzerland nù mo ń lọ Austria nù mo ń lọ Netherlands nù kò sí kankan tí ó dá yẹn dúró so gbogbo zone Schengen zone pátápátá gbogbo country tó wà lábẹ́ Schengen zone ó yẹ òun náà fẹ́ ṣe ṣùgbọ́n àwọn kan bẹ̀rù wípé yín gan ni ó tún jẹ́ kí security ò tún mẹ́ẹ̀ sí wọn náà ló yé wọ́n ní biometrics ló bá dé àwọn ọmọ wo fingerprint mo ní kí ni fingerprint ṣe fún yín fingerprint tí ó yẹ pé ẹ mú àwọn ọ̀daràn tó gbọ́ nǹkan ìbọn tán kó wá wọ́n lásán lẹ́ẹ̀ mọ̀ rí gbé ẹ nílò gloves ẹ wo àrùn wò bí ó ṣe rí bí ó bá ṣiṣẹ́ bí ó bá ní ṣiṣẹ́ ó dà ní rí jù báyìí lọ nínú gbogbo àwọn ìròyìn abala tí Sanawole ní pápá àpẹjẹ ń pa àyà wọlé kó wá gbé wa débẹ̀ nù abala èèyàn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùmí ó dùmọ̀ràn ìmọ̀ràn yìí. ẹ mà tún káàbọ̀ sínú abala yín abala èèyàn olólùfẹ́ wa abala comment section àti mákànjú ọ̀la ní fòṣe wọn ní òbí ẹkú ètò ọlọ́run abáwa tó láṣẹ dùmọ̀ràn àmì o ọkọ̀ ẹlẹ́yà mú kí yín o àti gbogbo ìdílé aláyọ̀ pé a kú ìpamọ́ ọdún Oòduà nation no going back. Mọ́ mi fún mi Lọ́lá Bello wọ́n ní obìnrin bọ́bí ọkọ wa happy weekend and to all of us ẹ kò ní ṣẹlẹ́yà mi àti ẹ̀yin náà o wọ́n ní ibà ọlọ́pọlọ pípé àbẹ́ ẹ̀rọ ọlọ́mọ nìyẹn ọpọlọ yín kò ní dàrú àmì Ìgbòho ṣàwà hero no evil shall befall you pẹ̀lú àṣẹ Èdùmàrè òbí ẹ̀kẹ́ àyá love you we love you too mọ́ mi yọ yẹyin mo mọ rọwọ́ yín nínú comment section gan-an ni ìsì mọ́ múnú mi dùn ẹ́ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ at Richard ìbídàpọ̀ bá mi dáadáa ṣẹ́ bá ń kí wọ́n mi lánàá wọ́n ní Ìgbòho coming back now God will use him to defend us in Yorùbá land wọ́n tẹ lọ́ọ̀bù sí a àti nǹkan panu rẹpẹtẹ wọ́n bú sẹ́rìn ayọ̀. ẹ̀yàn ni ẹlẹ́hà mi wọ́n ní at fún mat hair braiding wọ́n ní ẹ káalẹ́ o nínú ilé aláyọ̀ yá àti ẹ̀yin màámi ìyáálé mi
jọ̀wọ́ mo wá túbá lọ́wọ́ ẹ̀yin ìyáálé mi ò ní rúdù sí yín mọ́ bọ́ ẹ fi ọkọ mi sílẹ̀ fún mi ẹlẹ́yà fún mi ló sọ bẹ́ẹ̀ wọ́n tún lẹ́lẹ́yà fún mi ló sọ bẹ́ẹ̀ wọ́n fi sneak ẹlẹ́yà ń fa trọ́bù ó dá àwọn ẹjẹ́ alọ́dọ̀ àtúmọ̀jírọ́lá àdèmọ́lá wọn ni freedom for Sunday Igboho is not a terrorist. Bámi Báyọ̀ Akíngbàlà wọ́n ní brọ́dà mi Bọ́bí ẹ̀ka alẹ́ ìbá òótọ́ lójú ọpọlọ àáfàá yìí ti dorí kọlẹ̀ ìwónú wọn pọ̀ ẹ máa gbọ́ ọ̀rọ̀ òpònú lẹ́nu ẹyẹ brọ́dà mi iṣẹ́ ẹ rántí pé mo sọ lórí ìkànnì yìí pé àkókò kan ń bọ̀ tí a ò máa bẹ Ìgbòho ṣà kó máa bọ̀ nílé Oòduà nation tètè dé o wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu ká sùn láyọ̀. Alájà rálẹ̀ àtìláwà wọ́n náà bẹni Bọ́bí ẹ̀ka alẹ́ àáfàá tó sọ̀rọ̀ yẹn ó ti kú o àáfàá bótò mọ́tò wọn kó sínú odò ní Kwara State Yorùbá nation going àwọn ní àáfàá yẹn ó ti lọ àáfàá tó ní boko tó ní àwọn èèyàn gidi làwọn boko wọ́n ní ó ti jáde láyé o. Bẹ́ẹ̀ náà ni bàá mi òkè ńlá Adédọ̀tí wọ́n ní olùkù mi ó máa ń jẹ́ ohun ìyàlẹ́nu bí àwọn kan ṣe máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ irú ti bàbá lé ìpàìmọ́ Ọlọ́run á túbọ̀ dá ẹ̀mí bàbá sí o a ó rí wọn pẹ́pẹ́pẹ́ àmì ò nípa Gumi ṣé bí a ó ṣe máa wòrè títí àwọn eléré ibú àti wèrè Fúlàní yìí ó fi pa ìdajì ìlú tán Yorùbá ẹ jẹ́ kí a jára wa o love you èsùn kírun bá mi. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí ẹ̀ka alẹ́ o ó dojú ẹ o Ọọ̀ni ìsà náà ti dìde o wọ́n ti wájú kó máa lọ bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì a máa tó débi tá à ń lọ díẹ̀ ló kù wọ́n mọ́kàn wálé. Atakere Dolugbenga wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí well done sir bá mi well done let us divide Nigeria by religion not by tribe because living with these people will be another war waiting in the future. Ẹ wò ó ní agbára o ó ní àgbẹ̀ káàkiri àgbáyé ni àwọn jihadisi tó ti ń ṣòro. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ogundọ́lá wọn ni welcome Obi Igboho must come back so àwọn Boko Haram ní ẹni rí àbí orí arọ́wà sí ti dàrú ó nílò oògùn àrùn ọpọlọ ó tiẹ̀ ti léètì ó ti kú ní tiẹ̀ wá mọ́mí wọ́n ní irú kílé lé ìbáyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ káàbọ̀ jàre gbogbo ẹbí aláyọ̀ Obi àtàyà mo kí yín o love from Mama Dollar mo rí wine mo rí cookies mo rí cake wọ́n tẹ love sí a mo rí blueberry kọ́ ẹ̀ àbí. mọ́mí Dorcas Jalo ẹ ti padà sí Netherlands adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run safe and sound olúwa ṣeun wa àbáyín dúpẹ́ o ẹ̀mọ́ gbàtún. mọ́mí Josephine aláwìyé wọn ní Obi àtàyà àjúbà Ọlọ́run ẹ jọ̀wọ́ kí Ìgbòho má ti wá sí Nàìjíríà ní bàbá yìí báyìí yóò wà lágbára Ọlọ́run kí wọ́n tú sílẹ̀ kí wọ́n sì fi fún ní ẹ̀tọ́ rẹ̀ àti pé ilé rẹ̀ tí wọ́n bàjẹ́ Oòduà nation ní àdúrà wa láìpẹ́ àmì ẹlẹ́dàá ilé yín ò rojú ẹṣin ìròyìn gbé wọn débẹ̀ from London mọ́mí yọjọ́ yíya ni kò ní yẹ̀ lẹ̀. bá mi fọlọ́run sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bọ́bí gbogbo àwọn ọba tó ń gba màálù àtowó lọ́wọ́ Fúlàní ó yẹ kí wọ́n máa jí wọn gbé ọ̀dàlẹ̀ ni wọ́n ojú wọn yóò rí máa bó Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bá mi fọkànbalẹ̀ òun rí bẹ́ẹ̀ bọ̀ àwọn náà kọ́kọ́ kojú báwọn jihadis mọ́ jàjà wọn nìyẹn àwọn tán bá mọ̀ náà kọ́kọ́ mọ́ kojú. mọ́mí Hannah ó sún wọn ní àfi àwọn alálẹ̀bẹ̀ olódòdẹ kó torí Ọlọ́run ọba tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀ kó má jẹ́ kí àwọn agbébọn pa wọ́n tán nílẹ̀ Yorùbá wọ́n tẹ lọ́ọ̀ sí wọ́n fi nǹkan panu rán sí Oòduà nation no going back. At Mrs. Sipa wọ́n ní well done Dayton God bless you for coming out and fight for Sunday Igboho to come back to protect our people. alálẹ̀ níjà. mọ́mí Dorcas Jalo wọ́n ní ìbà Ọlọ́run Jésù ọba àwọn ọba olúwa àwọn olúwa ìbà rẹ o. mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní cheese Mushin olóòṣà àbòsí àfihàn pa wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ àfi pàkà. àtàdélẹ̀yà Bímbọ́lá wọ́n ní àwọn eléré ibú àfáwọn wọ̀nyí ti gba ìpè láti òde ọ̀run wá ọ̀nà yìn Boko Haram wọ́n lẹ́ni eré ní Boko Haram imagine ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò sọ síta èrò ọkàn wọn nìyẹn o. mọ́mí Mutolani Martins bọ́rọ̀ bá ti ká wọn lára làwọn rọwọ́ wọn kí la rí gbọ́ wọn ní abba Boko Haram ẹni ire ẹni Ọlọ́run bíi ti báwo who did this to us on second thought could it be their own way of pacifying Boko Haram ṣá gbogbo wọn Boko Haram ò ràn wọ́n pẹ̀lú bó ṣe ń yìn wọ́n tó yàn náà pípa ni ẹ pa ni Boko Haram. àtọ́ Yẹmí Sálá wọn ni mo kí wọn Ọ̀gbẹ́ni Bọ́bí akú wíkẹ́ndì ó wọ́n mi mo kí yín o wọ́n ní àṣì ẹlẹ́yà àwọn àáfàá Boko Haram ti ilẹ̀ Yorùbá ló tún yí eléyìí tún gbẹnu tán o ẹgbọ́rọ̀ burúkú lẹ́nu àáfàá ọmọ Ìgbéni àáfàá yìí àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀. mọ́mí ìyáàfin Fálàyé wọ́n ní
ó mà ṣe o àyè gba tápà àwọn fúlàní wọ̀nyí wọ́n wá kọ́lé ìgùnnù giant of Africa wá di ìbẹ̀rùbojo ní ilẹ̀ aláwọ̀ dúdú. Yorùbá nation ní ọ̀nà àbáyọ o ẹ̀yin ọba àti ìjòyè wọ̀nyí ẹ jí láti ojú oorun tí ẹ wà. Yorùbá nation no going back wọ́n tẹ love sí aláti Canada. Àti Mojíráọlá Adémọ́lá wọn ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby Àtàyà gbogbo ilé mo kí yín o lérí ibú mọ̀ ní àwọn àfáà yẹn ọmọ àlè Yorùbá ni wọ́n o. Bàbá ẹ̀mí yín àgùn ẹ̀pẹ́ fún wa o Ọ̀gbẹ́ni Bobby Odua gbẹ̀yìn kò ní gbọ́dálẹ̀ àṣẹ wá. Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa àmì wọ́n tẹ love sí Amúrí flowers olóòórùn dídùn ire o. Bá mi ò kí ńlá Adédọ̀tún wọn ní olùkọ́ mi Bobby èmi ò mọ ohun tí ó ń dá gọ́ọ̀mẹ̀ntì yìí lọ́wọ́ kọ́ láti béèrè fún assistance USA lórí àwọn agbésùmọ̀mí wọ̀nyí o kò sí ìtìjú kankan nínú ilé ìṣèbí Nàìjíríà náà kó ECOMOG sójà lọ sí Liberia, Sierra Leone, Congo kí ló wá dé tí wọ́n kàn wá ń fi ẹ̀mí àwa Nigerians ta ludo game báyìí a nídìí láti fi ìmọ̀ sí ọkàn CSI nìkan ló lè dá ṣe iṣẹ́ yìí o ìsun kírun jàre. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọn ní Bobby ìmọ̀ràn mi fún Ìgbòho ni láti fi ara pamọ́ díẹ̀ kí òmìnira ilẹ̀ Oòduà lè sojú yóò tiẹ̀ sojú wọn kò sí nǹkan kan tán lè ṣe. Kí wàhálà yìí tó dà báyìí ká jẹ́ pé wọ́n dìde sí Ìgbòho nígbà náà àbá ti ṣẹ́gun Fúlàní lọ́jọ́ tó ti pẹ́. Ìyẹn pípè tí Adé tó ń pè kò bá ìrìn àjò kò òun kọ́ ló máa dìtámì ibi tí Ìgbòho wà tàbí ibi tán máa wà lọ́la. Ìpè ẹnu tó fi sí yẹn ẹ jẹ́ ká gbárùkù tì ná pé kán tú Sunday Ìgbòho lẹ̀ kò tí ì ní nǹkan kan ṣe pẹ̀lú location bàbá wa báyìí Ọlọ́run tọ́ bàbá àwọn ọmọ bọ́ sí rìn ẹ ṣeun àmì òwe náà ni Àtàbíọ́dún Àṣàbí gbó sásá wọn ní this is why Nigeria says President Tinubu is the one that caused our problem look at him marketing a failure Buhari ńgbà náà bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì mọ́ mi ní ẹ fi bàbá lọ́rùn sílẹ̀ lérè pa ìmọ̀ bàbá òkú o. Kemo Blonsky wọ́n ní Sunday Igboho is busy for now ẹ lọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò is the perfect man for the job Igboho owes nobody nothing shaking my head. Bẹ́ẹ̀ ni mọ́ mi kẹ́mi ẹ kọ̀rẹ́ẹ̀tì ṣùgbọ́n àfọ̀gbọ́n ṣe kínní ni o àwọn tó ti fẹnu gbolẹ̀ tẹ́lẹ̀ tán bá fẹnu túbá àní láàrin wọn o torí gbogbo ọ̀nà tí bàbá yìí máa fi gba òmìnira tó máa fi gba òmìnira ní kẹ́ ẹ jẹ́ ká wá o. Àwọn ń béèrè Ìgbòho pé òun ló lè gbà wá àbí wọ́n wá ń fẹnu sí wípé kan túlẹ̀ ẹ jẹ́ kan ká gbà ó gbọ́dọ̀ gbòmìnira ná bó ṣe kan promise wọn pé wọ́n bá ti gbé èmi náà ń bọ̀ nílé àníkán sá gbòmìnira ná bí ó ṣe wá rìn Ọlọ́run ó bá a sọ Ọlọ́run náà ni mo bá wa á tu bàbá wa Ọlọ́run ní tu ọkọ̀ wọn kò sí bẹ̀rù tá a lè bá fún wọn. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Stella Ogunbajo wọ́n ní Oòduà nation no going back bàbá Tinubu ẹ̀yìn àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàsílẹ̀ o wọ́n kì í ṣe ọlọ́ṣà gbénipa àti báńdíìtì àfi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò wọn náà yàtọ̀ gidigidi ọmọ ọkọ nìyẹn. Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní he has everything abundantly wọ́n bú sẹ́rìn shame on them Tinubu rẹ o. At Tuntoy Network wọ́n ní ibà kéde Yorùbá Nation I just want to bring it to your notice that on 1st of December 2025 our president of the Yorùbá Nation Youth in Diaspora Báàmí Prophet Ayọ̀délé Ológunlúwanu wọ́n ní is here with us in Ghana for a conference and to inaugurate me as the Ghana coordinator along with the executive members of the Yorùbá Nation Ghana chapter. God bless Oòduà Nation. Ẹ̀rọ tí ya fọ́tò ẹ̀ránṣẹ́ sí ẹ̀sà ní nọ́mbà mi àmúnífọ́tò fídíò. At Remi Yekan Trump bàbá mi ni Ogbeni Bobby those Nigerians that speak out against genocide against Christianity make America excluded from that 19th country America so great even those hate it refuse to leave God bless America I stand with President Trump. At Adele Abimbola wọn ni ó máa ṣe my dearest brother Ogbeni Bobby Àtàyà àṣẹ lóòótọ́ ìyẹn ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ bẹ́ẹ̀ ni fẹ́lifẹ́li ṣé bàbá olódòdó ò ti wá sú sórí àga báyìí. Mọ́ọ̀mí Alhaja Modina Solomon wọ́n ní èmi ò tí ì sọ pé tí ó bá tó àsìkò èmi ti sọ pé náà fẹ́ kọ fún wọn á ránṣẹ́ pé Chief Sunday Igboho. Mọ́ọ̀mí Victoria Badejo wọ́n ní ìbá ìfẹsowápọ̀ na true Adétòun just dey tell Nigeria CSI must come and help us fight bandits and terrorists. Tinubu planning to pardon MNK allegedly Oòduà nation no going back. Lérè Pàìmọ́ is going to live long. Wọ́n tẹ love sí a wọ́n fi wine sí lẹ́gbẹ̀ẹ́. At Bridget Oguntona wọ́n ní 11/29/2025 69 years. Mọ́ọ̀mí ó pé 69 years. Wọ́n pé
àná tètè sọ fún wa I need ìtàló dinner from Aya not Ẹlẹ́hà. Ẹlẹ́hà ti bẹ̀bẹ̀ wọ́n ti bẹ̀yìn Oòduà nation no going back God be with you Obi wọ́n tẹ love sí Ẹlẹ́hà sì ti múra wọ́n ti ra sọ birthday o pé ìkànnà àwọn ìyàlẹ́ àwọn ṣe birthday happy birthday to you mọ́mí wa Bridget Ògúntọ̀nà ẹ̀pẹ́ fún wa àní wá yín tí o ìgbádùn ọdún kan kò tí ì léètì ju èní ní 30 lóòótọ́ ìparí oṣù àná ní birthday wọn àná náà nàṣẹ́ ẹ̀kọ́ ránṣẹ́ sí àmọ̀ tẹ́lẹ̀ o ẹ mọ́ bínú o mọ́mí o wá pẹ́ láyé ìyálé Ẹlẹ́hà wà jẹun ọmọ ẹni kí n mọ́ dàkọ Ẹlẹ́hà ń gbé birthday gift bọ̀ wá fún yín tàbí kán wá bá yín ṣerun kán fún yín ní Brazilian hair bone straight form mate hair braiding gbogbo orun tẹ́ bá fẹ́ ṣe ọ̀dọ̀ Ẹlẹ́hà mi gbogbo àwọn ìyálé mi ó ti mọ̀ at Taofik Abbas bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò sẹ́wà òkè mo wà pa wọ́n bá mi bàbá wa Ìgbòho Òòṣà nìkan ni olóòótọ́ mẹ̀kúnnù bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́àmí Sadé Ìbírónkẹ́ atolórí Sadé Lótò General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ o àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti jìnnà sí gbogbo àwọn ọba tí wọ́n gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Yorùbá àdúrà àwọn kò ní gbà láṣẹ Èdùmàrè free CSI is not a criminal Oòduà nation no going back àyà ìmọ̀dóye eré o kàbìtì wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni mo rí ìka méjì bíi ti bàbá sí ìjàwó lọ́wọ́ lókè. wọ́n àmì Esther so san àwọn ní àwọn àfáà tí wọ́n gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ Odùduwà Ọlọ́run sì máa fi ìyà jẹ wọ́n àmì wọ́n máa rí ìbínú Ọlọ́run àṣẹ Dangote ìgbà tí wọ́n ti fún ní ilẹ̀ láti fi kọ́ ilé iṣẹ́ ìrọsí eléyìí ni ó fi kó àwọn oníṣẹ́ ibi wá sí ilẹ̀ Odùduwà ilẹ̀ àgbónámọ́ wọn ọ̀nà náà wọn lórúkọ ńlá àti Jésù àmì. At Fẹ́mi Josiah Akinrebiyo wọ́n ní Sunday don't have time again just leave Sunday alone please Yorùbá need to face their problem o. At mọ́mí Tóyin Nọ́rì wọ́n ní kí àwọn ìyàgbó nǹkan lọ bá wa dojú kọ báńdíìtì àkókò iṣẹ́ wọn dé báyìí àti nílò wọn pé kì í ṣe fíìmù nìkan la nílò wọn fún. At mọ́mí Dọ́lápọ̀ Ikins wọ́n ní òbí mi ní tààràtààrà mọ́mí jẹ́yìn happy weekend yo we need protection not àròyé Nigeria may God help the nation ire o my brother Dolly from Dallas peace. At Martin Adébọ̀wálé wọ́n ní òbí Adétóun for ambassador lo don't ask which country. Mọ́mí Tóyin Nọ́rì wọ́n ní Sunday Igboho should be watching and smiling now Àṣàkẹ́ nígbòho náà abẹ́rẹ́ rí nǹkan Ọlọ́ládémi Àṣàkẹ́. Mọ́mí Olúfúnkẹ́ Fájímolú wọ́n ní OB Niger Delta kó 550 Fulanis jáde nínú igbó wọn wọ́n tún lé tirẹ́là kan láti Niger Republic padà sí ilé wọn Tinubu ti bẹ̀rẹ̀ níbi tí Buhari dáṣẹ̀ dúró sí o 4.5 billion ní owó ìtanràn fún báńdíìtì. At boss wọ́n ní àwọn pípò yìí parọ́ kú àwọn wọnú wọn lẹ̀ ń bá wí àwọn aláàfáà ìsọnù. At White Timi olórí ọ̀dọ́ wọn ní ẹ̀sìn àjèjì ti dá wàhálà ńlá sílẹ̀ ní Nàìjíríà àwọn àfáà yìí tún ṣe bẹbẹ nípa ọ̀rọ̀ wàhálà ẹ̀sìn pẹ̀lú wáàsí tí wọ́n ń ṣe yìí o. At Modina ọmọlára wọn ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run kú sẹ́rẹ̀ only God knows the number of poisonous areas like the lead in Ogijo that we have in Nigeria our leaders don't bother about save lives of the masses wọ́n ti ẹ̀ ràn án. Mọ́àmí Ṣọlá Ọdúnmọ́sí wọn ní àwọn àfáà ìlérí ibú tí wọ́n gba owó lọ́wọ́ Boko Haram wọ́n wá ń pe Boko Haram lẹ́ni ire imagine. At Báàmí Adésínà Ọládéǹde wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ayé kò ní pa ọmọ lẹ́nu àṣẹ wàá o nínú àròyé tí wọ́n ní òun rọ́ ní àwa tí ń kọ́ ọgbọ́n tí o sì tún pa wá lẹ́rìn jọ̀wọ́ má yọ àròyé kúrò nínú ìròyìn alágbolé aláyọ̀ yìí nítorí nínú ẹ̀ ni àwọn bàbá wa Oríọlá Oríṣà àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń dọ̀wọ́kẹ́ pẹ̀lú rẹ o please turn over àbá wọn ajú bá mi ẹ̀ àwọn èèyàn lè rí kí wọ́n sọ á lè tẹ́ gbogbo aráyé lọ́rùn àwọn tí ò bá láìka àròyé kán lọ bí tá ti ń ṣe short movies. Ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Rachel Milúwọlé wọn ní Ọ̀gbẹ́ni Bobby tí a kó wíkẹ́ndì o ṣé a sì ọ̀pọ̀lọpọ̀ ẹ o ṣé ẹ rí i pé ọmọ Haúsá yẹn tí ó sọ ọ̀rọ̀ Fúlàní nínú ẹni bá ráàyè sọ òtítọ́ jáde bẹ́ẹ̀ ni tó bá olórí àwọn ACF. Wọ́n ní bó ṣe rí gan ló ṣe sọ yẹn o ẹ dákun a kò gbọ́dọ̀ yà sí ọ̀rọ̀ tó ń yẹn o kí Ìgbòho jọ̀wọ́ jókòó sí ibi tó wà náà wọn kò tí ì rí nǹkan kan wọ́n bú sẹ́rìn bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀lé ọ̀sì àmọ́ mi àyà sí mọ̀jà fi gbogbo ara bínú irọ́ bọ́lọ́run bá ti fẹ́ gbà wá iṣẹ́ rí àní jàjẹ́ olójú kan àtàfọ́jú ẹ rí gbogbo àlàyé tí mo ṣe nú Abala Lerefe àní jàjẹ́ olójú kan ní introduction àní jàjẹ́ olójú kan àtàfọ́jú báàmí Adésínà mo ti dé PTO
please turn over page kejì wọ́n ní Bobby ọdún olúwa kò ní fi ẹ́ sílẹ̀ àmì lórúkọ Jésù ikú kò ní pa ẹ́ àmì o ní ìfàdúrà sí é wọ́n ní àwa agboolé aláyọ̀ náà kò ní pẹ̀dímọ́ ẹ lórí àmì o mo kọ́gbọ́n nínú ọ̀rọ̀ tí o máa ń sọ pé kì í ṣe gbogbo ènìyàn ló lè darapọ̀ mọ́ Oòduà Nation ṣùgbọ́n ọ̀nà tí oníkálukú ń gbà kéde Oòduà Nation yàtọ̀ àpẹẹrẹ láti rí ní Aradé tó ń pariwo Sunday Igboho fún ìjọba láti tú CSI sílẹ̀ bá mi kí ẹlẹ́ àti àwọn ìyáálé tó kù o oorun ayọ̀ la ó sùn o bá mi mo tiẹ̀ ti ní mò ń mẹ́lẹ̀ àbọ̀ lọ́dọ̀ yín ká wá sọ̀sẹ̀ kan lọ́dọ̀ yín wàhálà àwọn pọ̀ wọ́n jẹ́ káwọn ìyáálé mi rojú oorun wọ́n ń tẹ̀ wọ́n lẹ́sẹ̀ mọ́lẹ̀ kiri ni ẹ jẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ ọmọ mi Ọláyínká Adésínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Igboho should not listen to anybody after he has been betrayed and calling him many with lot of insulting words throwing at him it is not right bẹ́ẹ̀ ni gbogbo ala correct ṣùgbọ́n Igboho ìníyànnú Igboho àwálá in fact ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní àwálá ní wọ́n nú fún Igboho on behalf of Igboho àwálá ní wọn sínú Igboho níyànnú o ẹni tí ó bá sì jó inú àpáta kò ní wẹnu àké ẹni tí ó bá di olórí ìlú tọ́lọ́run fẹ́ lò tí àwọn alálẹ̀ yàn kò ní wo ìbú o àmọ́ jàbí kakúkọ mọ́ mi ẹ ṣeun àti Fọláṣadé Abíóyè wọ́n ní òkúta tí ìmọ̀lẹ́ kọ sílẹ̀ ló wá di pàtàkì ìgúnlé ibi òòsà nọ́mbà 1 abẹ́ẹ̀rí nǹkan ẹ já wa lọ tààràtàrà sí ọ̀dọ̀ Àtisími wọ́n ní Yorùbá is under attack I think Yorùbás will have to fight another war to be free. Àtúrónkẹ́ Jamọláyà wọ́n ní ọ̀rọ̀ àwọn Yorùbá sú mi àwọn yìí kì í ṣe Yorùbá gidi rárá Fúlàní ni àwọn àáfàá yìí o wọ́n tẹ̀lé ọ̀sẹ̀ àwọn búṣẹ́rìn. Báàmí Akínyẹmí ò ní mo ti ń retí wọ́n ní ẹ̀lú ọ̀rẹ́ mi Bobby báwo ni o iná yìí iná ọlà ẹ àti tẹ̀mí àti ti gbogbo wa tó wà nílé aláyọ̀ yìí kò ní kú lágbára Ọlọ́run àmì o ẹ̀yin fámílì àpàdé láyọ̀ Akínyẹmí ò ní from USA. Alájà mi ọmọ mi rí Scott Àdìgún wọ́n ní òbí mú kí n tìfẹ́tìfẹ́ kú iṣẹ́ takuntakun Ọlọ́run àgbàdúrà ìyá yín lórí yín tọmọtọmọ àmì ò ẹ kò ní fẹsẹ̀ kọ dépòdépò ẹnu àmì ṣé Rẹ̀mí ń fi sítáì ṣe sàárà ni ó gbẹnu tán lásìkò yóò àpèjẹ́kẹ̀ kò burú yóò kángun síbì kan níjọ́ kan òkùndú sí yín o please turn over. At Funboard, when I presume Tinubu must have signed a pact with the representatives of Fulani before he resumed his presidency to allow, without any intervention, all Fulani interest in Nigeria. Osuwa. At Moriam, Onífádé wọ́n ní ṣé wọ́n ṣépè fún àwọn àfáà yín tẹ́ ẹ̀ bá rí wàásì ṣe mọ́ kí wọ́n dákẹ́ wọ́n kàn ń sọ ẹ̀sìn Islam lẹ́nu ní abẹ́ẹ̀rí. At Miami ibà yápé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run glory be to God in the highest. Àwọn àfa oníwàásí jàgídíjàgan pọ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá Ọlọ́run á gba Odùduwà nation fún wa o láìpẹ́ yìí mo nígbàgbọ́ pé òfin ẹ̀wọ̀n gbére máa wà gẹ́gẹ́ bí ìjìyà fún irú ẹ̀ṣẹ̀ báyìí ambassador Kunduz imagine nǹkan sọ tiẹ̀ síta ni Ọlọ́run ló mọrú wọn tí ń gbé kiri lọ́kàn wọn o tán nífẹ̀ẹ́ abájọ tẹ́yìn ṣe sọ̀rọ̀ tán bá pààyàn wọ́n pààyàn lọ rẹpẹtẹ lẹ́gbẹ̀ẹ́ wọn ń bì ní Kwara wọn àti ìrà àfa kankan tó sọ sí. Báàmí Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lò bàbá mi rí Ọlọ́run rí ìṣẹ́kù àgbà ẹ̀sìnkú àtúnṣe kò ní bàjẹ́ fún àmì ẹ̀jọ̀ ẹ bá mi sọ fún Bobby ìyàwó ẹ̀ ti pọ̀ jù pa Bobby ò ká wọn o ẹ bá mi sọ fún kó fún mi lẹ́lẹ́à ìmọ̀ mo tiẹ̀ ti jọ̀wọ́ ẹlẹ́à fún yín ìbínú ni kò jẹ́ kí n ya fọ́tò lánàá mi ò bínú mọ́ nítorí ọ̀rọ̀ yín ẹ ṣe gan ni ó dàbọ̀ Akínyẹmí ní from US ó yá ẹlẹ́à kẹ́rù rẹ o ó yá lọ́dọ̀ Báàmí Akínyẹmí ò ní sọ̀sẹ̀ kan náà ká tó mọ̀ bóyá ọwọ́ padà wálé. Mọ́ mi sọ lóòdùn mọ́sù wọ́n ní yes Adétóhùn is right o Chief Sunday Igboho must come back Igboho ọkọ̀ Fúlàní. Àtẹ́sítà dàda wọ́n ní ẹ jọ̀wọ́ fi Sunday Igboho sílẹ̀ o ẹ lọ pe Tinubu iṣẹ́ tó gbà nìyẹn ẹ lọ kégbe àánú pẹ̀lú àdúrà sí Ọlọ́run kí ó gbà yín Ọlọ́run ọba nìkan ló lè ṣàánú ẹ jọ̀wọ́ tí ẹ bá fẹ́ràn Igboho ẹ má pè sí ọ̀rọ̀ ìlú mọ́ eré kí lórí gbà nínú èyí tí ó ṣe nígbà tí ojú ogun lé ṣebí ẹ dá lẹ́bi ni tí ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní wípé kò yẹ kí ó dojúkọ wọn gbogbo owó tí wọ́n ní kí ó gbà fún iṣẹ́ ó dá ibi tí kìíní rí mọ́nu wọ́n ní kẹ́ ẹ fi bàbá Sunday Igboho lọ́rùn lẹ̀ ṣùgbọ́n tó bá jẹ́ gbogbo ariwo yìí náà àwọn tó ti pariwo tẹ́lẹ̀ tán ti bu náà ni wọ́n fẹ́ padà wá báyìí ẹ jẹ́ àwòrán wọn kọ́lọ́ ń lò wọ́n kán sá ti yokùn lọ́rùn bàbá Sunday Igboho Ọlọ́run ni ó kọ́ wọn bóyá wọ́n
continue àbọ̀ ní continue. Bẹ́ẹ̀ náà ni àtìmáàmí wọ́n ní ibà fi pàkà ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ACF ẹ̀yin olórí òkè ọya lẹ́bàáyé ìrandíran yín jẹ́ ẹ kùnà láti pèsè ẹ̀kọ́ ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún àwọn ọmọ yín kí ìjọba àpapọ̀ tún wá máa pín owó ọ̀fẹ́ fún àwọn tí ẹ bá yé wọn jẹ́ impossible Oòduà nation tètè dé o. Aya wọn ní kùndùsì rẹ bẹ́ẹ̀ náà ni Esther Dada wọn ní only God can defend us all not Sunday Igboho again. Enough is enough for what Sunday has been through considering Sunday is your family. Àbí iṣẹ́ lè síkú rà àní àáfọ̀gbọ́n ṣe níṣẹ́. Bẹ́ẹ̀ ni Mọ́mí Bridget Oguntọ́nà wọ́n ní OB please listen to Professor Akintoye's interview on Yoruba Space. Èmi náà ń gbọ́ ọ lọ lánàá tí mo fi sùn lọ TV talking about the spiritual power of the Fulani. They are connected with the Senegalese. Marabout. Think of Onirisa words please. Ó dà ẹ jẹ́ kí gbogbo wa rèé wò ó lórí Yoruba Space TV. Mọ́mí Janet Adégbẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ tó gbá ski ẹ̀kú iṣẹ́ takuntakun o Nàìjíríà ti dojúrú ológun ò gbọ́dọ̀ gbàjọba o nítorí ológun wa ti di agbésùnmọ̀mí pẹ̀lú gbogbo àwọn tán dàpọ̀ mọ́ wọn o àti kẹràn mérò. Mo rò pé ọ̀nà tán fẹ́ gbà náà nìyẹn tẹ́lẹ̀ pé nígbà tán ti rí iye àwọn agbésùnmọ̀mí tán fẹ́ lò nínú iléeṣẹ́ ológun kán kúkú gbàjọba ó tó mọ̀ ni ayé mi o. Mọ́mí at comfort Adélẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbá lára owó tí wọ́n yá kiri ni ó ṣàyẹ kí wọ́n ná díẹ̀ nínú rẹ̀ já lọ sí ọ̀dọ̀ at Joel Balógun wọ́n ní orí àwọn ẹranko yìí ti burú sí ẹ̀sìn wèrè tí wọ́n gbà sódì. Ọ̀tá mi yàgò fún mi kémi yàgò fún ẹ ìran àwọn eléjì ó gbé o ẹ lọ para yín pọ̀ sọ̀nà kan bẹ́ẹ̀ bá dènà dé wá nílé orin ànàjà tì ní o kedere. Bàbá wa Orlando ọ̀wọ̀ ni mo fi kí yín káàbọ̀ padà bó ni sáàyà ṣe yín dáadáa ẹ wá nǹkan jókòó lé ẹ̀fìdílé nǹkan lẹ́ni ọjọ́ ìsinmi oṣù ti parí lónìí nù o àbí ẹ̀rí nǹkan yóò la mẹ́sẹ̀ lé tá à ń pariwo happy new year àkàbà kínní Ọlọ́run ni o ọ̀pọ̀lọpọ̀ ló ti bá lọ o àmọ́ ṣe o àmọ́ rírì rẹ Ọlọ́run o fún oore ọ̀fẹ́ àtàánú tó papọ̀ tó wá fi jíǹkí wa àti àwọn májẹ̀mú àtìlérí tó bá wa ṣe tó sì mú ṣẹ kò dàbí àwọn olórí ọ̀nà Nàìjíríà wọ́n sì lè rí tán mú ṣẹ ó dá o ṣe ti wá nǹkan jókòó lé wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá tí tó lọ́wọ́rọ́ bẹ́ẹ̀ náà ni according to your weather torí wọn mọ̀ bí weather ṣe rí lọ́dọ̀ yín bẹ́ẹ̀ náà ni kẹ́ mọ́ bá pín bọ́ ọba dilẹ̀ alákọ̀ọ́kọ́ nu gbogbo àkórí ìròyìn tá a ti mẹ́nubà ẹ já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá tán kóra wọn jọpọ̀ tán sọ wípé dandan ni kí Tinubu ṣẹlẹ́ẹ̀kejì pé nígbà tó kan ẹ̀yin ṣẹlẹ́ẹ̀kejì yín kò sí ẹskíùsì tẹ́ ẹ lè wá kò ṣe dáadáa kò ṣe kinní kan wọ́n láwọn ọ̀tá Tinubu ló wà lẹ́yìn ẹ̀ wọ́n ní nǹkan bàjẹ́ káàkiri gbogbo ayé ni kì í ṣe Nàìjíríà nìkan wọ́n lódò rẹ̀ sì ń gbìyànjú wọ́n láwọn tí ò fẹ́ kó ṣeé ṣe wọ́n náà àwọn ẹlẹ́yà kan ni wọ́n ní àwọn ò wà nítorí ẹ̀ kàn kọ́yìn sí ọmọ àwọn wọn náà sọ ní 2023 wípé ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì wọn náà tún ti wá rìpíìtì ọ̀rọ̀ àwọn o yóò ṣẹlẹ̀ kejì o ẹ̀rọ ògùn ẹ̀sìn o mo ní àájẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ lẹ́nu yín ẹ bá ń tẹ̀sí ilé agbára wọn ní kò sí èbúté lè bó àwọn wọn ní Tinubu ó ṣẹlẹ̀ kejì wọn mẹ́nu bá àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba náà àwọn náà sì sọ wọn ní kò ní ṣeé ṣe fún wọn ẹ kọ́ bá ń tẹ̀sí káfílẹ̀ ìtẹ́lẹ̀ ètò náà ká tó wá lọ sọ́dọ̀ àwọn ológun tán fojú àwọn agbésùnmọ̀mí gbolẹ̀ wọ́n pa wọ́n pa àyà. Today to endorse our son President Bola Ahmed Tinubu for second term in 2027 as the President of the Federal Republic of Nigeria. We want to remind all of us the state of things in Nigeria when we have our former late president. And now, Nigeria can now see that they have a future in spite of insecurity. We know that we are going to overcome the insecurity situation in Nigeria by the grace of God. We, the Yoruba community, Karojire, have been observing the excellent performance of these two men. We only want to thank others, like the Speaker of the House of Rep, Dr. Tajuddin Abbas, for all their efforts in supporting him. So we want to encourage all Nigeria to support President Ahmed Tinubu and to endorse him and to vote for him massively in the coming election in the year 2027. We will all live to reap the dividends of democracy as being led by President Bola Ahmed Tinubu. And we want to
tell his enemies there is no point wasting your energy in fighting a man that God has chosen for this moment. This man is a God choice for Nigeria, and no man can remove him. Those who are planning coup plots, coup, and those that we have been hearing are coup plotter suspects, they will all fail, and they will fail tremendously. So I want to assure all of Nigerians that we know that no man can remove Tinubu. Any man trying it will fail. And we also want to let others know, especially Seyi Makinde, who has turned himself to be enemy of Yoruba people, that we endorse him for Kalakuta Republic in Kirikiri. He has borrowed over 300 billion for journey to a land of for a wasted journey. He wants to become president by group by all means, and he keep on dividing the Yoruba, the traditional council of Oyo State, putting the head of Alaafin and Olubadan and Shoun against one another in order to become president by all means. We want him to go to the history and remember all those that betrayed Yoruba cause, how they ended, and we want him to retrace his step. But if he doesn't, we endorse him. There are many republics in Nigeria. There is a Kalakuta Republic, and we endorse him for Kalakuta Republic in 2027, because all our money that is wasting, that we must have packed to use to fight Tinubu, he will give account of them after he leave his position as the governor of Oyo State. ọ̀rọ̀ wọn ò já yín tàn mọ́ òyìnbó ẹnu wọn lẹ̀ ń wò òyìnbó ẹnu wọn lẹ̀ wọ́n play politics fúnra wọn nù wọ́n fi jẹ̀ra wọn lẹ́sẹ̀ ni ìwọ tó bá ti ṣègbè lẹ́yìn wọn wọn ò ní sọ nǹkan kan kí ló kàn yín pẹ̀lú ti Ṣèyí Mákindé n tó bá wù ló lè ṣe n tó bá sì wù ló lè dà àbájọ tí Ṣèyí náà fi ń pariwo pé lórí ọ̀rọ̀ bóun ṣe wó ilé fún tóun wó ilẹ̀ fún circular road tóun sí pé àwọn ọ̀tá àwọn náà ti àwọn èèyàn tó fi ń dín àkàrà ọ̀hún ó sì lọ bẹ̀ ó lóun ó jẹ́ ń bẹ̀ àwọn èèyàn ló sẹ́ẹ̀ ní àkómọ́ jẹ́ ń bẹ̀ ò kì í sáwọn ọ̀rẹ́ rẹ̀ ní dín àwọn ọ̀tá rẹ̀ ní lóòótọ́ o. òun sì kàn ní ó kọ́kọ́ kówó òṣèlú tí ó kọ́kọ́ kó pamọ́ tóun náà ó fi ṣe presidential race gbogbo wọn náà náà wọ́n bá ṣe ń ṣe olè ló mẹ́sì olè tọ̀ bóun náà bá láṣìírí wọn lọ́wọ́ wọn à lè halẹ̀ mọ́ àfi tí ó bá láṣìírí wọn lọ́wọ́ lóko tó bá ti láṣìírí wọn lọ́wọ́ wọn lè halẹ̀ mọ́ wọn jọ tú àṣírí ara wọn ni. àwa máa retí republican kìíní tó fẹ́ jẹ́ Kalakuta Republican tó fẹ́ ti Ṣèyí Mákindé lọ torí eléyìí tí àwọn ní wọ́n ń pohùn ránṣẹ́ sáwọn ọ̀tá olódòdẹ wọ́n sì ń halẹ̀ mẹ́lòmíì ẹ gbọ́ só ṣeé ṣe bẹ́ẹ̀ wọ́n ló ń forí àwọn ọba Ọ̀yọ́ ó ń forí wọn lura ebó náà ló fi wọn jẹ àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ebó ló fún wọn sàbúkẹ́ ẹ tó gbọ́nsẹ̀ àtẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ àti Ṣèyí Mákindé gbogbo yín pátápátá lẹ̀ ń fi ọmọ Yorùbá play politics. ó lẹ́yìn káwọ́ padà òun náà lẹ́sìn bọ́ lẹ́nu wọn yẹn já dọ́dọ̀ iléeṣẹ́ ológun wọ́n bá gbìyànjú à sọ fún iléeṣẹ́ ológun òfurufú tá a ti ń pariwo lé lórí pé àgbúrò wọn àrọ́wọ́ wọ́n kàn fi àwọn ológun lẹ̀lẹ́ àwọn ọmọ ológun lẹ̀lẹ́ náà sì ń complain wípé kí ló dé ẹ wá kó àwọn ọmọ yín sí iléeṣẹ́ ológun o pípa tó ń pa àwọn ti pọ̀ jù ó bẹ́ẹ̀ náà làwọn fámìlì wọn náà ń complain wípé ẹ má fẹ̀mí àwọn ọmọ àwọn ṣòfò mọ́ pàápàá jùlọ àbọ̀dè táwọn ń gbọ́ wípé iléeṣẹ́ ológun ti gbà pẹ̀lú wọ́n ṣe kọ́wọ́ pẹ̀lú wọ́n ṣe gba àwọn Boko Haram mọ́ra eléyìí ló wá dífá fún iṣẹ́ takuntakun tí ológun òfurufú ṣe ẹ̀rọ̀kù wọ́n ṣe lé wọn lẹ̀ bí ẹ̀sà tòmátò nìyẹn o inú wa dùn ayọ̀ wa kún ìfáàtì wọ́n gbé kóòkì àti búrẹ́dì èèyàn kan síbẹ̀ gbogbo kinní tán wọ́n sọ wá lórí ẹ̀rọ ayélujára gbogbo àwọn èròjà ogun wọn náà la rí ńlẹ̀ẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n á yọ ọ́ gbọ́ wọ́n wá ní early today a manned USISR aircraft paid an unscheduled visit to ISWAP territory in southwestern Lake Chad bẹ́ẹ̀ náà lọ́kọjá wà southwestern ní àti Borno State ní north east pé ní Nàìjíríà wọ́n ní it originally took off from Accra, Ghana and is currently on his way back. wọ́n ní Ghana ló ti wá ẹ̀sìn mọ̀ wípé gbogbo kíní wọn ní Ghana kan náà tí ìkó torí Ghana láwọn ò fẹ́ military base níbẹ̀ ṣùgbọ́n wọn àti ìkó gbogbo ẹ̀kú òmẹ́ wọ́n níbẹ̀ náà ti pay visit yẹn bá a ṣe gbọ́ o a sì lè bú wọn torí bóyá ara tax force tán náà fẹ́ ṣe bóyá òun náà ti ń ṣe yẹn bóyá òun náà ti ń ṣe yẹn ní pápápá inú wa dùn o inú tèmi dùn o wọ́n pa wọ́n gan ni o àwọn tí mò ń wò lẹ́yìn wọ́n á lé 30 náà tí mò ń wò lẹ́yìn àkànlé gbogbo ẹ̀hàn yín ni mo mọ̀ pé ẹ ti rí ń bò ń bẹ́ẹ̀ bá lè kà
ṣùgbọ́n inú mi ṣáà ń dùn bá a ṣe ń rí wọn tán pa wọ́n pa sàárà pé kí ló lé wọ́n sì fẹ́ wá sọ wá di ẹdun arinlẹ̀ sábótáàjì ló sún adébítà dé ẹ wọ́n pa wọ́n ní o kò sí bẹ́ẹ̀ ṣe ju àdó olóró tó kò lè wọ àárín wọn kò lè ṣe àdó olóró kọ́ ló ń ṣe wọ́n sì bá sì bó ní pa wọ́n yìí tó sọ wọ́n dẹ̀ fẹ́ wá fẹ́ fìbẹ̀rù sí ara àwọn ọmọ Nàìjíríà pé ìgbà wo ni gbogbo ránmọ̀ránmọ̀ ìwà le tó yìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bẹ́ẹ̀ náà ni wọ́n tú àwọn kan lẹ̀ ẹjá wò bọ́n sì tú wọn lẹ̀. Ó dá àwọn náà lẹ ti rí yẹn o ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ní àwọn Fúlàní sì ń sunkún sí mo ní ẹ sunkún sábọ́ ẹ mọ́ pa wọ́n báńdíìtì wọ́n sì ní mọ́ pa wọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ ni ẹgbẹ́ àwọn ọmọ Hausa original the sons and daughters of Hausa land wọ́n ní wọ́n ti dìde o with charity with grief and absolute moral conviction to reject the dangerous and misleading statement issued by the Arewa Consultative Forum wọ́n láwọn kọ́ làwọn ránṣẹ́ o where the chairman Bashir Dalatu shamelessly called on the federal government to offer amnesty and financial support to Fulani ethnic militias known nationwide not as aggrieved youth but as terrorists. Yóò lọ pè wọ́n ní wípé àwọn aggrieved youth pé wọ́n yìí ṣe aggrieved youth tó terrorists ní o. Ó ní this statement is not only false, it is offensive, it is irresponsible and it is deliberate attempt to rewrite history and legitimize a decade of slaughter against the indigenous people of Hausa land. Ó láwọn náà ń pa ẹ̀rọ gbọ́gbọ́ pààyàn lé Hausa àwọn ni wọ́n ń pa. Ó ní ACF claims that Fulani bandits are victims of lack of education, unexposed rural youth, people only defending themselves, needing a Niger Delta style of amnesty. Ó ní we reject this narrative completely. Àwọn Hausa ló sọ bẹ́ẹ̀. Banditry did not begin because of poverty or lack of exposure. It began because of Buran Daji created armed banditry. Ta ni jẹ́ Buhari Daji. Wọ́n náà ló create wọn. Alisu Sububu's father was a known highway robber. Dogo Gide inherited kidnapping as a family legacy. Bello Turji publicly said banditry is our profession. Rugas became weapons, camps, and kidnap factories. Fulani elite refused to condemn terrorism for 10 years. Only where in this ni wọ́n ti victimize wọn? Nowhere. Only do not compare terrorists with the Nigerian Delta struggles. Only the Nigerian Delta militant crisis was a political agitation for environment justice against oil exploitation backed by legitimate grievances. Pé àwọn ní legitimate ìdí tán fi lè jà pé wọ́n balẹ̀ wọn jẹ́ ọ̀dọ̀ wọn náà ti ń wa epo. Kí ló ń wà lọ́dọ̀ tí yín? Kí gbogbo èèyàn wá gbébọn kílẹ̀ Yorùbá náà wá lọ dá ẹgbẹ́ kan lẹ̀ wípé ẹ̀ ń fi àjà ọmọ àwọn o ẹ̀ ń ṣe kinní kan o. Ó ní ẹ mọ́ fi ìrọ́wọ́ òótọ́ Niger Delta militant crisis was a political agitation. Ó ní Fulani banditry is ethnic cleansing. Wọ́n ń jọmọ gbé bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi ìbálòpọ̀ sí àwọn arúgbó léṣe. Wọ́n ń jó gbogbo àwọn agbègbè gbogbo villages. Wọ́n sì mú àwọn èèyàn lẹ́rú. Ó ní terrorism without ideology, a genocide against Hausa community. Wọ́n náà ti ń pariwo sókè báyìí pé genocide ni lọ́dọ̀ àwọn o. Ó ní between 2015 and 2025 Fulani bandits have massacred over 1.5 million Hausa people. Wọ́n ti bà villages tó tó ẹgbẹ̀rún mẹ́ta jẹ́. Wọ́n jẹ́ àwọn èèyàn tó tó mílíọ̀nù méjì civilians. Bẹ́ẹ̀ náà pa àwọn ọmọ iléeṣẹ́ ológun pakúpa, ìbálòpọ̀, fipá bá àwọn ọmọ lòpọ̀ àti àwọn arúgbó. Wọ́n ní wọ́n ti sọ Kebbi, Zamfara, Katsina, Sokoto àti Kaduna wọ́n ti sọ di graveyard. Mo ní ẹ wò ẹ̀yin náà dìde síra yín atótónu yín pa àlékà wo kìíní ìtàn ṣùgbọ́n àwọn ọmọ Hausa náà wá ń jáde báyìí wípé wọ́n láwọn ò fọwọ́ sí àwọn ò fẹnu sí àwọn ò fara sí gbogbo ohun tí Arewa Consultative Forum wá sọ wípé àwọn Hausa àwọn náà gba òde kan bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ bá gbọ́n tán sọ̀rọ̀ àwọn náà mọ̀ sọ tiwọn ẹjá kò ń bẹ̀ ẹjá wá lọ sórí ọ̀rọ̀ nomination yìí o. Àwọn orúkọ tán rìlíìsì wọ́n ti di 35 báyìí tí ó sì jẹ́ pé àwọn èèyàn náà wọ́n ń tẹnu àbùkù bá wọn.
àwọn ẹgbẹ́ ADC náà kọ́kọ́ jáde kẹgbẹ́ PDP náà tó sọ̀rọ̀ wọ́n ní this party accused Tinubu of using strategic diplomatic posting to reward political allies and controversial figures náà tán mọ̀ wípé wọ́n wà controversial tó jẹ́ wípé ẹ̀ lè bá wọn di ọ̀rọ̀ wọn tán bá sọ̀kan lẹ̀ ní ìsìn ẹ̀ẹ́dùn ti gbọ́ wọn ti lọ bùnmí wọ́n ti sọ eléyìí tó tako eléyìí tán sọ ń bì mo láwọn wọlé ń bá wọ́n ní irú wọn ní Reno Omokri irú wọn ní Fani Káyọ̀dé wọ́n náà pọ̀ bẹ́ẹ̀ wọ́n ní àwọn tó yẹ pé wọ́n ní kárátà gidi wọ́n ní they particularly faulted the nomination of former chairman of the Independent National Electoral Commission Mahmood Yakubu tó ṣe ìgbàṣẹ́ INEC lọ́wọ́ rẹ̀ wípé ó ṣe wá jẹ́ pápá àpálẹ̀ tó ti fi ṣe ambassador. Wọ́n ní the party accused Tinubu of nominating persons of questionable character to represent Nigeria abroad, arguing that some countries' image and signal a worrying decline in standards of public office. Àwọn ìlú ńláńlá náà sì ń gbé àwọn 35 alákọ̀ọ́kọ́ ìlọ China, Canada, USA, UK, àwọn ìlú ńláńlá náà fẹ́ kó wọn lọ. Wọ́n wá àwọn ibi tó fẹ́ fi Reno Omokri sí ẹ̀ tí ẹ̀rí Reno yẹn tí ẹ̀ ó ń jẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ gan sólódòdè o. Bẹ́ẹ̀ náà ni láti àkàtà National Publicity Secretary fún PDP Ini Emebobong ló sọ wípé particularly of political nominees only not only fell below the expectations but also raised doubt about the president is not concerned about perception and the caliber and character of personalities sent to represent Nigeria. It's not only reflection of what the president thinks of the country at this moment, which is why he's sending those types of people. Is only a reflection of what the president thinks of the country. Tó fi ránrú àwọn èèyàn báyìí kán rè ṣàṣojú Nàìjíríà. Ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ibi tí Ṣeun channels tó ti bí ó ti pẹ́ tó ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí pẹ̀lú Reno Omokri. Torí lẹ́nujọ́ mẹ́ta Reno fẹ́ confuse wa ó fi tipátipá ti kúkú lódìlódì ló nífẹ̀ẹ́ Yorùbá iṣẹ́ tá àrán ní jẹ́ tó ń gbé Yorùbá sókè gbogbo ọ̀nà ló fi ń tún ti Yorùbá ṣe àṣẹ kí ìṣe Yorùbá nìkan ló ti ṣe bẹ́ẹ̀ fún gbogbo tó bá ti ń wá ojú rere tó ti fẹ́ ganu sí gbogbo bẹ̀ ni wọ́n lọ ní ti wọ́n kọ́kọ́ ṣe bàbá rere bàbá kẹ̀ fún wọn yóò yẹn tó wà ń bẹ̀ yóò tún yin ìran rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ rí dáadáa fún Peter Obi tó ń fẹnu tá sání ìsìn ó ti yin Obi dáadáa. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwọn Obi tó ti sọ pé òun ò lè bá olódòdó ṣiṣẹ́ láyéláyé àwa òbẹ́yà yóò kọ́ ilé yìí ẹ kọ́ bá ń tẹ̀sí náà ká tó wá sọ táwọn ọmọ Nàìjíríà ń sọ. President Tinubu ambassadorial list, majority of them are paddy. They are not going to add value. Majority. What will Reno Omokri do? Reno Omokri that does not have any company, his job is to be tank crier. Pray our election that got 359 billion to conduct credible, free and fair election, but he did otherwise. Look at the people that are going to represent us abroad. You know that Nigeria is going on. I don't respect people with stolen wealth. I respect people with good character. It's better to be poor and have a good name than to be rich and everybody is looking at you that, oh, I want to talk waje. Yeah, come on. Come on. 1 + 1 is 2. It's not 20. It's not 11. It's not 11. Reno Omokri, now, will you leave Peter Obi alone? Abi, maybe they don't compensate you for all your job. So now, make them send you go Somalia. So leave Tinubu alone. Abi? I say leave Tinubu alone. Leave Peter Obi alone. Me, I don't respect people, big man with money. Some people pray that their brother be governor. No, I don't pray. When I come back to this world, I don't even pray for that. I pray for someone with good character. You know, that doesn't mean I don't love my brother. I just stand for what is good. I don't stand for caricature. How much food will I eat? My children, they look at me, they say, Daddy, we are proud of you because you haven't soiled your hand. You know? And some children are saying we are going to inherit plenty houses. Oh, Nigerians know where the houses are coming from.
Oh, come on, you can deceive yourself, but you can't deceive the people, and you can't deceive poor. If they are hailing you today, they are only hailing you because of what is in your pocket, not because you are a good ambassador. Omokri, congratulations. Your job don't pay now. Maga don't pay. Shout hallelujah. If Bola Tinubu approaches you to work with him, would you? It will never happen. Okay, which one? Which of the scenarios? Him approaching you or you accepting to work with him? Oh my gosh, I don't want to betray privilege. Somebody from Bola Tinubu's camp has already reached out to me, and I told the person that, look, it cannot happen. I can't do it. It's just against my principles. I'm not. Some people can do that. It's not in my DNA. I can't do it. It's never going to happen. It's never going to happen. I wish Bola Tinubu well if he eventually is sworn in and then the courts uphold his victory. But I can never work with him. This is the day that the Lord has made, that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that we will know who is doing Oribu. Reno Omokri, this is the day where we will know who is doing Oribu, whether not you or na my papa team my father and team Reno. So Reno Omokri, it's time for you to prove and confirm your DNA. Shebi, my shameless family, shameless, undeniably shameless family has offered you ministerial appointment, diplomatic appointment. Oh yeah? Who they do Oribu now? You that will not accept it, or you that they came to offer? I have just one question. Asiwaju Bola Ahmed Tinubu, Baba Jagaban, President of the Federal Republic of Nigeria, which secret you keep for Reno hand? Tell us the secret that you kept in Reno Omokri's hand. That after all said and done, when Reno said that our president incoming na drug lord, now Reno carry money, I been na sponsor Reno, go America, go confirm certificate, confirm everything. So, who is denying who now? Ṣé pé orí búlẹ̀ ń ṣe lóòótọ́? Ṣùgbọ́n àwọn kan ní olódòdó gbọ́n ni pé gbogbo àwọn tó ti búrí àwọn náà ló fẹ́ padà lò wípé gbogbo ibi tán ti fẹnu bà ń jẹ́ kánrè fẹnu túnbẹ̀ ṣe ó ṣeé ṣe kó jẹ́ pé USA náà máa gbé Reno lọ ó ti bà nǹkan jẹ́ fún olódòdó gan ní USA ó fẹnu bà jẹ́ ó pè ní drug lord ó pè kò sórúkọ tí ò pè tán bóyá òun náà fẹ́ ràn lọ ọbẹ̀ ṣùgbọ́n tí ọmọ olódòdó ọmọ Jàgábá ń bi àwọn méjèèjì àti apá kìíní àti apá kejì náà ni pé ta ló ń sorí ibú nínú àwọn méjèèjì. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o ẹnu wọn bó ṣe máa ń jò nìyẹn o orí máa ń jò ní wọn kìíní tán fi ń dìbà sí àlòyẹ kan fi mú ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́nu kán wá fi àgádágodo kán fi sí ilé ẹ̀ kán wá wá àwọn wẹ́dà kán wá bọ́n fi kìíní tán máa fi jó irin iná yẹn kán fi mú wọn lẹ́nu ẹni yóò fọ́ wọn lẹ́nu kó fọ́ dànù onírọ́ báwo lèèyàn ṣe máa wà ní position leadership tó ní integrity àfi kó sáà ti máa ṣe tọ́tọ́tọ́ wíyá bẹ̀lẹ́ face ọmọ Nàìjíríà sáà ti ń pariwo lé àwọn tó fẹ́ kọ̀nfàmù wọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní kọ́ mọ́ kọ̀nfàmù àwọn kan wọ́n dárúkọ Reno nù wọ́n ní aṣojú wo ni Reno fẹ́ lọ sí òun sì ti ń yọ ayọ̀pọ̀lọ́ already ẹ wo picture rẹ̀ níbi tó ti ń wọ green white and green abalajọ lẹ́nujọ́ mẹ́ta yìí yóò wọ dànsíkí yóò wòfì yóò múra ìmúra Yorùbá kì í sì sọmọ Yorùbá tí ó jẹ ní ń wá ẹni tó ti fẹnu kọ̀tì tẹ́lẹ̀ wọ́n ló ti ronúpìwàdà Reno ronúpìwàdà ṣùgbọ́n ọlá òyìnbó rẹ̀ tó mú wá lọ́jọ́ sí ń fún jẹ back to back ní o òyìnbó yẹn ń fún jẹ back to back ó rẹ̀ àwọn ká tó wá mọ̀ wọnú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lọ ẹja sáré fẹlẹ́ ìkún sàdédé làwọn èèyàn dédé kófìrí Obi Cubana priest lẹ́yìn láìpẹ́ ìlú sẹ́ sọ̀rọ̀ sólódódé tán olódódé sì ṣe sọ wípé kán withdraw àwọn ọlọ́pàá lẹ́yìn àwọn ará bíi ni wọ́n rò pé àwọn Nàìjíríà wọ́n kàn lọ sùn wọ́n gbàgbé làwọn èèyàn bá rí ọlọ́pàá lẹ́yìn rẹ̀ bàbí Nigerian react as billionaire chief priest moves around with suspected police escort days after President Tinubu ordered withdrawal of officers from VIPs. wọ́n rò pé àwọn Nàìjíríà ò ní mọ̀ gbogbo ohun tí Ndume ń sọ rẹ̀ o tó fi ń pariwo lé ọ̀gá ọlọ́pàá lórí o ẹ̀yin náà ẹ wo àwọn ọlọ́pàá ẹ wò ọlọ́pàá kan náà ṣáìtì lẹ́yìn rẹ̀ kí lọ ọlọ́pàá wọn ẹbẹ́ lẹ́ẹ̀ ti withdraw gbogbo wọn ni rè picture mú dáadáa ń bí ọlọ́pàá rè àwọn èèyàn bá ní you dey wait make dem comot police from VIP pé ìbọn náà ti fẹ́ jẹun pé you go wait tire ẹ ń bá wòṣẹ́jú akàn yóò pẹ́ létí omi mo ní àwọn ọmọ Nàìjíríà sọ wọn wọ́n rò pé àwọn ọmọ Nàìjíríà gbòjú ní ẹjá tẹ̀síwájú ẹjá wa lọ sínú ròyìn tí ó mọ tẹ̀lé o ṣé ẹgbà kan fi Reno Omokri sínú àwọn ambassador yín
ó dáa ẹja wa lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Bright ní Delta ìkànnì àwọn ọlọ́pàá tí mo nífẹ̀ẹ́ sí mo láìkì ẹ̀ gan-an ni ẹni mo nífẹ̀ẹ́ ọlọ́pàá ẹ̀ ṣe mo láìkì ilé gbogbo iṣẹ́ tí mo ń ṣe ń ló wá já mọ̀ wípé ọwọ́ ti tẹ chairman àwọn yahoo àgbà yahoo sùn gbangba tó ń fẹgbá fún àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ rẹ̀ ló ń jẹ́ o àwọn ọmọ òkọ́ṣẹ́ ọwọ́ mọ́ o àyà ní ọwọ́ náà fi ń ṣiṣẹ́ yahoo mo ní àyà sí wọn ni mò ń bá wí ọwọ́ náà sì fi ń ṣiṣẹ́ yahoo lóòótọ́ sáwà ní iṣẹ́ yahoo náà iṣẹ́ ọwọ́ ni so o lè fi wé iṣẹ́ sóbàtà so o lè fi wé iṣẹ́ plumber bricklayer tán ṣiṣẹ́ láàgùn tán ṣe bírí so pé tán sì ń gbowó òjò so o lè fi wé iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀ gan tí ó mọ̀ pa ọlọ́run fún àwọn kọ̀ǹdọ́tọ̀ lóhùn ohun tó yàtọ̀ yẹn ó sì báyẹn pariwo oṣù kan ohun rẹ̀ ó sì remain the same so o lè fi wé wọ́n ní kọ̀ǹdọ́tọ̀ ìṣiṣẹ́ ọwọ́ ọ̀gá mi rẹ̀ ti fẹ́ mọ́ lu gbogbo ẹ̀pọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwòbọ́wọ́ sì ba ọ̀gá àwọn ìyàwó yìí. I am SP Edafe Bright, and this is Delta State Police Command. We are here once again. I'm just laughing because this is actually funny. I know some of our audience will be wondering, those are PRO, they show us Kane. What are we doing with Kane? When you see Kane, you see phones like this one, and you see laptops 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. I believe we all know where we are going to. But the sad part of this whole story is, what are they doing with Kanes? Are we in the era of slave trade? I don't know what to call this. Two is where he reasons not to say what he went there to do. However, he said they usually flog him with some of this cane. And not just like they were flogging him. 28 years. Yes, sir. Oh yeah, briefly tell us why you ran to the police to report. Because I was in the house for 2 months and a day. But they only feed us. We used to eat once in a day. Then after that once in a day, 93 days or 4 days, we know the gas access to our phone. So we come to say I won't go as I don't go food because some of boys we don't go meet and say they won't go as we go beat them. I don't go see allow them go. Okay. So before I drop one. So you meet and say you won't go as you got no, I don't meet them because I don't see people who don't go meet and I know allow them. You want to come out and make it very wrong. Yes, sir. So how you manage to come out for the house so you go tell police yes what happened to you? Now from window and job. Oh, you jump from window. Okay, he said he jumped from the window. Now all these marks will do your body. How you take it down? Now then we focus because we never get mama will they pay us money. That's pay. Never get who? Mama will they pay us money. That's pay client. What do you mean, mama? As a woman will they pay us money. Okay, paying client. Yes, sir. So once you not pay. Well, we never get that woman will they pay us money. Then go to beat us. And the beating will bring the client home. No, sir. All right. How old are you? I'm 22 years. Tell us why they give you this mark for body. Because I never catch client. Because you never catch client. How long you don't stay with them? 1 month, sir. Okay, you still want to stay with them or you want run? No, sir. Since I come after 1 day, I tell them I want to go back, but I no agree. Where you from come? Benue State. Benue State. Yes, sir. All right. So we've heard from them. I will be interviewing the chairman, one of the chairmen. So he will tell us why we are here. Not the reason why we're here. Now, do you know these guys? Yes, sir. Who are they to you? They're working with me. What kind of work? HK. HK. What is HK? They work internet. Work internet. What is explain? I don't understand. HK is where we work internet work like Yahoo. Yeah, like Yahoo. Be specific now. Make our audience understand. So what about these marks on their body? That is because they are using my laptop to watch porn. And okay, that's why you deflog them. Yes, my subject too. Okay, but they actually came to your house to learn HK. Yes. So because they use your laptop, they watch one, I make you deflog them like this. It's only once. I only flog them once. Now only once. Now be this mark going full body like this. Yes, okay, you get this mark for your body too. Huh? The time when they learn your HK, so they flog you. They flog me too, sir. Okay, so that the process with that. Okay, he's just telling us this one now. Well, my concern is this. This chap is 22 years old. We have 1, 2, 3, 4, 5 other victims. I'll call them victims. How old are you? One is 19. You? 23, 22, 19, 25. How long have you been with them? What are they learn for you? Well, your own voice is not getting to the mic. However, this is not the way of life. It's short-lived and it's a crime in Nigeria. ó rẹ káàbọ̀ padà ká tó lọ sọ́dọ̀ Sowore ẹjẹ́ wá dẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ Àpàpá níbi tí wọ́n ti sọ wípé wọ́n fẹ́ gbé tọ̀ìtọ̀ì tí wọ́n ń jẹ lẹ́kọ̀ọ́ lọ sí Warri wọ́n ní Àpàpá ò mọ̀ọ́re pé fẹ́ gbé lọ sí Warri o wọ́n ní Àpàpá ti jẹ èyí tó lè jẹ́ ń bẹ̀ o níjọba ìpínlẹ̀ Èkó bá yarí wọ́n bá bẹ̀rẹ̀ sí bínú àwọn Warri náà wọ́n láwọn ò kárí láàsì mọ́ wọ́n ní Warri no dey carry last ní o abániṣiṣẹ́pọ̀ gómìnà Sanwó-Olú ó tutọ́ sókè ó fojú gbà ó láwọn ò ní gbà ó ní gbogbo ẹ̀sùn tẹ́fí ń kà wọ́n yìí congestion wọn àjẹ́ káwọn rí mú mi owó tó ń gbà ibi táwọn kìíní ń páàkì sí tẹ́ ẹ bá sì rí àwọn tírélà tó fi ń gbé àwọn kọ̀ǹtínà náà tírélà míì ó yẹ kán ti lọ tú kán ti sọ di scrap ebi rú ẹ̀ ní VIO mú lọ́jọ́ sí ebi kọ̀ǹtínà ló náà gbé ara wọn nù ó rẹ̀ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á wò kí ni
n tó fà á táriwo ṣe pọ̀ báyìí ẹ já lọ Arise TV wọ́n sọ díẹ̀ ń bẹ. Meanwhile, in Lagos, the government has criticized the Nigerian Ports Authority for its decision to shift operational focus from Lagos ports to the Warri Port Complex, arguing that the problem lies in the authority's policy flaws rather than Lagos ports themselves. Adekoya Hassan, Senior Special Assistant to Governor Babajide Sanwo-Olu on Transportation and Logistics, stated that while the governor has shown unwavering dedication to addressing port congestion, the NPA's policies remain a significant obstacle to achieving seamless cargo movement within the Apapa Port Corridor. In a post on X, Hassan listed multiple toll points, inefficient e-call-up system, favoritism and racketeering, abuse of power by senior officials, and misinformation circulated through truck unions as major factors sustaining the gridlock. He argued that if these policies were reformed to reflect present economic realities, congestion at Apapa will be drastically reduced, eliminating the need for what he described as an unpopular decision. Now, the governor's special assistant urged that the true situation be presented to President Bola Ahmed Tinubu, stressing that the NPA itself plays a central role in the persistent congestion of the Lagos port corridor. That we can't have all major economic activities, especially where logistics are concerned, being centralized, concentrated in Lagos or in Abuja. Especially with where the ports are concerned, Lagos is usually the focus. So I believe that the points being made by the commissioner are valid. That the decongestion, especially we've been on this Apapa matter for so many years. That needs to happen. However, I don't think it's a negative development that other ports now also begin to enjoy some of the economic benefits of getting some traffic their way. We'll follow. Ó dá Arise TV náà láti wá o lórí ọ̀rọ̀ ti state police or no state police ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ lọ́ọ̀yà tiẹ̀ òun ló wá ń já wa sí pé kí ló ń bá àwọn èèyàn lẹ́rù pé ẹ̀rù pé àwọn gómìnà wọ́n sì ayé jẹ wọ́n sì agbára lò pé kò sí yẹn ń bẹ̀ mọ́ nítorí insecurity ìpànìyàn yìí tó ń lékè ńkà lójoojúmọ́ kí wọ́n for opportunity yẹn establish state police ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja bí ọ̀lẹ́mẹ̀ bá a bá dé ká mọ̀ tẹ̀wájú. It involves constitutional amendment. That would be the sixth alteration of the Constitution. And constitutional amendments are not just wishes of the National Assembly. Even if the National Assembly has completed its work and the states have also voted, but there needs to be that sort of compilation and of whatever that has been harmonized and sent back to the states to vote, and with all the state houses of assembly concurring, or a minimum of 2/3 concurring before it actually takes a vote. What we have come to realize is the inevitability of state police and the unanimous voices of both the National Assembly and the government agreeing now that the time for state police has come, finally. And not because it's going to, serve as the magic wand to our security problems, but however, you can't consider that we're still operating a police system that was handed over to us by the colonial masters. 60 years later, we haven't done much, changes to it. And to now think that we're facing with this intractable security situation, it's expected that we should consider as a country that security should not be the responsibility of the federal government alone. It should be the responsibility of every elected official of government, and especially governors and then local government council chairmen, in the sense that it's easy to blame the president to say that he's responsible for the insecurity situation in all the geopolitical zones and the various 36 states when they all have their peculiar security problems. So it's just the right thing to do, to hold the governor responsible, so that the governor doesn't give excuse that I'm just a chief security officer but I don't have operational command and control of the policemen you see in my state, and that sort of excuse to the fact that he's not the one who's to provide security. But one wonders that what else is governance without security is the first and foremost most important thing. So because it's every other thing, right, in terms of governance or state progress rises and falls on security. Yeah. So the use of amnesty as a policy has actually been very successful with regards to the Niger Delta militants, and and that's a peculiar problem of the South. That is oil theft and militancy. It's against what you have in the Southeast, which it's about separatist movement, IPOB, and the rest of them. So, but in dealing with the Northeast, in Northeast we're dealing with insurgents who actually just want to undermine Nigeria's sovereignty. But let's now look at Northwest, where we have foreigners who are now involved in all sort of banditry and then to a large extent kidnapping. The point, therefore, is it's going to be very difficult to apply amnesty because these are foreign, I wouldn't call them mercenaries, are foreign invaders. But there's a whole lot of... Obasanjo disagrees with you. They're Northerners. No. We know for certain, and from interviews and intelligence that have been shared, we know that these elements, even from government narratives, were persons who were either brought in from that other kind of narrative that they were brought in as mercenaries to destabilize the 2015, status quo to favor the opposition party, and then the other, narratives as to the fact that there were other destabilized war zones, whether it was Libya or general migrations or whatever, climate change and all that.
Do you entertain such fears? Highly unfounded. I don't expect that elected officials would be expected to be responsible, as we always fear that governors will misuse the police. Forgetting that we have structure in Nigeria, in the federal level, we have what we call the Police Service Commission that actually applies discipline to all policemen except the Inspector General of Police. In fact, in terms of promotion and discipline, so nothing stops the structures, as we expect in the bill that the National Assembly is working on, which will soon be sent to the state. That the state should also have Police Service Commissions to ensure that because it's about the people, so it's about service. And again, you don't stay in government forever. So if you abuse the police today, tomorrow it could be your turn to also face the music. But we should expect high standards of our elected officials, and the people must be directly involved in the policing process. I am very hopeful that state police will be a game changer in ensuring that we have a very secure Nigeria. ó lè káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn ológun nàìjíríà níbi tán ti kófìrí àwọn kan tán ni wọ́n ya wọlé láti Niger. Ìgbà tán rí wọn báyìí wọ́n rí pé àwọn ológun Niger ní iṣẹ́ wá fẹ́ gbógun ti àwọn ni kí ló ṣẹlẹ̀ gangan. Wọ́n ní Niger Republic Army convoy enters Nigeria illegally. Later, wọ́n escort wọn padà ní o. Stakeholders call for coordinated Nigeria-Niger operations. The recent incursion of Niger Republic military troops into Nigeria territory has renewed calls for closer diplomatic and security cooperation between Nigeria and Niger. Amid rising insecurity in the Sahel, one security sources told Zagazola Makama that a convoy of 4 Niger military gun trucks and a Toyota Jeep led by CPT Captain Salifo Umono will cross into Manzaya village, Jibia local government area of Katsina State on Saturday at about 2 p.m. Tossing yìnbọn sporadically, one in the envoy was heavily armed. Tí wọ́n sì kọ sí ẹ̀rù jẹ̀jẹ̀ sí ọkàn àwọn èèyàn àti àwọn olùgbé ibẹ̀. Wọ́n ní the joint Nigeria security forces, including the troops of Operation Fansan, Yama, police, DSS, and civilian task force, quickly traced the intruders and escorted them back to Dasamani border. The Nigerian commander later apologized for the unauthorized entry and pledged that such action will not reoccur. Zagazola said the illegal incursion pointed to the fragility of Nigeria-Niger border corridor and rising jihadist activity in the wider Sahel region. Although the Nigerian government tí wọ́n say appoint the ambassador to strengthen diplomatic engagement with neighboring countries, experts believe much more is required, particularly in synchronizing military operation. Wọ́n ní ó yẹ kán jọ ṣiṣẹ́ pọ̀ ní lóòótọ́, ṣùgbọ́n kí wá ṣe kán mọ̀ wọnú ara wọn láì gba àṣẹ. Wọ́n láwọn àkídà àwọn Islamic kìíní lákúráwá wọn ní àwọn náà làwọn ilé náà lé débẹ̀ o náà dàbọn bolẹ̀ o, ṣùgbọ́n wọ́n ní kò sí bó ṣe wá le tó ó kàn dàbí ọ̀rọ̀ ń tán bára wọn fà wípé USA náà ò láṣẹ láti kàn dédé wá, wọn láwọn náà ò láṣẹ láti wá mọ́ yìnbọn nínú tẹ́rítírì àwọn, ṣùgbọ́n ISWAP lákúráwá tẹ́ ẹ fẹ́ pa náà lé débẹ̀. Wọ́n ní kàn jọ fọwọ́sowọ́pọ̀ ni, wọ́n ní kàn dúró de kàn mọ ìkànnú àwọn ambassador kan sẹ́yìn tí ó rèé dílé mú ní Niger pé nígbà náà kìí ṣe pé wọ́n mọ̀ sí yàn mú tán bá wọlé tán yìnbọn báyìí tán rìn sásìkò tán rí yìnbọn lọ àwọn ńkọ́ tàbáràlù. Wọ́n nítorí ẹ̀ náà ṣe máa pariwo wípé ó ní ìdí kan àjọ mọ́ra àwọn sódọ̀wọ́ àwọn àjọ lè lé lára àwọn ará àbí tán bá lé wọn bọ̀ kan rédíò àwọn ibi tán gbà ré o, àwọn náà ó lè mọ rédíò ara àwọn, wọ́n lè mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí náà ti ń wọṣọ àmì. Mo ló ṣe kókó bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wọ́n sì wá náà lé wọn náà láì tí ì sí pé authority tìjọ wà pé wọ́n jọ ń ṣe é pọ̀. Kàn náà béèrè lọ́wọ́ wọn pé ibo lẹ lé wọn gbà kán lè tètè, torí wọ́n sá wọlé ara wọn ni. Tọ́wọ́ bá dùn wọn Nàìjíríà wọ́n máa ń sá wọn Niger, tọ́wọ́ bá dùn wọn Niger náà wọ́n ń sá bọ̀ Nàìjíríà ni. Wọ́n tẹ́yìn méjì bá jọ fọwọ́sowọ́pọ̀ wọ́n jọ ní ríbi gbé. Ó dáa, Ọlọ́run ni ó yọ wá lọ́wọ́ àwọn oníjà díìsì yìí o. Ẹ jẹ́ á kó ń bẹ́ wọ́n sàní wọ́n ti escort wọn padà. Ẹ jẹ́ á wá lọ sí ọ̀dọ̀ Sowore ló wá ń já wa sí wípé àlóhùn wà lára àwọn tí wọ́n rán sí Kánú kóhùn rè negotiate pẹ̀lú Kánú pé ẹnu òun lẹ́ẹ̀tì gbọ́ kí náà fi lọ Kánú fún òmìnira rẹ̀. Torí gbọ́ ìsọ àhesọ ọ̀rọ̀ ń jáde káàkiri, àwọn kan ní wọ́n fún 50 billion ó ní òun ò fẹ́, àwọn kan ní kó wá gba oil well ó lóun ò fẹ́. Kí wá gangan ni wọ́n fi rán Sowore pé kí ó rè fún Nnamdi Kanu kán lè fi túlẹ̀, kán lè fi ṣe pàṣípàrọ̀ àhámọ́ tán fi sí ẹjẹ́ àtẹ̀sílẹ̀ agbára. Ibẹ̀ náà Sowore tó ti ń tanú àbùkù bá Nàìjíríà, pàápàá jùlọ ẹgbẹ́ APC àti PDP. Ó tún rán wọn létí orúkọ tí Canada pè wọ́n lọ́jọ́ sí pé ẹgbẹ́ agbésùnmọ̀ni mo ló ti tó wọn náà Sowore.
ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. I had a lot of conversation about Nnamdi Kanu's situation, including revealing to the Nigerian people that his trial was pre-planned. Everything that eventually played out on the day of his conviction had already been exposed by me on November 5. Maybe we are only lucky that we fought a bit through the Free Nnamdi Kanu protest to have saved Nnamdi Kanu from the hangman's noose. They were going to sentence him to death. That was the plan. And you can check my Twitter and Facebook posts on November 5, because I was giving that information in advance. Already setting the agenda for Nnamdi Kanu's conviction, or whatever they were going to do. But when they realized that maybe this is not popular, or not going to be popular, they kind of pulled back a bit, and they did the life imprisonment. And they have also realized that even the life imprisonment has not stopped his life, or the life of what he stood for. Because it came at a time that, like I've always said, he prophetically predicted some of the things that are happening in Nigeria now. And when he was eventually convicted, those things have come full circle in terms of terrorism, the unchecked activities of the people you call terrorists or bandits who have been given preferential treatments in Nigeria over time. They always have the right, they can drive around in their convoys with vehicles seized from the Nigerian army. One of them wore a uniform of a police commissioner, an assistant police commissioner. He wore his uniform to town. They were carrying their magazines and their heavy-duty weapons and ammunition and addressing press conferences. I insist that till date, the only evidence that was adduced against Nnamdi Kanu in this trial, the whole trial, was that he had a microphone and he had a radio transmitter and his underwear, both top and bottom, that he found in a hotel. Every other evidence, the claim was against him, were things that were circumstantial. Oh, he said that the people should kill police, even when he was not in the country. Oh, he was the one who made NSAS to become what it is. But there are celebrities in Nigeria who claim they started NSAS. I started NSAS in Abuja. And I was one who gathered a lot of people that joined NSAS by calling them individuals, some of the celebrities. So if those ones are being celebrated for doing NSAS, why is Nnamdi Kanu being sent to prison for life? Just for speaking on the day of NSAS to say, oh, do this or whatever they said, he said. How could somebody like that be sentenced to death? And a terrorist from one of the Boko Haram commander was sentenced to 20 years in prison. That is why Nigeria is where it is today. Some people in our animal farm, some animals are superior to others. And the reason is that they believe that Nnamdi is too powerful politically, and that if he's released, he will have some impact on their political influence and popularity in the zone. They know that they are not popular, but they have all relied on the center to get whatever they want, to keep control over the southeastern political people. And they know that they are running out of time. If Nnamdi Kanu is released, that would not continue. We no longer enjoy what they are enjoying now. Whatever it is, whether it is fake or real popularity or power, they will lose it. They know it. Because I will reveal to you today that one of the biggest issues with the Nigerian state and Nnamdi Kanu is that they couldn't get him to promise that he would renounce his agitation for Biafra. That's the biggest problem. That was his main crime. They said it. If they even proposed to me that I should go tell him to enter his defense, and if he enters his defense, then if they release him, he should promise that he will form a political party and participate in politics. And if he can do that, they'll have no problem with him. He said, no, I want my region to be different from Nigeria, because Nigeria cannot support our aspiration for greatness. Now, my caveat is that I am opposed to breaking up Nigeria. I'm a Pan-Africanist. But I have read and known that it is not a crime for people to seek self-determination. So the regional leaders we are talking about, I called all of them. I called all the governors. At least I know Soludo. I used to be able to reach him. I mentioned here that the governor of his state, Abia, was a columnist as a reporter. So I called a lot of them. No one of them picked my call. No one of them has called me back. Ọ̀rọ̀ pọ̀ lẹ́nu Sowore, ṣùgbọ́n ibi tá a fẹ́ gbọ́ náà láti gbọ́ yẹn wípé wọ́n rán sí Nnamdi Kanu wípé kó promise àwọn pé tán bá filẹ̀ tán kó enter defence nínú gbogbo bọ́n ṣẹ̀ṣẹ̀ abájọ tó yarí tó lóun enter defence. Àwọn èèyàn náà wọ́n ní Sowore ló kú bá, wọ́n ní kó enter defence. Àwọn ó túlẹ̀ pé yóò sì dẹ̀gbẹ́ òṣèlú lẹ̀. Mo ní sẹ́yìn lẹ́fọ̀ọ́sì ẹ̀dẹ̀gbẹ́ òṣèlú lẹ̀ só lóun fẹ́ bá yín rìn mẹ́nu Nàìjíríà ni. Àyà ní ìbásígbàsíàn lẹ́nu o. Wọ́n ní gbogbo èèyàn kọ́ ló mọ ọgbọ́n kájú ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ àbí ká pe wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ aráyè lọ. Ká ní ó ti gbà ní ìsìn tán ti túlẹ̀. Àwọn gan ti mọ̀ bá ń jiyàn báwọn pé ìwọ Bobby gan. Ká ló ti gbà ní ìsìn tán ti túlẹ̀.
tó ti pé wèrè wọn lọ́kọ ìyàwó. Ṣé ẹ rí a ní mo máa tẹnumọ́ nǹkan kan, wọ́n fẹ́ pa ọ́. Wọ́n sì sọ orú ikú tán fẹ́ fi pa ọ́ pé àwọn ò sun ọ́ náà ni o. Wọ́n wá ń wépo kiri, Ọlọ́run ò wá jẹ́ kán répo tán fẹ́ fi sun ọ́. Ìwọ wá rí ìfipò para. Kò sí ní tó ní kí n nam, ṣé bó fìgbà kan tó fi escape mọ́ lọ́wọ́ nígbà kan. Tán bá sì túlẹ̀ pátápátá tí ò lẹ́jọ́ rò mọ́, ṣé bí bó bá dé ta yóò mọ̀ tí ó ṣe. Àyà ni kò tiẹ̀ gbégbá àdìbò gan pé gbogbo àwọn olóṣèlú wọn ni ó fìdí rẹmi, mo ní kò lè soríire níbi ìdìbò níbi tó bá di olóṣèlú, torí òṣèlú tán play Nàìjíríà kò fararọ̀, ṣùgbọ́n kò bá fìyẹn escape. Ṣé lè tán wá gbé lọ Sókótó tán fìyà jẹ nísìn, àwọn wòlíì rẹ̀, àwọn bíṣọ̀bù rẹ̀ wọ́n ń pariwo, àwọn agbẹjọ́rò rẹ̀ wọ́n ní ibi tán gbé lọ ti jìnnà jù, wọ́n ń fìyà jẹ. Ó enter another appeal against DSS nísìn, wọ́n dànù ní bí omi ìsanwó. Pẹ̀lú àwọn alágbára tí ń ló fọjọ́ ìyá rẹ̀ sẹ́yìn. Sunday Igboho tí wọ́n ń bàbá mi ti ń bẹ̀bẹ̀ kiri nísìn, ń ló gọ̀ àbí ń ló gọ̀. Báyá wọn aláwa Yorùbá, wọn là ń lo ọgbọ́n, wọn á lọ́gbọ́n wa ó pọ̀ gan-an, ó lò sí ní lọ́gbọ́n. Sunday Igboho tó jẹ́ wípé ń tójú rẹ̀ rí, wọ́n dalẹ̀ rẹ̀ oríṣiríṣi. Ọlọ́run ló ṣẹ̀ ń ti àwọn onílẹ̀ sẹ́nu àwọn èèyàn báyìí tán ṣẹ̀ ń jáde. So ní ó wà ní kíní ní ìsìn, wọ́n sì fowó lọ náà bá ṣe gbọ́ kò gbowó. Ó ń tukutu tí ń tukutu kiri. Ṣé bí wọ́n bá fi nǹkan lọ yàn, wọ́n ní gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀, ó dáa wá tí wọ́n lẹ̀ tán. A gbọ́dọ̀ rí ọ nínú kíní mọ́ o, nínú struggle mọ́ o, jọ́ o, mọ́jà àgbúrò rẹ̀ mọ́ rí ìjókòó jẹ́ o. Ṣé bó sì gbà sí ẹ̀ lẹ́nu bó bá jáde tán lóòótọ́ mọ̀ wípé nínú òmìnira o tún lè sápá. Nínú òmìnira o tún lè sápá. Àbí? Ó dáa o. Ṣùgbọ́n nígbà tá a fi kúrò lọ́dọ̀ Sowore náà bá ṣẹ́wọ́ sí a ní TVC náà wípé sáà ti gbọ́ wípé àwọn diaspora kan ní Germany pé wọ́n sora pọ̀, wọ́n sọwọ́ pọ̀, wọ́n wá ránṣẹ́ sí Tinubu, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí wípé kó fún ní pardon. Níṣẹ́ wa rí báyìí pé àmọ́ tiẹ̀ ti dé di pardon pé wọ́n ṣẹ̀ ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ náà lẹ̀bẹ̀ ń jẹ́. Àwọn náà ń bẹ̀ ọ́ tẹ́lẹ̀ wípé enter defence. Tó bá ti enter defence, ó sì rí ìdẹ́gbẹ́ òṣèlú lẹ̀. Bó bá tí wọ́n fẹ́ fagídí mú ọ dẹ́gbẹ́ òṣèlú lẹ̀ ni. Ó ti jáde, kò ní ìdí pọ́nṣẹ́ ń kóra àjọpọ̀ mọ́. Wọ́n ń bọ́ bẹ̀bẹ̀ ní ìsìn. Gbogbo àná là ń pamutéètì ń bì tá a ní wọ́n á fi ilẹ̀ torí ìdìbò South East, ṣùgbọ́n wọ́n ní Kánú ń ṣagídí, wọ́n lọ́nà tó gbé gbà. Bí Sowore ṣe sọ wípé self determination ìṣẹ̀ṣẹ̀, òun náà ni arákùnrin tó fẹ́ sọ̀rọ̀ ní ìsìn sọ wípé self determination kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ wọ̀nà tí Sunday Igboho gbé tiẹ̀ gbà, kẹ́ ẹ wá wọ̀nà tí Kánú gbé tiẹ̀ gbà. Ẹ ń gbé gbọ̀nà àlàáfíà gan-an, wọ́n sì ń rẹ̀ mẹ́rẹ̀, wọ́n sì gbẹ́sẹ̀ lé dúkìá rẹ̀. À ń bèlè ẹni tó ní kárè máa pa yẹn, òun ní ìdí orí 15 kan sí mẹ́yàn kan. There's nothing wrong in asking for mercy. All of us have said over time that there's need for a political solution to the problem. But before you can ask for a political solution, before you can ask for mercy from Mr. President, you will ask yourself the question, is Nnamdi Kanu ready to renounce violence? Is he ready to give undertaking that his followers will be of good behavior? Add this to renounce the agitation? Yes, that's what I'm saying. You have to renounce the agitation. Okay. Because the problem that he had to do with wanting to establish a state of Biafra. Yeah. So, and he has to renounce that. He has to not only renounce it as part of the. No, he has to renounce it. That is the first step. Okay. Because when you want to get pardon for somebody that has been convicted for terrorism, the leaders of thought in the Southeast must have a meeting with the president, and then Nnamdi Kanu must be able to assure everybody that he's ready to renounce violence and that his followers will be of good behavior. Yeah. Then these leaders of thought will now serve as guarantors to that undertaking. Okay. Then the president can now go ahead and give presidential pardon. You cannot ask for presidential pardon when you are not even sure that the man you want pardon for has agreed to renounce violence. Okay. That is extremely important. It is not out of place for a nationality wanting independence from a political, geographical agreement. Yeah. It is not out of place, but there are procedures for it. You cannot say that, oh, we want independence, we want to create a state of Biafra, and then you believe that you can only achieve that through violence, either against the state or against the same people you are claiming you want to get Biafra for. Mayor, a bit of history will help us here. We had been there before. You remember Southwest Cameroon used to be part of Nigeria, if you remember. Yes. You remember Nigeria's old map. Yes, yes. The people wanted to go away.
But there was a plebiscite organized by the United And some Nations. people opted to join Nigeria. That is why Adamawa, for example, former President Atiku's hometown used to be in Cameroon. Yes. But they decided to now join Nigeria. So that's what I'm saying, that it is not out of place to do that. There are a lot of countries that have agreed that they don't want to be together. But it must follow a set down rule. Yes, but there are procedures of going about that. And then if you agitate, you can agitate, but you do that through peaceful means. There have been so many countries that used to be together that have gone their different ways. India, Pakistan, Indonesia. No, the old USSR, if you remember. Yes, that's so many countries have been together that have gone their different ways. But what we are saying is that you cannot use violence to want to achieve that. You cannot go on so-called Radio Biafra and be inciting people to kill security officials, to destroy places within Nigeria. We saw it. There are evidence to show that. You cannot do that. You cannot do that. But be that as it may, he has had a day in court. The court has given a verdict. You understand? Yeah. But if the Igbos in Germany and Igbos any other place wants him to be pardoned, there's nothing wrong with that. Like I said, everybody has been saying that there should be a political situation so that we can move forward. You mean solution. But the person that you want to get this pardon for must agree that... Show remorse. Yes, must show remorse. Must agree that, okay, we need to move forward. We want to renounce violence. I will give undertaking that my leader and my followers will do same. Then we can now say, okay, fine, let us move forward. But if you have no, if the guy doesn't renounce violence, or if he still believes in the IPOP, why should they give him presidential pardon? Mayor, is it relevant here to talk about Nnamdi Kanu's Biafra map? You see, it's so-called Biafra map. It's a joke. Don't let us even go there. That one is a joke because in the Biafra map that they introduced, nationalities that did not agree with what he was agitating for were included in it. You understand? In Cross River, in Akwa Ibom, in Benue, you know, Ondo, up to the time of it. So you cannot sit down and say that you want to establish the state of Biafra, and then you incorporate people that are not part of your agitation or do not agree with you or do not share the same views with you. So I believe that one is a joke. We don't even bother about that. Let us concentrate on that. There are some people within the South-East sub-region in Nigeria who believe that they have been marginalized, who believe that they don't want to be part of the Nigerian state and they want Biafra. It's not all Igbos. We have to establish that. But there are some people, yes, they're entitled to feel like that. But what they are not entitled to is to want to bring about that state of Biafra with the use of force. That's a different ballgame. Mayor, the whole thing became like a jigsaw when the Monday sit at home was pronounced. Ó dá ìwọ̀n bá tá a gbọ́ lẹ́nu wọn náà á fi ṣe ọ̀rọ̀ sọ nínú abala ń bára èmi náà bá yín dá sí torí àyà ló fẹ́ à ń kọ̀ wá á dá sí lórí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho. Àwọn kan ń sọ pé kí bàbá wa jókòó jẹ́ kán má dán lóhùn bí ìgbà tán ń sọ wípé bàbá wa ẹ má dá sí ọ̀rọ̀ agitation mọ́ bí ìgbà tán àwọn wọn àti ìmọ̀ pé táwọn ń sọ fún Sunday Igboho nù. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún kọ̀rẹ́ẹ̀tì náà lápá àbìkan wípé ẹ wá o wọ́n ti fi yín pa tó wọ́n ti jẹ yín lẹ́sẹ̀ tó ẹ mọ̀ wò wọ́n ràn ṣùgbọ́n implication tá a bá sọ lónìí ni ó dìfá o torí tó bá dọ̀la tó bá ní ẹ̀yin lẹ dá Sunday Igboho lọ́wọ́ kọ́ o pé ẹni tó bá fẹ́ ṣe agitation tẹ́lẹ̀ ó ti máa ń múra pé wọ́n jẹun lẹ́sẹ̀ lẹ̀ o ó ti máa ń múra wípé wọ́n sọ̀rọ̀ sóun lẹ̀ o bàbá wa ò sì fìgbà kan sọ wípé òun pẹ̀yìn dà kó sì kókó ló ọ̀nà pé ẹ rè máa pa àwọn èèyàn tàbí ẹ dojúkọ àwọn ológun nítorí ẹ̀ náà ṣe lè mú tiẹ̀ gbọ́ kì í ṣe pé tí ìjọba di tán pariwo bí ìbá ṣe wípé gbogbo ìgbésẹ̀ tán ti pé tẹ́lẹ̀ lábẹ́ ìṣèjọba Buhari tán gbẹ́sẹ̀ lé tán ṣe kinní kan lórí dúkìá wọn kò yẹ kó rí bẹ́ẹ̀ ilé ẹjọ́ sì dá wọn láre so ti yé báwọn ẹja sọ dínú abala ń bára ẹ̀ afẹ́fẹ́ lójú ń bẹ̀ á fọ́ sí wẹ́wẹ́ á blame èèyàn kan gbogbo wa náà la kọ̀rẹ́ẹ̀tì à ń bẹ̀rù fún bàbá Sunday Igboho ìfẹ́ wọn la ní ṣùgbọ́n á gé sí wẹ́wẹ́ ká lè mọ implication èròǹgbà wa. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà o eléyìí tá a kà mọ́ àkórí ìròyìn tá a fi kún ó náà ní ẹja dé ọ̀dọ̀ pásítọ̀ Bákàrè Túndé Bákàrè wọ́n ganu sí máìkì wọ́n ní ohun ìtìjú ló jẹ́ wípé Nigeria senators pé wọ́n play politics àti propaganda why US Congress take action nípa pé ikú tí ó ń pa àwọn ọmọ Nàìjíríà lábẹ́ ìṣèjọba Nàìjíríà wípé ìgbésẹ̀ tó yẹ kí US gbé náà gbé ṣùgbọ́n eléyìí tá à ń retí lọ́wọ́ àwọn sẹ́nítọ̀ Nàìjíríà gan-an pé wọ́n mẹ́hẹ̀ wọ́n fìdí rẹmi mo ní ṣé kò ti wá pẹ́jù ibẹ̀ yìí náà wà lára àjàlá tá nà ibẹ̀ wà lára àwọn tó ṣèwọ́de lọ́jọ́ sí ibẹ̀ wà lára àwọn tó lé Jonathan kú ń bẹ ẹ ṣe wá rí bí gbogbo nǹkan ṣe ń lọ ní ìsìn ẹ wà lè jáde tún ṣèwọ́de
àwọn èèyàn ní ká pa ọ̀rọ̀ wọn tì mú ní ẹjẹ́ àgbọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára bá dé ká wá padà wàá mọ̀ dágbére lórí ètò lónìí. It began with the announcement by President Donald Trump of the United States redesignating Nigeria as a country of particular concern. When I first heard CPC, I thought it was a party that we killed to form APC. You know, it was CPC. Nigeria became a country of particular concern over allegations of a government-oriented killing of Christians. The U.S. president's subsequent threat to come into our country, guns are blazing, to undertake what he described as a fast, vicious, and swift attack on terrorists has jolted a hitherto sleeping giant into sudden frenzy. Within the same period, the existential dangers that once lurked beneath the surface of our national life are now breaking through, demanding urgent attention, even as terrorists intensify their threats and attacks against the Nigerian state. From the ambush of troops of the 25 Task Force Brigade in Borno State by the Islamic State of West Africa Province, ISWAP, in which Brigade Commander M. Uba and 3 others were killed, to the attack on Government Girls Comprehensive Secondary School in Maga, Kebbi, all in the space of 1 week. The level of insecurity seems to have worsened in response to this global focus on Nigeria as terrorists and bandits brazenly dare the Nigerian state. While we rejoice at the release of some of the kidnapped victims, including the Kebbi school girls and the Kwara church worshippers, as well as the escape of some of the pupils kidnapped in Papiri, Niger State, the secrecy-shrouded circumstances of their release leave more questions than answers. Who ordered the withdrawal of the military from the Kebbi school about 45 minutes before the attack? What agreements were negotiated with the bandits? And what concessions were made to secure the release of the abductees? The continuing attacks on communities further underscore the need for fundamental interventions that go to the very essence of our nationhood and the quality of governance in both domestic and foreign policy. It is evident that the president has made initial efforts to respond to the situation. Therefore, within this short-term period, the following additional objectives must be pursued under the leadership of the president and the relevant members of his team. Number 1, acknowledge the responsibility of the Nigerian state. This will entail the president owning the failure of government over the decades to protect the victims and survivors of banditry, terrorism, and other forms of insecurity. Rather than saying it didn't begin with me, it's time for you to take action. It will entail opening a victims and survivors register. Then at the end of 3 months, in a solemn address to the nation, the president will tender an apology on behalf of the Nigerian state to victimized communities across the nation, calling each community by name and possibly some of the families most gruesomely hit in the attack. Such an acknowledgement will expectedly be followed by compensation in the midterm phase. A sudden intense flurry of activity from the Nigerian government following Donald Trump's threat only betrays the fact that before now, Nigerian leaders had buried their heads in the sand like ostriches, preoccupied with the politics of chaos and paying little attention to the real work of governance. Until Donald Trump's insults jolted the sleeping giant, Nigeria's political class have been dancing on a hot stove like the experimental frog that slowly boiled to death as the heat rises. They have numbed themselves to the painful realities that ordinary citizens endure daily. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o, wọ́n jáde wọ́n ní gbogbo ìgbésẹ̀ àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní bí ìgbà tí wọ́n fi ọ̀pọ̀lọ́ sí orí iná ni tó ń sì ń fara da gbígbóná títí tó yẹ pé ọjọ́ òkú rẹ̀ fi dé. Wọ́n ní bẹ́ẹ̀ gangan nígbésẹ̀ àwọn asòfin yín bẹ́ẹ̀ náà wá rọ ààrẹ Tinubu wípé nínú gbogbo ẹ̀ náà wípé kí wọ́n tẹ́ndà apology láàrin oṣù 3 kan kó lè ti orúkọ gba àwọn tán ti pa kán jáde síta kán pè wọ́n lẹ́bílẹ́bí lórúkọ ẹbí wọn àti ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní area wọn lágbègbè wọn kán sì wá nǹkan tán fi tù wọ́n nínú bí owó ni o, kì í ṣe pé ẹ̀kan pẹ̀lẹ́ ń bẹ̀ wọn o, kì í ṣe kankan bá kẹ́dùn o, kan tán fi sọ̀rọ̀ àjìjà wípé àmọ́ ń tẹ́ là kọjá. Wọ́n ní kan sì bẹ́ẹ̀ gbọ́ ṣe fọwọ́ sí pé kán bẹ̀bẹ̀ kan jáde kan bẹ̀bẹ̀ kan dárúkọ gbọ́ àwọn èèyàn tó kù ní Nàìjíríà tí ò kíìpù dátà tí ó tán rè jiyàn pé àwọn kan kú náà wà jáde wá bẹ àwọn kan ẹ fẹ́ fi ṣe ayé ìgbà SARS wọn láwọn èèyàn òkú nígbà SARS àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀
àmọ̀gbà tán ń jà sòwò táwọn haúsá ní àwọn ọmọ àwọn kan wọn tí ìṣẹ̀tú àwọn o àwọn èèyàn àwọn kú o. ó náà lẹ ti bá lẹ́nu wọn àwọn ọmọ nàìjíríà náà fún wọn jọ àwọn kan gbèsè hàn lẹ́yìn wọn ní lóòótọ́ ni o wípé iṣẹ́ tó yẹ kí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ṣe wọ́n ní òun ni wọ́n bá wọn ṣe ní amẹ́ríkà à ń retí tàwọn Canada náà torí wọn láwọn náà fẹ́ bẹ̀rẹ̀ tiwọn bí ìjọba nàìjíríà ṣe rí nu báwọn aṣòfin yìí ṣe rí nu àpèjẹ náà ń lọ kiri wọn mọ bóyin wọn mọ rẹ́rìn wọn náà ti pa àwọn rọba stamp ẹ̀yin lẹ pè àwọn lórúkọ báwọn náà bá sì wá ń ṣe bí rọba stamp kò léèwọ̀ ṣùgbọ́n àwọn èèyàn náà tún fún pásítọ̀ Túndé Bákàrè jẹ ò wípé ìgbà ìlàárọ̀ ìwọ náà ń sọ wípé àwọn leadership pé sẹ́yìn ṣe leadership ní ṣé bọ́mọ ẹgbẹ́ APC lẹ́yìn náà wọléwọ̀de olódòdó sì ní ẹ sì bá kìnní náà ṣe wọléwọ̀de kó tó di pópó láyé Muhammadu in fact ẹ fẹ́ ṣe gbákejì rẹ̀ gan pé ẹ̀yin lẹ scatter gọ́ọ̀mẹ̀ntì Jonathan pé ẹsẹ̀ wà ń lanu ní ìsìn ẹ̀yin lẹ níwọ̀n sọ̀rọ̀ wọ́n tún sọ̀rọ̀ ní ìsìn wọ́n ní tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ kan jáde kan kó placard jáde pàápàá jùlọ nígbà tí USA ń gbégbèsè yìí tán ń béèrè tán ń sọ̀rọ̀ tí gbogbo ayé ń gahùn sókè nípa genocide wọ́n láàrin kí pásítọ̀ Túndé Bákàrè sọ̀rọ̀ nípa genocide ó sì wá jẹ́ ẹ̀sìn pé ẹ̀yin gan tẹ́ ẹ náà mú àwọn lẹ́gbẹ̀ẹ́ aṣòfin play politics pé ẹ̀yin gan politics lẹ́ ń fi orí pẹpẹ wàásù ṣe àbí politics náà fi ń play ó dá wà nílì jù báyìí lọ nínú gbogbo ìròyìn wa tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o àtàfẹ́jẹ́ náà a kó àìbínú ẹjẹ́ wa lọ tààràtààrà ẹjẹ́ adágbére lórí ètò lónìí báyìí báyìí o God bless you ó wá dénú yẹn bá a pín o ẹ bá fi sọ ọ́ sáwọn olólùfẹ́ yín ìròyìn sì ti di chapter by chapter ní ìsìn no complain mọ́ ibi tó bá wo ní kálukú ni kó lọ gbọ́ ó dá ẹjẹ́ wa lọ sínú abala tí ó mọ̀ tẹ̀lé báyìí ó dá ẹjẹ́ wa mọ̀ lọ sínú abala ń bára ẹ̀ báyìí láti gbọ́n tí àyà ní fún wa lọ́dọ̀ tèmi ó dọ̀là láṣẹ ọlọ́run Èdùmàrè á pàdé ní oṣù tí ń bọ̀ ẹ̀wọ̀n mi sì mi jù ó á pàdé ní oṣù tí ń bọ̀ ní lóṣù parí I love you bye Gary. mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ lánàá ló jẹ́ kí n jáde wá sọ̀rọ̀ mo rí àwọn èèyàn fídíò àwọn èèyàn tí wọ́n ń jáde lórí ọ̀rọ̀ Sunday Igboho pé olóyè Sunday Igboho gbà wá o kódà àwọn tí ò dá sí ọ̀rọ̀ Yorùbá nation tó jẹ́ pé nígbà tá à ń pariwo láyé Yorùbá nation tí gbogbo wa fọ́n síta especially èmi yìí àwọn èèyàn sọ wá lẹ́nu wọ́n sọ wá lẹ́nu àṣejù wa ti pọ̀ jù kí la fẹ́ fi Yorùbá nation ṣe àwọn èèyàn ń pariwo Yorùbá nation gbà yẹn àwọn èèyàn rí wa gẹ́gẹ́ bí aláṣejù gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ ń tọ́kàn nínú ìgbésí ayé bá a ṣe wàhálà tó lórí ọ̀rọ̀ Yorùbá nation ṣé bí gbogbo táwọn sọ táwọn wò náà lélẹ́yìí pé àwọn ìran kan nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta gbòógì tó wà lórílẹ̀‐èdè yìí àwọn ẹ̀yà kan ríra wọn gẹ́gẹ́ bíi pé àwọn làwọn ní orílẹ̀‐èdè yìí bí àwọn ẹ̀yà kan ṣe rí nìyẹn o ìyẹn àwọn ẹ̀yà Fúlàní rí orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ogún bàbá wọn gbogbo táwọn pariwo ní lórí ọ̀rọ̀ Yorùbá nation gbà yẹn nìyẹn o àti kí ni tọ́jọ́ iwájú fẹ́ bí abẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà káàkiri ẹ̀yin bàbá wa ẹ̀yin lọ́ba ẹ jẹ́ ká dúró lọ́kọ̀ọ̀tọ̀ tá a bá tiẹ̀ wá dúró àti wò pé tí ọba tiẹ̀ wá bọ́ sí tí Yorùbá nation bá bọ́ sí regional system ọmọ àbọ̀ sí àwọn èèyàn sọ Sunday Igboho lẹ́nu gbogbo àwọn táwọn ṣe Yorùbá nation wọ́n sọ wá lẹ́nu lẹ́yìn pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wá lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá nígbà náà lọ́hùn ṣùgbọ́n a dúpẹ́ pé àníyàn wa àlìjàsá omi ń jí ń sílẹ̀ àmàlì àníyàn tí èèyàn bá fi ṣiṣẹ́ lọ́lọ́fẹ́ wo àfi àníyàn tó yàtọ̀ sí ìgbàyẹ́gbádùn ọmọ Yorùbá nǹkan la fi pèpè o kì í dẹ́ ẹ̀sẹ̀ fámìlì wa la fẹ́ gbà fún ọmọ mi kọ́ ọmọ fẹ́ gba Yorùbá nation fún Ìgbòho kò gba Yorùbá nation fún ọmọ rẹ o kò gbà fún fámìlì ẹ o ó fẹ́ gba ilẹ̀ Yorùbá kó olóko ẹrú ni gbogbo burúkú ti ń já gbogbo ẹ wo burúkú ti ń já wa ṣebí náà ti ní wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ó ti dé ilẹ̀ Yorùbá báyìí ó ti wó dé ilẹ̀ Yorùbá báyìí oníkálukú ti wá rí gẹ́gẹ́ bí national problem báyìí tẹ́lẹ̀ àrí gẹ́gẹ́ bí national problem mo wá rí àwọn èèyàn lóríṣiríṣi tí wọ́n pariwo Sunday Igboho olókùn báyìí tó lè jáde o Sunday Igboho gbà wá o Sunday Igboho dákun o Sunday Igboho ní tí ó ṣe fún yìí ẹ ti bìtírẹ̀ olóyè Sunday Igboho báyìí ìjọba yìí ni kẹ́ ẹ bẹ Yorùbá people have already betrayed olóyè Sunday Igboho by not supported the Yorùbá nation when olóyè Sunday Igboho rose when olóyè Sunday Igboho started agitations nobody díẹ̀ nínú ìran Yorùbá ló support olóyè Sunday Igboho díẹ̀ èèyàn nínú ọmọ Yorùbá ló support olóyè Sunday Igboho majority wọ́n against Yorùbá nation they against gbọ́kọ́dà ẹlòmíì against Yorùbá nation ní dèdè pé ó kórìíra Sunday Igboho ṣe wá ní ẹ̀sìn mùsùlùmí kan nìkan ni wọ́n jí gbé o pásítọ̀ nìkan ni wọ́n jí gbé o aláwo nìkan ni wọ́n jí gbé o everybody tó bá rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ wọ́n á jí gbé ó bá jẹ́ àfà ó bá jẹ́ referent ó bá jẹ́ babaláwo tó gbóná wọ́n á gbé babaláwo tó pọn fa rẹ̀
wọ́n ń jí babaláwo gbé pẹ̀lú ọpọ́n ifá, wọ́n ń jí àfáà gbé pẹ̀lú àlùkùránì, wọ́n ń jí pásítọ̀ gbé pẹ̀lú báíbù. Tiwa bá wa àbí ọba wa? Ṣé tiwa bá wa àbí ọba wa? Now àwọn tí wọ́n ègé sí Sunday Igboho níjó ni àwọn yẹn ni wọ́n wá ń jáde ní ìsìn tí wọ́n wá sọ pé Sunday Igboho gbà wá o Sunday Igboho ni solution báyìí. The solution now is Sunday Igboho. Wọ́n wá ń pariwo bẹ́ẹ̀ báyìí pé kí Sunday Igboho jáde. Sunday Igboho lè jáde because ẹ̀yin náà lẹ́ni kí ìjọba mú Sunday Igboho gbà yẹn. Ẹ̀yin lẹ́ni kí ìjọba kó incapacitate olóyè Sunday Igboho gbà yẹn. Ẹ̀yin yìí náà ẹ̀yin lẹ́júwe ilé Sunday Igboho lẹ́júwe fún àwọn tí wọ́n lọ attack ẹ̀ níjó ni. Ẹ̀yin yìí lẹ́júwe ilé Sunday Igboho fún àwọn tí wọ́n lọ sún. Adẹ̀sọ́ngbà yẹn pé ó ń bọ̀ àwọn lájọ́ dẹ́ẹ̀dẹ́. Èyí tí ń bọ̀ lókè yìí tó bá dé ọ̀run yabọ̀ ni kì í ṣe tọrọ ẹnìkan. Olóyè Sunday Igboho kọjá tí àwọn èèyàn dá lọ́nà. Olóyè Sunday Igboho kọjá tí bandits máa dá lọ́nà. Igboho kọjá tí terrorists máa dá lọ́nà. Kódà tí wọ́n bá gbọ́ pé mò ń bọ̀ tó bá bẹ lójú ọ̀nà wọn máa yà. Mo sì ránbẹ́ àfáà mi, mo gbádùn àfáà yìí, ẹ bá ń ṣàdúrà fún wọn nítorí lára àwọn àfáà téèyàn mú yangàn rèé, pàápàá jùlọ téèyàn bá ń wá àwọn àfáà tó níláárí dáadáa tán scarce. Bẹ́ẹ̀ ni àwọn àfáà gidi ti scarce nísìnyí, bó ṣe wà nílìkì ló wà ní gbàǹjà, àwọn pásítọ̀ gidi náà scarce, ṣùgbọ́n àwọn tí ò dáa ló pọ̀ jù, àwọn babaláwo gidi náà scarce. Bá a bá wá ara àwọn kọ̀ọ̀kan tán dúró, irú àwọn eléyìí wọ́n ti gba ojú bí lórí ọ̀rọ̀ Yorùbá Nation torí wọ́n fẹ́ káwọn àfáà kankan dá sọ̀rọ̀ Yorùbá Nation. Tó bá tẹ́ bá rá àfáà tó mọ̀ọ́mọ̀ jáde tó tún ṣàyà gbangba tó kíyà jáde, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa àfáà Akeem. Mo wá fẹ́ sọ sọ̀rọ̀ yín, mo mọ̀ kó ká yín lára, ó ká wa náà lára, ṣùgbọ́n ṣe é rí ẹ jẹ́ á fẹ́ràn wẹ̀lẹ̀ kébò sí àfáà mi, yóò dáa fún yín, yóò dáa fún gbogbo àwọn ìyá mi náà, gbogbo àwọn títí ń sọ pé olóyè Sunday Igboho wọ́n dá sí o, ẹ mọ̀ pé olóyè Sunday Igboho ẹ̀yin tẹ́ ẹ pè lọ́jọ́ sí náà rí o, ẹ̀yin tẹ́ ẹ ṣe kí náà rí o. Bá mi wọn ìdájọ́ sọ́jọ́ téèyàn ó gba òmìnira, ọjọ́ tọ́lọ́run bá ti ló yá ni wọn ìdájọ́ sí, wọn ì sí ìdájọ́ sọ́jọ́ téèyàn ó gba Jésù tàbí ọjọ́ téèyàn ó wẹ̀wọ́ ńká tí ó rè di mùsùlùmí. Nǹkan kan ni ó kàn dédé ṣẹlẹ̀ náà tó lóun ò ṣe mọ́. A ti rí mùsùlùmí tó di babaláwo tó di mùsùlùmí tó padà di kìrìsìtẹ́nì bí bó ṣe wà nílìkì ló wà ń gbàǹjà. Ṣùgbọ́n ṣé ẹ rí bẹ́ẹ̀ bára àwọn kan tó ti bú Yorùbá Nation tẹ́lẹ̀, ẹ mọ̀ jẹ́ àbú wọn, òye ti yé wọn ni, ọ̀pọ̀lọpọ̀ wọn lóye ò sì tí yé. Ṣé ẹ rí bàbá Sunday Igboho lè fọ́ lẹ́rán, wọ́n lè mọ̀ wò, wọ́n tiẹ̀ tí ì sọ tọkàn wa fún wọn báyìí torí bàbá sì ń sọ pé fẹ́ gbèjà àrùn àwọn, kò sígbà kan tí Sunday Igboho fi lóhùn gbèjà àrùn rẹ̀ mọ́, ṣùgbọ́n ń ká wa lára nítorí ẹ ń bá fojú winá rẹ̀ lóòótọ́. Wọ́n ní Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní ìbọn bọ́ba kò sóko tójú àwọn ará bí ìwọlẹ̀. Ìgbà tán rí pé ṣòro dé náà ń pe Sunday Igboho, sún ẹ jẹ́ àtòrí Ọlọ́run àti ìfẹ́tọ́ Ọlọ́run ní sí Sunday Igboho, ẹlòmíì ti bá a lọ tán rí pè mọ́. Èmi ò sọ pé kí bàbá Sunday Igboho jáde o, ṣùgbọ́n bá a bá ní kán mọ̀ jáde, bàbá kan pè mí lónìí torí ẹ̀ ni mo ti fẹ́ ṣe fídíò yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ pé kó ní kálukú mú tiẹ̀ bend down select, ẹ̀ ń bá ní kán mọ̀ jáde àwa gan o à ń fira wa sípò wọn torí tí wọ́n ti fojú wọn rí. Kò sẹ́ni tí ó ní irú èèyàn báhùn tó sì mọ value ẹ̀ tó ní kórè ìjìyà lásán tàbí kórè ìforíkó skíbọ̀ ọmọ Yorùbá tí ò fẹ́ràn. Ṣùgbọ́n bàbá tó pè mí wọ́n ní ṣé ń tẹ́ wá ń sọ fáwa tí òye wá ṣẹ́ ẹ̀ là, bàbá láwọn ò bá wọn bú yín rí o, àwọn ò bá wọn sọ̀rọ̀ sí Yorùbá Nation rí o, ṣùgbọ́n àwa tó yẹ wá ṣẹ́ ńlá ní ìsìn tó sì jẹ́ wípé ọ̀ràn tó dé báwọn yìí ló jẹ́ kó yẹ àwọn là. Ṣé ẹ wá ní Sunday Igboho ṣe mọ́nu, ṣé ẹ wá ní Sunday bàbá àgbàlagbà. Mo ní bàbá kò rí bẹ́ẹ̀, mo ní bàbá Sunday Igboho wà lákọ̀ọ́, mo ní ṣùgbọ́n wọ́n fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ sí ni so ti yín bá wọn, mo ní ẹ lọ níṣu, wọ́n ní bá bàbá sọ̀rọ̀ ọkàn mọ́ jọ o ọ̀nà wo o, mo ní ẹni tọ́lọ̀ ń bá ti gbé kalẹ̀ kò ṣeé pa kò ṣeé mú ni. Ṣé ẹ tún wá rí nǹkan kan, ẹni tí ó bá joyin náà pàtàkì báwọn wẹnu àáké o. Sunday Igboho tẹ́ rí yẹn ó ti make up mind ẹ̀ tipẹ́tipẹ́ o, bí ó bá wà discourage ó ti wà discourage tipẹ́tipẹ́ pé òun ò ṣe mọ́. Tí mo fẹ́ sọ gangan rèé kí n má bàa confuse ara mi àtẹ̀yìn náà pé ẹ jẹ́ àfẹ̀rọ̀wẹ̀lẹ̀ sọ so that bó bá ṣe ń sọ ìkò ní mọ́ túmọ̀ sọ́kàn wọn bí ẹni wípé à ń lé àwọn èèyàn dànù. Àwọn tá à lé gan léra wọn náà kan tó jẹ́ wípé wọ́n ti rè jọ ó ti sú àwọn kan. Ṣé ra àwọn tí ò tí kó ń bẹ̀ gan ó ti sú ọ̀pọ̀lọpọ̀. Bàbá wa ń ṣe báyìí fi tara sọ̀rọ̀ ìfẹ́ la ní sí bàbá Sunday Igboho ṣùgbọ́n yóò sú àwọn èèyàn àwa tó mú rẹ̀wẹ̀sì báwọn èèyàn sí ni o. Gbogbo bí ẹ jẹ́ àrò délẹ̀délẹ̀ o bẹ́yìn gan bí Sunday Igboho bá jáwọ́ ní ìsìn ṣé ó jáwọ́ èmi náà jáwọ́ nù ọjọ́ tó bá ti jáwọ́. Òótọ́ ni ẹni tá a rí nu tọ́pọ̀lọpọ̀ wa fi ní kíyà so nídìí èyí ẹjọ́ ó ká wa lára lóòótọ́. Sunday Igboho gbọ́dọ̀ jáde o, Igboho mo fọwọ́ sí kójú wọn là kó dé bá wọn, wọ́n ní kí dé bá àyàn kéèyàn yẹrí kó dé bá wọn, ó ti dé bá wọn náà nù. Ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ á fi bí ìgbà tá ẹ mọ̀ jẹ́ á sọ̀rọ̀ bí ìgbà tá a kórìíra wọn.
Ọlọ́run kárí pé Ọlọ́run ló ń ṣe kíni ló ń gbèjà Sunday Igboho dà. Ṣé ẹ wá ní ṣé wá ní kí Sunday Igboho tún rè fara rọ́bọ̀n ni wọn ò nìkan rè fàyà rọ́bọ̀n. Ní tí mò ń sọ ni wípé tó jáde ní ìsìn tán pariwo náà ti ṣe tán pọ́n fẹ́ gbèjà Sunday Igboho dà. Ẹ fi wọ́n lẹ̀ bàbá ń ṣe báyìí sọ̀rọ̀ wọn náà mọ̀ wò pé nífẹ̀ẹ́ àwọn àbá ń fòrò yàrá ẹ méjì àfòrò yàrá Ọlọ́run ló gbèjà wa. Wọ́n ti ṣe fáwọn kan tán sì lù wọ́n bolẹ̀ tán gbúrò wọn mọ́ Ọlọ́run ló gbèjà Sunday Igboho. Ẹ jẹ́ kí wọ́n ti lérí lẹ́ka wọ́n ti jáde báwọn ó jáde àwọn ó gbèjà Sunday Igboho dé olódò dẹ́ gbọ́dọ̀ fi Sunday Igboho lẹ̀. Jẹ́ kí wọ́n dá sí i àbí tọ́lọ́run ò bá fáwa ṣe Ọlọ́run lè tọwọ́ wọn ṣe a sì jọ rí wípé ojú wa ti là nǹkan kan ní ó ṣẹlẹ̀ sí èèyàn kan experience sọ́tọ̀ọ̀tọ̀ experience tẹ́yìn ní tẹ́ fi tètè lóye wípé òmìnira àwọn ará bíi àwọn kan sì wà bá a ṣe ń sọ̀rọ̀ àwọn àfáà kan mọ̀ wo àfáà kíìmù bíi tìbínú ni wípé ọ̀dẹ̀ Yorùbá náà ní bá ṣe kínní ṣe ẹ síwárí inú àwọn tí wọ́n fà sẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ wọn náà Yorùbá ti gíyan jẹ rí. Papa Sunday Igboho kan lákíkanjú ni Yorùbá ti gé ẹlòmíín jẹ tó fi gbà padà wípé òun ò ṣe mọ́. Èmi náà ti béèrè question rí pé tí wọ́n bá ní ẹ Sunday Igboho lẹ̀ pé kórè fàyà rọ́bọ̀ sẹ́ẹ̀ filẹ̀ ní èmi gan ò ní gbà ṣùgbọ́n nítorí àwọn tí òye ṣe yé àwọn kan sì wà wọ́n ń ṣẹ̀tanú dò ní o wọ́n sì lè kúrò ìdí ẹ̀tanú inú ẹ̀ náà sì kù sí ṣùgbọ́n nítorí àwọn tó yẹ òye naturally tó sẹ́yìn yé a ní ìdí èèyàn gan gidi o láti jọ kọ́ wọn ní kájọ fẹnu kò tí ó sì yẹ tí ó jẹ́ kó yé wọn ló ti dé bá wọn yìí ìdé bá àyàn kéèyàn yẹ rí nítorí ẹjọ́ mo bẹ̀ gbogbo wa pẹ̀lú ìfẹ́ tá a ní sí Baba Sunday Igboho n ò sọ pé ká tì wọ́n sógun in fact wọ́n bá lè sọ wípé báwo àkànlé nìkan yọwọ́ ni torí gbogbo wa náà láti jọ fìmọ̀ ṣọ̀kan wípé àní máìndì ọ̀rọ̀ tán bá sọ sí a ó sì dá ọ̀nà àlàáfíà là ń gbà ọ̀nà òtítọ́ ni ṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ sí ká lè wá àyàn kúnra torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí kan gan-an tá a jọ bẹ̀rẹ̀ tán ti wà nù Yorùbá lè sọ ti pẹ́ káàtì ẹ̀ tó débẹ̀ wọ́n ti fi bẹ́ẹ̀ lẹ̀ báyìí bàbá wa rí èèyàn tuntun míì tí òye tẹ́lẹ̀ tó sẹ́yìn yé ẹ jẹ́ ká fi ṣe wípé àpèrò sọ́kọ̀ evangelism náà ni kò jù bá náà lọ inú ṣọ́ọ̀ṣì nìkan kọ́ náà ti máa ń sìn rere inú mọ́sálásí nìkan kọ́ náà ti ń sìn rere in fact àwọn oníbílẹ̀ gan ní ìsìn wọ́n wìn ní sóòlù so ẹjọ́ ẹ jẹ́ ká wìn sóòlù àwọn èèyàn gbogbo ọ̀nà kọ́lọ́n fún wa lọ́gbọ́n láti ṣe ẹ jẹ́ àwọn ènìyàn á gbèjà Baba Sunday Igboho á fọ ìfẹ́ hàn sí wọn ẹ mọ̀ dé a ṣètò his detriment ó mọ̀ dé wípé a tún wá ìkórìíra fún sí Ọlọ́run ló gbèjà wa ẹ jẹ́ àrè mọ́ yin Ọlọ́run wípé ó sí Ọlọ́run o àbó òrí bó ṣe gbèjà wa ibi tó gbèjà wa dé iná wá gbèjà wa délẹ̀ ìjà wa tí mo wá ń béèrè kó gbàdélẹ̀ náà ni wípé àníṣe bí ara bá rokùn lárọ́ ro adìyẹ gbogbo ìgbésẹ̀ tí Sunday Igboho fi mọ́ rìn yan fandafanda níwájú ẹlẹ́tí bí ọ̀pọ̀lọ́ níwájú ẹlẹ́gùsí tẹ́lẹ́gùsí ò ní fi yáta tí ò ní níṣòro pé wọ́n gbẹ́sẹ̀ lé dúkìá rẹ̀ mọ́ nítorí ẹ mọ́ ti ìjà abéèyàn kankan irú tóun tó sọ̀rọ̀ lánàá ní ìsìn ìjọba wọn gbóhùn rẹ̀ dáadáa tó bá tún rí i pé tóun tó fẹnu sọ̀rọ̀ Sunday Igboho èmi ò mọ̀ tó ti sọ sẹ́yìn o ṣùgbọ́n ẹjọ́ ẹ mọ̀ jà fi tẹ̀yìn wò mọ́ ní ìsìn tó tún fi bàbá wa Sunday Igboho náà wọ́n sáfẹ̀sùn kàn wọ́n náà wípé àwọn náà bú àwọn kan wọ́n bú àwọn ọba kí ni bàbá Sunday Igboho ṣe wọ́n padà lọ túbá bó ti ẹ̀ jẹ́ pé kò dùn máwọn kan kò dùn àwa náà ń wò pé ìwo ni túbá àwọn ló yẹ kó wá bẹ̀yìn ṣùgbọ́n bàbá mọ̀ tán ṣe bàbá ti dákìtàn tó ń da owó rẹ̀ sí lára kó hàn sí mind tí ó bá soríire náà tó jẹ́ leader kí mind ẹjọ́ ń tán sáì fún ni o ṣùgbọ́n àwa nígbà kí nǹkan ṣe wọ́n mo mọ̀ pé ẹ wà protect wọn ni ṣùgbọ́n ẹ jẹ́ ká fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ sí ẹni tọ́lọ́ ń bá máa lò nú wọn ẹ wò ìgbà tí wèrè olórin náà jáde tó náà kọ́kọ́ sòsì ọ̀rọ̀ nílò ya àwọn alálẹ̀ tún tì ó wá kọ́rọ̀ rẹ̀ jẹ irú bí gbogbo ọ̀dọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ títí bàbá Sunday Igboho náà ti lọ dọ̀bálẹ̀ ní ìsìn tán ní àwọn tí wàá fẹnu inú táwọn fi bú ìtìgbé àwọn fi bórìṣà lọ́jọ́ sí àwọn tí wàá fi gbolẹ̀ lẹ́yìn ìgbà tán lọ́bẹ̀ ní ìsìn káwọn ará bẹ̀ náà wà mọ̀ ní ẹ má dá lóhùn ó ti bú wa rí níta náà fẹ́ máa ṣe fún àwọn tó ti bú Sunday Igboho rí rè o kàn máa sọ fún Ọọ̀ni pé ẹ mọ́ dá lóhùn jàre ẹni tó ti bú yín Ọọ̀ni ò ṣe bẹ́ẹ̀ so bàbá Sunday Igboho náà ò ní í ṣe bẹ́ẹ̀ ẹ ń bá ti realize mistake rẹ̀ tó tún wá jáde tán pé òun fẹ́ gbé Sunday Igboho sórí ṣé ẹ wá rí nípa pé kí Sunday Igboho máa bọ̀ kó mọ̀ wá hùn èmi ní ń darí Sunday Igboho àwọn tó súnmọ́ Sunday Igboho gan wọ́n lè sọ fún wọ́n lè sọ gbà tí ó lọ àbí gbà tí ò ní lọ ẹni Ọlọ́run fẹ́ ni àti rígbà táwọn mọ̀mọ́ wa kan wà nígbà tó ti gbọ́ pé Sunday Igboho kọ́kọ́ fẹ́ lọ lé lẹ́nu bí oṣù mélòó kan yìí
náà ti ń yàgbẹ́ Bobby wo mò ń lọ nú tọ́lẹ̀tì ni o tọ́lẹ̀tì ni mo ti ń pè ọ́ yìí o sọ fún Sunday Igboho kò gbọ́dọ̀ lọ́wọ́ ò ní dárúkọ wọn wọ́n mọ̀ gbọ́ mi báyìí mo ní wọ́n ní lọ á sọ fún wọn Sunday Igboho délé gbogbo àjọ rí báyìí wà ń wojú ara wa pé kò sọ fún èèyàn kankan àdúrà ní ẹja mọ̀ gbà fún Sunday Igboho